My people, not be small gist we dey here dey lis ten to. You see the way when Yomi Fabiyi take expose some kind dirty secret of Iyabo Ojo. No be small thing. As I hear this in body no let me stay. So na im make I come say okay, make I come torchlight am. Make una sef still come hear am all by una sef. This life no easy o. You go just dey different thing na im just dey happen from different places. I fit talk say na that this thing na im Baba Ijesha wan talk. You understand? Na wetin Baba Ijesha wan talk be that one. Na wetin Baba Ijesha wan talk. Una hear una go put hand for head. Na no go the thing shock me sef. E shock me o. No be small. I can remember very well. Now. I carry am. I can't hear am. Now. Show me money, show sọ̀rọ̀ tí ò dá ni. Ó yẹ kí ṣe ní pàṣẹ. Èyàn yín tàbí èèyàn, ó ní kó wá sọ sáìdì ẹ̀. Ní kóòtù gan, ṣé máa ń gbẹ́jọ́ ẹnìkan dá kóòtù? Ìbàdàn yìí lọ gún wọn ní only you like speaking here, there and everywhere. Yes now. So why this? You were not ready to listen to him then. Gbogbo yín tí ìwọ ẹni tí ìyàbọ̀ jẹ́. Bó ṣe kọ́kọ́ make sure bó ṣe rú Kẹ́mi Olúlọ́yọ̀ pa nìyẹn. Very dark man tí gbogbo yín ṣe ń kọ́lé lẹ́nu. Ṣé kìí yóò padà rẹ́wọ̀n yìí? Ṣé kò lọ sẹ́ẹ̀lì? Ó make sure kóun fún yẹn jẹ gidi. Ó lọ́wọ́ tó ti bàbá ìgbésà. Liza Anjorin, Yomi Fabiyi, gbogbo wa ló ti fún jẹ. Àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ dínú mẹ́láyè. Nígbà tó máa ọdún ọba jáde, ó sọ fún yẹn pé màá jẹ́ kó mọ̀ kóbìnrin lóṣù oṣẹ̀. Agbára obìnrin tó máa ń lò nìyẹn, òun làwọn ṣe jáde pé tó bá máa bá yín kẹ́ta, wọ́n ní Naira Marley bẹ́sẹ̀ àti wọ́n fi yẹn kú. Ní gbúrò wọn mọ́. Iṣẹ́ tó wù nínú yẹn. Ẹ wá wo òṣèré tíátà wo which actress or actor lẹni tó nírú wà yẹn? Kò sí o, èmi ò rí rí o. Ọmọ àti wẹ̀rẹ̀ actress abuké. Ayé ò ṣe fẹ́ nìkan o. Mi ò rí Tí rí wọ́n ti o. wà pẹ̀lú Ṣèyí Tinubu. Agbára wẹ̀rẹ̀ tó tún lọ láti gbà yẹn nìyẹn o. Pẹ̀lú MC Olúọmọ. Agbára tó ń lò nìyẹn o. Kì í sọ̀tọ́ fún ilé nì. Pẹ̀lú àwọn oògùn fẹ́fẹ́fẹ́. Àwọn yẹn ní kọ́ńtìtì máa gbọ́ sí pé ẹ̀ ń fún ọmọ ìlágbára ó ba yí ọkùnrin jẹ́ lọ. Something máa ṣe yín because gbogbo dẹ́ ṣe yẹn orí burúkú yẹn wọ́n Nàìjíríà. Orí burúkú tí kẹ́ ṣe ti pọ̀ jù. Ẹni ní tútì ọ̀fẹ́ náà lè lọ sẹ́wọ̀n. Ẹni ní tútì ọ̀fẹ́ bá oríkù ẹ̀jẹ̀. Ẹni ní tútì ọba finish yẹ. Ẹ wo ìgbà tí mò ń ṣe human rights tí mò ń sọ̀rọ̀ pé princess should be arrested for parental negligence. It's a germane protest campaign. Nínú kéèsì bàbá ìjà ńgbà yẹn. Mi ì sọ pé bàbá ìjà ṣe kò ṣe èmi ò mọ tó ṣẹlẹ̀. This guy said màá jẹ́ òun mọ̀ pé màá bẹ́ẹ̀ nà tó bí owó. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí olórí burúkú Davido yẹn ó pè é ńgbà yẹn. Wẹ̀rẹ̀ nínú àwọn owó tó dàbí iṣu ló ti ṣe wúrà tó ti dìrọ̀ kò máa tì wéètì tó gbé irun bábà ló ṣe tẹ́lẹ̀ bí mo bó ṣe wọnú indọ́sítírì wa. Gbogbo àwọn wẹ̀rẹ̀ burúkú yẹn ó kó ogun ọjọ́ kiri kan tó kẹ́ bá kí wá gbogbo ọkọ̀ yọnu sí lára bí olórí burúkú gbà yẹn. Àti tí wọ́n tẹ́rọ̀gì sórí ẹ̀. Gbogbo àwọn wẹ̀rẹ̀ yẹn kó wọn jọ pọ̀ ẹ wá wò sùsùn mo ń sọ ọkọ̀ gidi èmi jà ẹ wá ń sọ bálabàlá wàá lọ fẹ́ gbogbo blọọgì rẹ máa fún lówó ó yá àtàkì Yomi nígbà tí ẹ ti ń ṣe bọ̀ láti 2000 ṣé mi ò jẹun mi ò kọ́lé mi ò ra mọ́tò mi ò ṣe fíìmù mi ò lọ lóyìnbó gbogbo ọ̀kà burúkú yìí gẹ́yìn láti stop gbogbo public béèrè pé justice for Mohbad ẹ wo millions of people to protest now they are diverting the entire stuff. Iyabo Mohbad wọ́n ti ṣe investigation ní Abuja. The presidency said they should go and reinvestigate. We wrote petition to the president. They took the case from Abuja to Lagos to Abuja. They did their reinvestigation and they lined out 7 key suspects that have been alleged. Iyabo Mohbad yẹn wọ́n tún ní she is accused of theft, criminal intimidation, concealment of evidence and murder. Nígbà tó dé Abuja ó tọ̀nà rẹ̀ yìí. She was arrested. The next thing, they released her. So all of you that protested there, àwọn tó ń fi lówó agbára lórí yín nìyẹn pé ẹ jámọ́ kankan.
want to continue to live in. But what about your children? You now realize that Nigeria's main cocoa. That is what we are fighting. Can you believe that the power you have is to continue to rubbish the Nigerian masses and the Nigerian population? Oh, èmi ò rò pé agbára ni system wa tí ò gbádùn ni. Jọ́sà, mo ní question. Our system. Ẹ jẹ́ kí Navas kan ṣe question. You can only do it where the system is not working. Talk to Jare. Gbogbo wa la mọ̀ pé princess ti kúrò náà. Mo ní question kan, ṣé bá ṣe agitate fún truth tí ẹ̀yin bẹ́ ṣe agitate fún truth ṣé kò possible kan revisit case yìí ni despite that she's not around? The truth can be revisited, but the truth of the matter is this: if they revisit the case, Lagos State government, if eventually want to your 6 count charges, gbogbo ìtọ́jú ojúlówó crime gidi wọ́n ti yọ kúrò lórí bàbá Ìjẹ̀ṣà. Bẹ́ẹ̀ni. They have to remove it because wọ́n rí pé irọ́ burúkú lọ́pàá mọ́mọ́ ẹ̀, but ìgbésí tó wà bẹ́ẹ̀ yẹn, he must be traveling with that cross of guilty. And despite the fact that process of gather evidence here on a normal day is not tenable in any court of law because it was not done by police. Now, okay, we accept that the way they are gathered the evidence is not okay. Now, you touched a 14-year-old. The onus is on the police and Lagos State government to prove the age of the girl, so that Baba Ìjẹ̀ṣà will know why he went to court, prison, and was punished. Then why would you punish Baba Ìjẹ̀ṣà for licking the hand of a 14-year-old, and you left the person that had sex with a 14-year-old to walk free? The same 14-year-old that's why refused not to murder the birth certificate into no one knew. So whether the man is active, whether it was a trap, whether he naturally had developed feelings for the girl and the girl accepted, the core of the matter is there was already contact between both of them. How did we come about it? Most of these people on social media says we don't want to know how it happened. It happened. The law does not look it happened. You are judging the whole matter from his side, and they are telling us that we are looking at the case entirely to keep quiet. We know our justice system. And the top of it finished, and they are saying we should stop talking. And you understand? So whether anybody likes it or not, somebody is saying develop feelings. We, every human being, we have right to sexual feelings. Most of you don't even know. Very impressed with you. Number one, only right to sexual feelings. Pastor, you right to sexual feelings. Your father has right to sexual feelings. Your governor has right to sexual feelings. Your president has right to sexual feelings. Your soldier has right to sexual feelings. Now, do pastors, do they fall to temptation by going into adultery or fornication? Yes. But that thing, that fornication, to anybody underage is crime. But to anybody, to get adults, is just a moral offense. It's not a crime. Now, presidents, they do the same thing. Your father do the same thing. Your mother fled, my mother fled. Your father fled, my father fled. Your son fled, my son fled. So everybody, we have rights to sexual feelings, and flirting is a social culture. Flirting becomes a crime if you flirt with a minor or a child. Now, the onus is now on princess to get only power, the care of that child, the protection and custody of that girl is in her hand. Why do you throw the child into where she would? Now, even if anybody thinks, oh, she wants to gather evidence, you might say that on social media. You might say that in the corner of your room. But in the court of law, the case in law, do you have right to ask a minor to submit herself because you want to gather evidence? No. Does our law allow that? No. Why are you acting as if it is part of our law? I'm speaking law, you are speaking. Hey, TikTok. Only TikTok, this is my religion. And so, Toba did the job. Hey, the man deceive around,
Pomo Yeshijuko, segment Vagisha, Kokishe, plan a princess. You are only an hypocrite and you'll be bringing problem and cost to this country because you are an hypocrite. You know the sitting of that girl, everything the girl did was pre-planned and they arranged it with that girl and it's punishable with life imprisonment. If she's 14-year-old, it is a criminal offense for any adult, including police, to groom a minor or a child to be engaging in any sexual activity. If the girl is not touched, no evidence can be gathered. That means she must be touched and she doesn't want to be touched. You ask her to sit there because she rely on you for food and shelter and you make sure that you must be touched because we must gather everything. Do everything to be touched. Because without being touched, there is no evidence. So why do you want an innocent child to be touched? Can any judge come out and say it is tenable under the law? But child protection. We have wrong people in government. And they're saying with the likes of the Iyabo princess, I should keep quiet. When all my life I've been fighting for children, fighting for abuse, sexual abuse against women. So I should be against rape. Want to protest relationship against rape. Want to defend your want to make your court to and why you go because some criminals have access to social media. But any on the fake account, you only blog it, don't support me. Back to where they can't in 30 years time, it's also in my mouth. Tony, everyone know I level me, and what do you family is sucking me? And we are backwards. We are arguing with him. Now we are having the knowledge. So he's actually been right. Almost okay, Timbati later. Every shop is come late, you better finish it. Come to see the gutter, parking moto. And what do you want? Okay, you guys told that come see there. Start shop to make sense. We all stand with you. Because the rubbish touching here, and you cannot judge by saying Emma CCTV recording a TV. They denied the court and the investigation, the full video. Princess don't know any decided to my favor and any proper prosecution. And if you don't have a lot, and if you are to kiss here, to a 5-year-old, 7-year-old, will know. What if the man thought he is dealing with a mature girl? So when you nonsense, it's criminal, it's evil, it's wickedness. Bone of contention. And it is not because she cares about that girl. She just wants to destroy Vagisha and she's ready to use anything. Because why would, throughout the time, even why is Princess not asking that Damola should be prosecuted? Any honest person should say, Princess, you've run to London, but you knew your neighbor was sleeping with your daughter. He was arrested. Why are you not asking for his arrest and prosecution, even while you are in London? Why are you silent about him? You knew he was arrested when Vagisha was arrested. Why are you not bothered that he was not even charged to court? You don't have evidence that Vagisha slept with the girl. So why are you not talking? Why you and your co-travelers where they take up you don't know even the Iyabo? Why are you not talking about it? Want to challenge the Iyabo here? At the time we should video in 2025. I am challenging both of you. Ask just the government to do it. Iyabo Ojo went behind me. Who they lost the court? Who they started only for judgment? Without me being aware, or some me later, me without telling me what you did in court for Slovakia. Go down by him. I'm a penny. Let me leave this girl. When I should be able to keep, I am a loyal breed. And he told me now, on the 20th, October 20th, Iyabo Ojo will be to be live. When we will have an argument here, you cannot have arguments. Only if I bring it down, we should film, let me leave her. Very much funky, as more funky. We just Sheila Gary, me, my boy, me, my Gabi, we never have. Oh, Baba,
ẹ kàn ṣorí burúkú ẹ ṣì kàkiri ẹ ń ba yé àwọn èèyàn jẹ tó máa ṣe bá lọ́ọ́ fẹ́ gbé fẹ́rẹ́ dàpọ̀ ẹ̀ dìde ni ó ti fínísì bọ̀bọ̀ yẹn náà ó ti fínísì ẹ̀ dànù ó kàn ṣe kà fáwọn èèyàn ìwọ kan Kẹ́mi Olúlọ́yọ̀ ìwọ kan Lisa Anjọ these are even people that are close to your colleague in the same industry irú agbára wèrè wọ́n nìyẹn ìwọ kan náà ní nàlámà nìyẹn sọ ma bring it down Yomi yẹn ọba bring it down màá bẹ tọ́tọ́ bí owó ìwọ Yomi yẹn kẹ oníkan tó mi ó bẹ̀rẹ̀ sí gbé àwọn èèyàn ẹ bá mi fún jẹ ó pe Túndé ẹ̀dùnọ̀tì olórúkú yẹn náà post àti àbọ̀ what do we do now mo ní èmi ṣé mo kọjá ìrìn lọ́dọ̀ ògbóyin ni ṣé mo jẹ́ ẹni tó fi social media lórúkọ yìí ṣé mo jẹ́ ẹni tí ò ní talent tó bá ń sọ pàpà táwọn ṣe fíìmù táwọn act fíìmù táwọn produce fíìmù gidi ẹ kò sọ fíìmù gidi tí ìyàwó yẹn produce kọ́mú èmi Fúnkẹ́ Tóyìn gbogbo ẹ̀ kọ́mú ayáde ṣó lè wà láàrin wa pọ̀tẹ́bá ní gbogbo àwọn tó jáde tó sọ̀rọ̀ báyìí gbogbo àwọn tó níran nídìí iṣẹ́ tíátà ni kìíní kan ọmọ ẹni sàgbè nínú lówó gbogbo wọn yẹn gbogbo lọ ti wá wọn wọ sí industry directly wọn wá gidi wọn lọ́gà gidi wọn ní aṣọ gidi lórí ìkọ́ni iṣẹ́ tíátà wọn ní kìíní kan tó kẹ́ máa kí wá ẹjọ́ talent wo làwọn yẹn wọn kàn pàrọ̀ fún yín wọn fi ń lókìkí torí social media wọn ní kìíní kan Chloe wọn ṣe big brother ṣáwọn yẹn ni wọn ní talent ṣé Davido yẹn jẹ tó ní talent orin ohun rẹ bí ohun bí olórí burúkú gbogbo wọn sọ̀rọ̀ sí nígbà yẹn ẹ wo ìkíní kan tó fẹ́ tó yìnyẹn rọ́ọ̀gì ló tẹ́ sí lórí òun náà ṣàkàbà sọ̀rọ̀ bí ẹgbẹ́ gbogbo wọn yẹn fake life Ìyábọ̀ kò sí acting gidi kò sí fíìmù gidi ẹ wá wó sùsùn èmi tẹ́lẹ̀ tí mo ti build career mi as a human rights activist ẹ wo bó ṣe ṣe wòlé gbà yẹn tí mi bá fi ẹ̀mí mi lẹ̀ kí n gbé ẹrù yẹn sórí gbà yẹn bó ṣe máa náà bá jìṣà lọ sẹ́wọ̀n gbére yẹn and ó tún wá jáde sí ẹni ẹlẹ́ni tún jáde ojú tí wọ́n pé báwo la yẹ fẹ́ sọ how can we explain to the world we said Baba Ijesha was guilty he was found guilty he was sentenced for having sex with a child they cannot explain that how do we explain to them that in 2021 to 2025 he's out how can we say we said 16 years because most of you are ill-informed you run around with arrogance of ignorance ẹni tó sọ pé wọn 16 years tẹ́bárí tó yẹ bàtọ́ 16 years lọ fún wọn lọ ṣe ẹni tó bá fún 16 years ló bá lọ 3 years for what ṣe ẹni tó fún 16 years prison calendar wo ló bá jẹ́ 16 years ẹ lọ wo fídíò tí prison ṣe bàtọ́ fún bàbá ìṣàjáde ó bẹ̀rẹ̀ sí ń parọ́ kẹ́rí bàbá ìṣàyẹ wọ́n fún ní 5 years 3 years 16 years lọ́lọ́ ẹ mọ̀ pé prison calendar wọ́n ní consecutive ẹ lọ wo is concurrent nígbà tó jáde gbogbo wọn fọlẹ́pọ̀ pé so bá ṣe deceive public to try by the government and the court they know what they are doing wọ́n mọ̀ pé Yomi Fabiyi yẹn ló sòótọ́ that's why Baba Ijesha could not be sentenced to life imprisonment because there is no evidence that he slept with any child nowhere as Bashe sorry. They profiled 6 count charges against him. He won 4. He was found innocent of 4. So when you want us to talk about Onlaka Niko, I won't be as foolish like people because so you set camera for somebody that have not been to your house in the last 7 years. What kind of investigation is that? You want to set camera down for somebody after you told the police. So I'm not going to say, oh yeah, set the camera here. I will not investigate your opinion. See, I'm not going to say, personally, to make sure you set the camera. The question is, when you set the camera, you are setting camera for somebody that doesn't even know your address. Hey, beneficiary. Equator. Yes, boss. Owó Olúwa give everybody missing nation. Expander. This is the first time I'm big. Let me introduce you. Yes. Mo ti wà lójú window, mo kàn farabalẹ̀ gbẹ́tò yẹn. Àbí ṣé mi ò wí lé ní? Lóòótọ́ lẹ̀ ń sọ náà, lóòótọ́ lẹ̀ ń sọ. Onílàjẹ́ yóò welcome. Expander ẹ̀kọ́ lẹ̀, ẹ̀gbọ́n mi, bọ̀dá Yomi mọ̀ pé
once in a while, Taban touch our BT fact. These people tend to make it look like we are beneficiary. Baba Moki respect. Taban touch our fact. These people, they try to make it look like we have a personal problem or issue with them. No, we don't have personal problems with them. We don't have any hatred towards any of them. The fact that any people normalize the evil act towards others, every one of us will play along. Point out so that few people told you won't pay more. Because anybody don't support Baba Jesha, but you for come any time, but you for come any get, but you tell you, it's okay. Simbe. But the fact that I impose a pay, or rape, or sheba, or shawo, oku Baba Jesha, oku but video tawarine, that is a set-up video. Even the court to one law, once he absorbed Baba Jesha, there is no way Baba Jesha slept with that girl. Yes. No rape. Once he is found innocent, they removed everything. These people only deceived Nigerians that Baba Jesha was sentenced to 16 years because he had sex with a child. He had sex with a 14-year-old. It's a lie. The only crime he committed and why he was sent was because of the asset meanwhile, who was arrested? Toja bro princess Gongo. He even accept that. Did you follow that case that time? Yes, now. I follow it now. Iyabo, abi princess, abi Tom. Why should everyone Tom here? Normally on a good day, to make a polo the way to make a so possible go arrest him and Lagos State government refused to charge him yes, got him on Sunday. You're right. During the time I was following the case, but boy had confessed my girlfriend she was 14 years. Where is the girl? Why was she kept away from the media? Why didn't they present the girl in the court? Why were they hiding the birth certificate of the girl? Why was there hidden information about the girl? Why was the girl mother not in court? Why were they hiding? The question is, what were they hiding? Okay, exactly. Baba Jesha, let us accept it. Baba Jesha, one for Kolenu, Olaika, Osheba, Toba Waru Waye, and one lomo, Oku Kolon. Ṣùgbọ́n náà nígbà tí ẹ̀gbọ́n yẹn dẹ̀ ti wá lọ sẹ́wọ̀n. Bẹ́ṣe gang fight here. Tẹ lo media, tẹ ti fi media rọ lẹ́wọ̀n already. Ó dẹ̀ ti lọ, ó ti dé nìyẹn. Kí wá lẹ tún fẹ́? Now, àwọn mẹ́ta tó ń rán Baba Jesha lẹ́wọ̀n, Iyabo Ojo, wèrè Jọ́sádé tó ń pẹ̀lú wèrè princess tó dàbí bàjẹ́ wa. Kò sí tó ṣọ̀rẹ́ nínú wọn mọ́ sí. Àti wèrè kọ́ báyìí tó ṣe ní bíbí ẹ̀rì wọ̀ kí ní kan láríìsì. Gbogbo wọn sì kẹ̀kẹ́. Èso burúkú ló máa jáde ní wèrè yẹn. Kẹ̀kẹ́ wọn ti bàjẹ́ kò ṣeé tò. Wọ́n ti lọ ọ̀tọ̀ọ̀tọ̀ báyìí ló ń rìn nísìn. Gbogbo ìyàwó ẹ̀ náà ti ń jẹrà ó. Ìdí ẹ̀ ti ń jẹrà ó ẹ̀kọ́ fúra ni o. No, ẹ̀gbọ́n, sometimes I look at Nigerians, I know we are going through a lot. I know we have been programmed to think evil is normal. I know we have been programmed to think corruption is a way to get out of poverty. But I put it to you. Over the years that we have been skipping the process, over the years that we'll be skipping the stairways of success, we are yet to find ourselves in a functioning system that positions us to live right. Think about it, Egbon. I want you to take your time to check what is happening on social media. Everybody wants to take advantage of one another. You can imagine how somebody wants to do evil to you because they can as well run to social media and play the victim card. Now, Iyabo Ojo did. Baba, ìdílé mi ṣe sọ pé gbogbo nọ́ọ̀sẹ̀sì àgbọ̀dọ̀ bá ní pé ṣèbí ìkàlélá àti kìnìlá ni. Àwọn obìnrin yìí wá ní kọ́mọ̀ ló gbé ara bá wọn sùn. Wọ́n á dẹ̀ lọ pé orí bù àwọn. Yes. Ẹni ẹ̀dẹ̀ máa wà lẹ́wọ̀n báyìí. Ó dẹ̀ mọ̀ pé fúnra ara yín lẹ pé wá. Ẹ̀gbọ́nsẹ̀ ti mọye ilé tó ti dàrú ni. Lórí pé mo kọ̀ lẹ́nu sẹ́ẹ̀tì ọkọ mi. Kọ̀ lẹ́nu sẹ́ẹ̀tì boyfriend mi. Tẹ̀rí àwa táwa ń dolo ṣe ṣe pé àníṣòro.
Tẹ́lá àtà ń dó lóṣó sì ṣe pé kò sí ṣòro lọ́rọ̀ tiwa. Èwo ni báyìí? Báwo lè yanjú máa wà lábẹ́ náà mo gbọ́ ọmọ kan fún ẹ? Ó tọ́ ni náà. No, keyboard ó ṣe rú àwọn give you keyboard. Àbúrò mi ní keyboard. No. Èwo ni Ẹ̀gbọ́n mi. Instead of doing on the show, I can give you keyboard. Bọ̀dá mi máa wọrí. Bọ̀dá mi ṣe mọ how many people tó wà lẹ́wọ̀n out there. Ẹ̀gbọ́n mi. mi jẹ́ ibi sáà ìjòwú ni. Ẹ̀gbọ́n mi o. Ṣé ẹ̀gbọ́n mi? Ṣé mọ how many innocent young guys or grown young men, middle-aged men tó wà lẹ́wọ̀n nítorí this particular level of ẹ̀pẹ́ ẹ̀wọ̀n rape mi. Ẹ mọ̀ pé èyí tó bọ́ sí media la mọ̀. And Baba Jesha case became public, generally known to the people, because Baba Jesha is an actor. And àwọn tó force Baba tó ṣe gbogbo nǹkan tó ṣe Baba Jesha yẹn, they are known in the social space. I also want you to know, and the general public to know, do you know how much was realized through donations for that case? Do you know how much? I can bring some documentation to that. Donation, you will be scared of how far these people can go to ruin somebody's life. Now, where people are not paying attention is, I want you to pay attention to what happened during the Gist Lover days. Everybody in the movie industry, Gist Lover will tag them to be prostitute or to be gay. Think about it. No, pay attention to àwọn tó ń ṣe dáadáa, both young and old or middle-aged. Tó bá di pé wọ́n ti ń gbọ́ wọn, wọ́n ti ń wo fíìmù wọn dáadáa, fíìmù wọn tà. Gist Lover will find something. Láti ẹ̀ka orí èmi kọ́ máa kọ́ orí èmi ń gè. Ebi tí mo lè jókòó. Mi ní òǹdì. Ẹ̀ tó bá dé ibùdó mi ní tó dé òdì mi ní kó wọ́n kà á sọ. Ẹ̀gbọ́n Wọ́n sí mi gan. Lẹ́yìn akọ́rẹ̀dé, àbúrò mi ní ìbá sọ̀rọ̀ bẹ́ẹ̀. Pop sí mi, the reason tí máa ṣe é sùn sórí bẹ́ẹ̀ pẹ̀lú pọ̀ sí mi bóyá wọ́n á kí mi lẹ́ẹ̀kan. I kept saying, mo dẹ̀ wọ́n pé ara ń ro mi bí a mo ṣe lọ location dé. Mi ìfẹ́ sùn lẹ́lẹ̀ tó bá máa rí mo lọ location ìjọ kejì ni máa láwọn pọ̀ sí mi kọ́ sórí bẹ́ẹ̀. Pẹ̀lú ẹ̀ náà kò ṣe pé máa fowó ra. Not because bọ̀bọ̀ ti ní phobia sleeping with a man. Òun lè ṣe wípé ní industry àwọn obìnrin ẹni mò ń tẹ̀lé káàkiri. Ìgbà kan lè máa fi káàkiri lè fi jọ rìn rìn. Ìgbà kan tó yà yín máa kù. Ìgbà kan Kẹ́mi Àfọlábí, ìgbà kan Fẹ́tì Àbálòwò, ìgbà kan Mẹ́sì Bóṣá obìnrin ni. Lè sọ pé ẹni ìgbà lọ́kùnrin. Olórí burúkú yìí sì pè mí gé. Ìdí tí mo yọ ọmọ sí ìlú kó bá mi. Ní ìmọ̀ oríṣi ìpàpà ṣe fún mi ní ẹrẹ́díṣù ìpè kí n máa yọ̀dì. Ẹ máa pè mí gé, kí mo ti lọ gé lójú yín. Ìlú ọ̀rọ̀ sáà. BDM ló cast gbogbo olókọ́kọ́ gbé gbogbo kíní ẹ̀ jáde olókọ́kọ́ jẹ́ ká mọ àwọn iṣẹ́ bí tí wọ́n ti ṣe fún wa nínú industry yìí. Tí ọba ìṣà yìí kò jẹ́ pé ẹ̀sìpìmù lọ gbé lọ. Ẹ ti understand? Tí àwọn ọmọ ìbá máa ewúrú ọmọ Mílábẹ́ẹ̀lì ẹ̀bẹ̀lẹ̀. Tí Mílábẹ́ẹ̀lì story tó kọ yẹn, look at how perfect that story was. Tó bá pìlẹ̀ lórúkọ ọkùnrin ẹyọ kan, bàbá yẹn ò lè gbérí mọ́. Àfi tí orí ọ̀fẹ́ náà bá wà. You don't understand? Ó ní wọ́n tún fi kiri ya, ó nígbà tí òun wọlé dáadáa, ó ní ó fi nǹkan ya apáàtì dé òun. Ṣé ń gbọ́? Ẹ wúlò àwọn tó lórí pé àwọn princess yẹn, òun pákéjì tí bàbá Ìjẹ̀ṣà yẹn, gọ́ọ̀mẹ̀ntì dẹ̀ bá cover ẹ̀. No, anybody can say. Gọ́ọ̀mẹ̀ntì went into the case. Wọ́n believe pé bàbá Ìjẹ̀ṣà ṣe tó tọ́ ni pé ìtọ́jú wá sọ́dọ̀ àwọn orí statement tí bàbá Ìjẹ̀ṣà ṣe. Ó lóun bọ́ ọmọ sùn nígbà tó wà 7 years. So kí lè wá sọ? Ọ̀ntì ìgbà tó dé kọ́ọ̀tì lọ́rí pé Nàìjíríà máa dá o. Gbóyè lọ gbọ́. Àwọn akáde sọ fún wọn gbà yẹn. That is why at the end of the day they just feel like this man does not deserve life imprisonment. Even it is going to be wrong to give him double figures. Ṣé ẹ̀rọ pẹ̀ go to court àti kiri tí wọ́n sọ pé wọ́n fún bàbá yẹn àbókè lọ́dún 5 years. I can tell you for free, Baba, when the case came up, mo kàn ṣe human rights advocacy mi ni. 19 lawyers on pro bono, one of them obìnrin mẹ́rin ló wà náà lawyers including àwọn mẹ́rin ladies and gentlemen 2 senior advocates tàbí kọ́kọ́ lọ sí fúkúsìkè wọn ò bá wọn nira until somebody came through and said so these people were just aware and say something okay let me all of them stop me àwọn sọ pé kéèsì yẹn kò
tí ẹ make any sense àwọn òun wá ṣe lè dá sí because ayé social media gbàgbé wọn ni so wọ́n pè yín wọ́n sọ fún yín gbogbo yín dẹ̀ dákẹ́ nígbà yẹn. ó bá dọ̀. the only problem is kiss lásán kiss oríṣiríṣi style ẹni kálukú fi ṣe sexual fantasy ẹlòmíì kó máa ní kọ́ láwọn létí mo ti bá ọmọ kan sọ̀rọ̀ tó ní kẹ́mi máa ṣókì òun ṣókì ẹ̀ mo ní ṣókì báwo irú ogo kó olùwọ̀ ẹ̀fẹ́ tó kì í ṣókì tó bá lọ dákẹ́ sí mi lọ́wọ́ oyè ṣókì mi abẹ́ ẹ̀ tí màá rẹ̀ pàdé àwọn ọmọ sí gbogbo àwọn tó ń ní sẹ́ẹ̀sì sí àwọn nǹkan burúkú náà máa ní kó máa ṣe nǹkan bíi tẹ́wọ̀n àfẹ́rẹ́ wọ̀nyí ṣé wọ́n gbọ́dọ̀ rìkọ́dù olú ẹ̀mí tó lọ ẹ̀ tí ṣókì kọ́ máa ní pé ọ̀fẹ́ pa ṣókì nígbà tí yóò sí rẹ́kọ̀d. ẹni ọ̀pá náà mi ò pa lọ́wọ́ ìbísí wa yìí you no believe me say I dey talk true. no mo ní ìgbà tí ṣọ́ọ̀pì ò sí rẹ́kọ̀d ọlọ́mọ ẹ̀ kí orí kò ṣe dáadáa tọ́mọ bá lọ kú ńkọ́. ó mú ọwọ́ mi síbẹ̀ ọ̀dà ìṣẹ́fẹ́gbẹ̀ tọ̀rọ̀ ìyá kọ́rẹ́dé ló ní kì í ṣe ṣọ́ọ̀pì tó ẹ̀ kó ń parọ́ kẹ́kọ̀ọ́ wọ́n ní kí ni mo gbé nípa irú sẹ́ẹ̀tì wò lélẹ̀ ṣọ́ọ̀kì báwo. mo ní ṣọ́ọ̀kì báwo activist kan tó máa ṣọ́ọ̀kì kó máa activist máa ṣọ́ọ̀kì kì í ṣe ṣọ́ọ̀kì activist kan tó máa mo ní kí ẹ̀kọ́ tí mo déètì ní London Manchester UK London làwọn pè ní UK eléyìí pé sinimá bóun sùn kí máa léwu káàkiri nígbà tí mo léwu kí máa léwu kóun tó lé wọn ni mo ní ká tún máa léra wa gbàgbà gbogbo inú lé kí ni mo gbélé ṣáárà táwọn ní ti ọlọ́pàá pé somebody is illegal irú sẹ́ẹ̀sì burúkú làwọn sì ní gbogbo inú lé kí ni mo gbélé ṣáárà táwọn ní ti ọlọ́pàá pé kí ni kó gbogbo ẹ̀ kí ni kó gbogbo kí ni sí kó gbogbo kí ni sí ṣé wọ́n gbọ́dọ̀ rìkọ́dù yẹn. Ibo la tún já sí báyìí torí ọgbìn Yomi ibo la tún já sí rọ̀lẹ́ báyìí torí ọlọ́. Ó yẹ láìpẹ́ tọrọ èmi sọ̀rọ̀ fún yín. Ó bá ọmọ tẹ́lẹ̀ tó máa wọ ọ̀sùn tí wọ́n máa lọ ẹsẹ̀ fún tí ìtọ́ máa fáyìn. Nǹkan burúkú ló máa ń jáde lẹ́nu o tó bá ní sex. Ẹ tí rẹ lomi tó máa ní kọ́kọ́ náà o. Ẹ tí rẹ àwọn tí wọ́n so mọ́ bẹ́ẹ̀dì ló máa kọ́kọ́ náà wọ̀. Ọ̀sán tí kìí làwọn òbí rí. Oríṣiríṣi ní human being. Yomi náà ló gbójú rí. Yomi náà ló gbójú rí. Yomi gún ipa. Yomi gún ipa kẹ̀. Kí ni wọ́n fi ní? Èwo ní ọdún méjì ní fi ní sex. Ó ṣe dẹ́pẹ́ criminal ni mo bá ní sex báyìí. Tẹ́tẹ̀ rí nǹkan táwọn pípù yẹn ṣe fún bàbá Ìjẹ̀ṣà ó bad. Mi ò support ẹ̀gbọ́n yẹn o, mi ò mọ̀ wọn personally, mi ò mọ irú nǹkan tó ń ṣe, everybody ló ní fantasy ti tiẹ̀. Irú àwa ń sìn, àwa náà ní fantasy wèrè wa, gbogbo ẹ̀dá ló ní, but whatever his fantasies may or might be, nǹkan tó ṣe fún yẹn ó bad, àwọn pípù yẹn ò dáa. Ẹ̀gbọ́n mo fẹ́ sọ̀kan fún yín, bàbá mi má bínú, mo fẹ́ sọ̀kan fún yín. I have never seen happy people who are genuinely happy. People who are genuinely good, I've never seen them hurt others. People who are genuinely good, I've never seen them hurt. Ṣẹ́rí Iyabo Ojo, those creatures, they are not good people naturally. They are not. Ṣẹ́ẹ̀rì ti dé tó yẹ ní London ni, ìyọ́wọ́ bẹ́ẹ̀, ó challenge lọ́wọ́, kò rárá sí ẹ, kò bá ẹ, kò ṣẹ́nìtì. Títọ́mù yìí máa pe ẹwúrú seriousness yẹn, ọlọ́pàá UK. Who they sọ fún wọn tó lọ pé it's being recorded. Only there is a man here sexually harassing me. Yeah. If it was not a video, if it was an audio, the guy was releasing later. Tobani, didn't you sexually harass me? Tobani, you sexually harassed. Will she be calling to say she's been sexually harassed? If it was an audio, that guy is gone. He will never escape it. This is the same. Let's say truly. Princess said the bag is out, but it was because police said she should go and do it. Mo wo video dé tó mo kàn mí rí ni mo ní abẹ́ ẹ̀rọ lọ. Wọ́n ti rí pé àdúgbò ti lọ. Wọ́n ti fi parọ́. Polisi ló fún princess níṣẹ́ ọlọ́pàá ṣe pé kó lọ ṣe investigation lọ ṣe set camera. Ọlọ́pàá ló máa ní kó lọ ṣe irú ẹ̀. Àwọn pípù yẹn ò dáa. Do you know how many people tó ń languish ní ẹ̀wọ̀n nítorí he touched my place, he fuck me, no fuck me. Do you know how bad it is? Lára àwọn gẹ̀ẹ́sì yìí ní tí oníkàkà wa yẹn, wọ́n bàbá dárúkọ pé máa kan mi fẹ́ dárúkọ onítọ̀.
wọ́n ní tó bá fẹ́ bá wọn gẹ́ẹ̀sì àmì sùn ìka tọ́ǹbù ẹsẹ̀ ló máa ti bọ́ lọ́gbọ̀n wọn báyìí. Èyí tó ní telecommunication náà nǹkan ẹ má jẹ́ ń dárúkọ ẹnu mi ò ní pa mí ká ní pé platform mi mo wà pa dárúkọ. Ká ní pé platform mi mo wà pa dárúkọ. Màá dárúkọ. No, ẹ má dárúkọ bí a máa lọ dárúkọ lọ́dọ̀ yín. Èyí tó ní telecommunication company tó bá fẹ́ dún wọn òun máa ń gbé wọn fún ni náà. Ó tóbi bàbá ẹ̀ gbogbo ẹ̀ ó ní telecommunication ìka ẹsẹ̀ bá ló wá kí wọn. Wọ́n á ní ìlú ọlọ́run ló jẹ ìgbẹ́ wọ́n náà wá yàgbẹ́ sí wọn lẹ́nu báyìí. Àwọn pípọ̀ náà wá yàgbẹ́ sí wọn lẹ́nu báyìí. Àwọn pípọ̀ yẹn àìmọye ọmọ tó. Aṣá yẹn ṣe kà. Ayé ṣe kà. Àwọn pípọ̀ yẹn. Ó fẹ́ kẹ́ra evidence ni. Honestly, ẹni tí ò mọ ilé ẹ. Ok, bọ́dá Yomi ẹ̀kẹ́ yìí máa jẹ́. Ẹ worú géèmù tó fi láìvù ọmọ Mohbad yẹn play. Kí ló tó ní ké wá jáde kó náà ti di pastor. Ẹ̀gbọ́n, you can imagine the kind of society we live. Everybody is now pretending as if is like everybody is now saying fire for Jesus. So lórí burúkú ni ká ní pé platform ni mo wà ní màmá fi èpè. But then again, I can imagine all of a sudden ní ké wá jáde ó ní Jésù olórí burúkú kan ti tè. Ẹgbẹ́ náà bá fẹ́ jẹ́ pé wọ́n jẹ. Ní ké ò ní jèrè. Really? Olórí burúkú ẹ̀ wá jáde ó wá náà òun ti di pé Jésù wèrè kan pé ò ní jẹ́ nǹkan rẹ̀. Jésù sì ò sí pé rẹ̀ gan-an. Ẹ̀gbọ́n this people I swear. Àwọn ti náà ní jàre tí ń dá ló. Bẹ́ẹ̀ bí iṣẹ́ ìyàwó ẹ̀ sì tún wá tì ní. Gbogbo ìwé balẹ̀. Mohbad ò tí ì wọlẹ̀. Báwo ni ìsinmi ṣe pẹ́ dé? 3 years DNA. 3 years in mortuary. Sísí mi. Olúwa ẹjọ́ ẹ má bínú. Ṣé ti take time yìí kẹka conversation àwọn tó díke nínú WhatsApp group yẹn? Tẹ bá farabalẹ̀ tẹ bá kà. Ó terrible. Ibẹ̀lẹ̀ ti máa mọ̀ pé if you want Nigeria to work, if you want a working system, a system that allows everybody to live right, I put it to you, it is a collective thing to fight Nigerians, to enable Nigeria as a country to work. We have a lot of permanent devil. Naturally, they are permanently evil. They will make you check your sanity because if what is going on? Ọmọ kú nínú WhatsApp group yẹn ẹ dẹ̀ sọ fúnra yín pé bàbá wèrè tó bí Mohbad olórí burúkú yẹn náà tó fún wa lọ́rọ̀ sọ pé is fighting a lost cause said by Iyabo Ojo that bàbá Mohbad is a bastard. Ẹni tó ló ti compromise ni torí pé ìgbà tó ṣe yẹn wọ́n expect lọ́wọ́ bàbá. Ẹ̀gbọ́n do you know that pé ìwà gbọ́rọ̀ tó rí ẹ̀ sọ Òṣogbo ẹ̀ náà ló wrong àwọn bí wà tó ojú tó ń bẹ̀ call if everybody if you are a father be a father if you are greedy claim you are greedy blood is not family ẹ bá lọ bí ẹ lẹ́bí ìwà tí yóò bá wù sí ní kẹwàá pé ìwà ilé òkú dìtà ní lẹ́bí kò yẹ and you have to be very careful watch your six ẹwọ nǹkan tí spending yẹn sọ ìjọ tí wọ́n charge spending yẹn ibẹ̀ ló yẹ kọ́lọ́pàá ti kọ́kọ́ sọ pé this is the end of Mohbad's case we know who did it only you went to tí Wummi yẹn ṣe interview only I hear your interview only you say you care about him you said you care who care which care somebody that was in pain on the floor and you were cursing him Iyabo Ojo dẹ̀ rí ẹ̀ ó dẹ̀ dà ó dẹ̀ sọ pé ó mú sunu lé nígbà tó yẹ pé kò gbọdọ̀ fẹ́ ọmọ Yorùbá náà ọmọ ẹ̀ lọ́wọ́ láti lọ sí àárín àwọn gwaragbara kó lọ fẹ́ ọkọ afẹ́yàn bí tó ní ìpínlẹ̀ Yorùbá wọn ní sọ pé yá wo àwọn àna wọn ní ẹ má wo ìyàwó wọn ní ìyàwó burúkú ṣe fẹ́ àna orí burúkú àná burúkú ṣe fẹ́. aláti bẹ́ẹ̀ tó fẹ́ pé ìyàwó ẹ̀ lélẹ̀ wọn ti sọ fún bọ́ọ̀ yẹn pé báwọn rí àmọ́ tó máa padà ṣẹlẹ̀ sí ẹ because we can see what she's doing nǹkan tó ṣe ń pa Mohbad àrí nǹkan tó ṣe ń pa bàbá yẹn so all these things mi ìmọ̀ tó ti rí àwọn oògùn burúkú tó gbẹ fi yí wọn lọ́wọ́ because òun nìkan náà ni òun nìkan ló fẹ́ bàtẹ́ níbo yìí ọlọ́run ló ní pé nǹkan dúró dáadáa á ti yí mi mẹ́rẹ̀ sí pé ó tún kí ọmọ yẹn lẹ́yìn pé kọ́lé ṣáṣe pé kọ́ ṣàṣọwọ́ lára mi ẹlẹ́dàá mi ò yá gbà torí èmi ẹ máa lọ́wọ́ náà ọ̀pọ̀ lọ́dún dì mí kò yẹ á lọ lu òsì olú ẹ̀ fúrọ̀ èmi mo yá họ so olórí burúkú àdúgbò náà láti lu òsì mi fúrọ̀ mi ìmọ̀ ń tọ́ ní lára mi. àwọn
àwọn pípọ̀ yẹn ò da lọ. ìwà burúkú ẹ rí pé wẹ̀ yìí fún kẹ́hìn kan gbà kámú ni nígbà tó ṣe fíìmù lásìkò tó ṣe lé kò ní bó ṣe gbé yẹn rìn wọ́n yà ṣe pé ẹ pé òrè lọ́kọ̀ ìyàwó ìyá gbà fún ó ti gbà fún kiri wọ́n gbà wá pọ̀ àtẹ̀rí yẹn wọ́n gbà fún wèrè gbẹ̀ngbẹ̀ng ọ̀dọ́bàjà kó bá àjọ̀nù èmi nìkan lọ́kọ̀ Ìyábọ̀ kó tó rí mi pa ẹ̀mí àfẹ́ gbọ̀n ó máa ná blood pressure wọ̀run ni wọn bí ẹ̀dá àtúbà pàdé lọ́nà àtúbà bá náà kù wọ́n ti ọ̀dà àfihàn àgbélé ní ìjọba ló bẹ̀. Yomi ẹ̀yà àti Lizzy Anjorin ni ẹ̀yà àti Lizzy Anjorin ìyẹn ń bá pobí wèrè o. Lizzy tó jábọ̀ lọ́wọ́ nígbà tí ẹ̀rọ ìgbẹ́mi ló gbà fún ọkùnrin ló máa tó epic kid boss. kí ló fi lọ ṣe sálẹ̀ báyìí wọ́n lọ. ó dàbí nẹ́tíwọ̀kì ẹ ló jà. ẹ mọ̀ pé owó olúwa ò tẹ bá rí gbogbo ìgbà tí Lizzy ń bá Ìyábọ̀ fún yẹn mo sọ̀rọ̀ kọ́ńtà mi because mi ò rí lè dá sí ọ̀rọ̀ àwọn tó máa ń ṣe onítíátà yìí mo sọ̀rọ̀ kan mo ní alágbẹ̀dẹ tó ń lurin ní Lizzy alágbẹ̀dẹ tó ń lurin lójú kan ó ní ìkọ̀kọ̀ tó wà bóyá tẹnumọ́ kínní yẹn àwọn èèyàn ń pè wèrè mo ní lady yìí mọ̀ nǹkan tó ń sọ because if you check they were once friends sometimes ago they were friends ó máa ní ìkọ̀kọ̀ tó rí. èmi náà ó ti sún èmi dé stage tí Lizzy wá yẹn mi kàn fún wèrè pọ̀ tí ẹ̀ mọ̀ yá wá jókòó mi síbi mi yá ń kọ́ntínú ó ti tọ́ ọmọ ẹ̀ mọ̀ tó ti dánwò sí mi lára já. bàbá mi gbọ́dọ̀ bá sọ fún yín ohun tó ti ṣe ní ìkà fún èmi ó yẹ kí n ti di times 3 Lizzy. eléyìí àwọn eléyìí ní ẹ̀mí burúkú wọ́n á máa gún ẹni irin gbóná ṣáàpù irin gbóná kí ni ọ̀bẹ káwọn yẹn máa fi gún yàn pa yẹn kọ́ọ̀tì ìbọnú náà ìgbé nǹkan tẹ́lẹ̀ ń lò nìyẹn o. akérèdé ẹ̀ báwọn fún kẹ́hìn ọ̀yà jẹ́ntù sí lọ́wọ́ ibù nǹkan mẹ́sì àìgbé ó jẹ́ntù bí okó pọ̀pù ni ọ̀yà dọ̀rẹ́ ẹ̀ pa àjọba èyí tó fìyà tó máa fìyà gẹ́sì ní èyí tó yìn yẹn wọ́n tẹ̀jọ́ léṣù papọ̀ ni ṣùgbọ́n wọ́n ti ń jà torí pé bó ṣe lọ́n pa kuru mọ́ fún kẹ́yẹ èyí ẹ̀ ṣì máa jẹ́ ọjọ́ máa ṣèkà fúnra wọn láìpẹ́ yìí ẹ̀yin ni kẹ́ farabalẹ̀ kẹ́ wá wo fíìmù ẹ lọ ra popcorn báwọn méjì ò ní fúnra wọn jẹ àfi tó bá yẹ pé àjẹ́ ẹ̀kọ́ lè jù kọ́ lọ ó sì wọ́n pé jẹ́ kó rí ẹ pé o sọ pé yọ̀mí ti náà máa jà tó bá ṣe wèrè máa ń rún ẹ o wọ́n lè wá jẹ́ tù fún yín ìwọ́n mọ̀ dájú ni pé tóyìn tẹ́bi wọn o pé kò ní kún jẹ́ ìwọ̀n bí dá. wọ́n lè kó fún rẹ́rìn wọn ní ṣe. wọ́n ní ṣe. èṣù máa ṣàwọn méjì because ẹ ti wá níbi pé ẹ máa gbọ́ gbogbo ètí fún kẹ́hìn ṣe yẹ kò lè dùbọ̀ tóyìn lu òun ọ̀rá níbi òṣèlú Ìyábọ̀ yẹn ti ní pọ́blẹ́mù lọ́dọ̀ tóyìn ló ṣe wáyé bó ṣe máa ṣe kà fún kó má jókòó tẹ̀tẹ̀rẹ̀ kó má bà á. ọgùn Yomi tó yàn bí Fúnkẹ́ tó yàn bí Fúnkẹ́. Fúnkẹ́ ti gápa rẹ̀. ó kè wọ́n Ìyábọ̀ yẹn pé ìwọ ni sàwáwò wọn ni sẹ́ẹ̀tì òun tàwọn tó yin òun kò ṣe sẹ́ẹ̀tì Fúnkẹ́ ó jù lọ ayọ̀sẹ̀yìn ó jù lọ in always ṣùgbọ́n pé ìwọ alájọ wà papọ̀ lájọ ń rú Fúnkẹ́ ìtẹ́lẹ̀ suddenly o tún wá padà di wà tí Fúnkẹ́ máa ń dira ẹ̀mú ẹ̀jọ́ ṣe prayer ẹ̀jọ́ ṣe fíìmù papọ̀ níbo ni kò ń wà òtún lóhùn pa mo fọlọ́ máa búra mo mọ àwọn mo mọ amúra wa dáadáa mo máa jẹ gba lọ́wọ́ tó yìn yẹn kò sí bó ṣe fẹ́ yìí mo ìfẹ́ mọ̀ tó fẹ́ ṣe kókò ṣe ó lè má jẹ lọ́sù yìí o ó máa jẹ láìpẹ́ yìí ó lè ti máa fún jẹ gan gbogbo ètí Fúnkẹ́ lọ ẹ wo yóò lè tán yá wèrè náà bú yìí o wọ́n máa yìí fúnra wọn jẹ ó lè máa padà kó bá wù mí yẹn náà ó máa padà àkóbá yẹn máa padà bá yẹn tíjà yẹn bá máa fi heavy ẹ lọ ra popcorn kò gbá làwọn méjèèjì the combination wọn lọ́rùn Lizzy dé level tó fi dé yẹn so ìjà tí Lizzy ń jà kó ṣe Ìyábọ̀ nìkan ló face ọ̀la pé ó kọ̀ wípé wo ìyẹn bọ́ sẹ́gbẹ́ pọ̀ ó mọ̀ káwọn méjì lòún fún jẹ papọ̀ ṣùgbọ́n ẹni tó ya wèrè jù nígbàsí kò sẹ́ tó ya wèrè tó yìn o ẹ má bẹ́ẹ̀ o ẹ tó ń finish anybody jù òun nìyẹn mi kẹ́ parọ́ fún yín n tó bá èmi tó ti fún èmi jẹ yìí wọ́n kọ̀ wípé èmi náà ní Ọlọ́run mo yàgbà kámú ni kò yẹ yín wọ́n rún mi gidi o wọ́n rún mi gidi mi kẹ́ parọ́ fún yín wọ́n rún mi gidi. àṣẹ mọ̀ pé aṣebi oníṣaláì máa ṣebi. It has become a pattern. So aṣebi oníṣaláì máa ṣebi. Tó bá ṣebi lójúmọ́ ó máa ń dàbẹ̀ pé bí àwọn tí ì jẹun ni aṣebi oníṣaláì máa ṣebi. Ẹ mọ̀ tí bá wo Nàìjíríà
ẹ̀gbọ́n mi o ẹ mọ̀ nǹkan at a time tí bá kọ̀ jókòó sometimes tí bá kọ̀ dá jókòó tí bá kọ̀ ọ̀rọ̀ bí Nàìjíríà ṣe lọ tí bá ń wo kéèsì Mohbad yẹn mo máa ń wo gbogbo àwọn tó máa ń support Ìyábọ̀ lọ́kàn mi máa ń béèrè pé is it that wọn mọ nǹkan tó ṣẹlẹ̀ sọmọ Mohbad yẹn ni or I did not I don't understand I don't ẹ̀gbọ́n tí bá sọ pé tẹlifíṣàrì wọn yọ̀ dájú ni bẹ́ẹ̀ wọ́n yọ̀ dájú ni bí o kò gbọ́dọ̀ sọ̀rọ̀ púpọ̀ ni mo wà sabbatical leave. mo máa brain every time mo máa rò pé what èyí tẹ̀ sọ́pọ́tì àwọn tó pa Mohbad mọ́lé ẹ̀ àtàwọn tó ṣì ń bẹ̀ pé secret of God ẹ̀yin náà lẹ sọ pé ẹ nídìí pé kí gọ́ọ̀mẹ̀ntì máa ṣe dáadáa ẹ̀yin lẹ ń béèrè fún good governance. You understand? So, these people are asking for government to do the right thing, but ẹ sọpọ́tì àwọn tó pa Mohbad sínú ilé ẹ̀ àtàwọn tó obstruct justice. Ṣé láàrin àti ṣé ẹrù báwọn ọlọ́pàá Lagos State àti Lagos State government wọn ò mọ̀ pé táwọn fẹ́ mú àwọn èèyàn right suspect wọ́n yẹ kó bẹ̀rẹ̀ látòrí àwọn tó wà nílé Wùnmí àdúrà ṣé wọn ò mọ̀ láti bẹ̀rẹ̀. It's because majority of you are not participating in nation development. Social media Nigeria lè ṣe. The real Nigeria ẹbí tí a ti ń gbọ́ ríngì tónú yín o ẹ̀sùnádà ríngì tónú yín ẹ̀ bàjọ́. Mo jọ láàrin kí tó mo lè gbọ́. Mo lè kí làwọn gbọ́ ẹbí tí o. Ẹ wo Nàìjíríà kọ́nà kó wa yọ. Tẹ́bẹ́dẹ̀ rí tẹ́bẹ́rọ̀ ọmọ Ìyábọ̀ ẹ̀ bó ṣe rí báyìí dáńkọ́ ara wa báyìí ni o tó dẹ̀ ń da gbogbo ilé ayé láàmú báyìí. Ọ̀dàkùn báyìí náà. Bolobẹ́ ti gbogbo ìwà tó ń wà yìí bolobẹ́ ti dé. Ọ̀rọ̀ ẹ̀ ló ọ̀gbìn yẹn fọ́nì ó fọ́nì sẹ́ẹ̀. Very insane, you know. Because Mr. The Prince, do you know the only thing I'm always angry about? Pé ọmọ Mohbad yẹn kú. I wish ọmọ yẹn ò kú. Mo kọ ẹ̀mọ̀ tí bá jókòó, mo máa rò pé mo wish pé mo ní one kind super power. Beneficiary ọ̀rọ̀ tẹ́ sọ lálẹ́ ayé yá dẹ̀ ga bí pé kọ́mọ yẹn má kú ló ṣe mí. Mo kọ wish ní kí ìyá tí mo ń jẹ sí ní jẹ́gbẹ̀. Ìyàwó lẹ ń jẹ dára sí. Ọ̀gbìn Yomi láago márùn-ún rọ̀lẹ́ láago márùn-ún rọ̀lẹ́ láago In Nigeria, we have a lot of work to do, to be honest. Wọ́n ti rún wọn jọ lágbá. Èèyàn kan sọ pé àgbàyà ni wá o, ẹ̀yin àgbàyà òṣì gbogbo. Níbo ni ẹ? Ẹ lọ wo fámìlì ẹ̀ bóyá by rapist bàbá ẹni tó sọ̀rọ̀ yẹn o. Bàbá ẹ̀ máa ń wọ̀ fílẹ̀gbì o. Kẹ́mọ́ tó fọ́nì jù onílé ajé Prince. Gómìn. Nígbà tí ọ̀rọ̀ yẹn kọ́ ṣẹlẹ̀. Nínú gbogbo tá à ń sọ yìí, Uncle Yomi ẹjọ́, nínú gbogbo tá à ń sọ yìí, pẹ̀lú bọ́yẹ ń ṣàlàyé tó látàárọ̀, ẹnìkan dẹ̀ sì tún ní gọ́ọ̀tì àti wá gbọ́ gbẹ̀yìn àgbàyà òsì, apààyàn lẹni tó sọ kìíní yẹn, apààyàn ìwọ ló pa ọkọ ẹ̀, ìkà ni ẹ̀ ìkà. Ẹ wo ẹjẹ́ sọ fún òfin nípa life. Èèyàn wà subjective gan, iye wọn ò fi tètè ṣe. Ṣé ẹni most of àwọn tó wá ń comment tó ń sọ sí ẹ̀ lẹ́tí bàbá wọn sọ fún wọn wá tàwa sọ o. Ìgbà tí bàbá wọn ṣe inú láìfù wọn, tẹ́gbọ̀n wọn ṣe inú láìfù wọn, tí kọ́sì wọn ṣe inú láìfù wọn lè wá ta. Bàbá Ìjẹ̀ṣà ó lè ní fọ́ọ̀tì ti tiẹ̀. But nǹkan tẹ́ni kó wá ṣe yàtọ̀ sí nǹkan tó ṣe. Ẹ gbé fọ́ọ̀sì jáde tó bá àkọ́gùn yín dá yín lójú. Wọ́n mìtì kí ni ẹ̀ náà? Wọ́n mìtì ẹ̀ ní. Tí ògùn yín bá dá yín lójú, ní sọ pé bàbá Ìjẹ̀ṣà ráìtì o, but tí ògùn yín bá dá yín lójú àgbẹ̀ kàtà ṣe ráìtì, ẹ gbé first note fídíò yẹn. Prince. Ilé tí bàbá Ìjẹ̀ṣà ẹ bá gbọ́dọ̀ mi, ó dẹ̀ kó bí you understand. Wọ́n advance oríṣiríṣi táwọn èèyàn dẹ̀ ń fẹ́ra wọn. Báwo ni tí ẹ ṣe yàtọ̀ tí ò ṣe right? Nígbà tí gẹ́ẹ̀ yẹn tí wọ́n sọ pé wà ní 7 years, that's 7 years time. Bàtà máa wà 7 years.
yẹ́ ẹ̀tọ́ sọ yẹn ilé tí princess tí wọ́n ti fídíò bá ìṣàyẹ̀ kọ́ ló ń gbé o. That means pé bàbá ìgbésẹ̀ wọlé tí ó wà yẹn ìwọ princess ló sọ pé kojú wo bí ibẹ̀ yẹn fún. So the question is báwo ló ṣe máa sẹ́ẹ̀tì kámẹ́rà lẹ́ẹ̀dí ẹni tí ò wọlé ẹ̀. Imagine. Wickedness now. It's not it's all a setup, it's obvious. But so gbogbo gbogbo yẹn ṣẹ̀ṣẹ̀ fọwọ́ kan yẹn. the lady was bàbá àjẹjà lè tún sọ pé ní kò ń kó kámẹ́rà dání. Ọ̀gbìn Yomi bàbá àjẹjà ní kò ní kò ń kó kámẹ́rà dání. Fọwọ́ kan yẹn is part of their plan. Fọwọ́ kan yẹn wọ́n máa mo sọ pé wọ́n set it up for flirting. Ọlọ́run fíìmù yẹn tí ò bá fọwọ́ kan ọ lè pa síbẹ̀. Gbogbo fọwọ́ kan yẹn iná ò ní clarification for my clarification. For more clarification. Yomi, for more clarification. Yomi, wait a question. Get your result. ó kàn fẹ́ ṣe kọ́jọ ìjọ àwọn díẹ̀ ní kò ṣe kọ́ fún ẹjọ́ nísòro kí ló ń ṣe release conversation tí president tó sẹ́ndì sí bàbá Ìjẹ̀ṣà pé kó wá fún kiri kí ló wọ́n ṣe lè release it public. ṣebí bàbá Ìjẹ̀ṣà sọ nínú interview tó bá lè lọ sí àwọn ìdílé. Bàbá Ìjẹ̀ṣà ló wà mú jáde. Ó sẹ̀dẹ̀ sí bàbá Ìjẹ̀ṣà sẹ̀dẹ̀ sí nígbà yẹn. Bàbá Ìjẹ̀ṣà sọ pé kó lọ sí network provider pé kó gbọ́ conversation àwọn nǹkan tó sọ pé kó wọ́n á ṣe pé kó lọ síbẹ̀. Ó sọ nínú interview yẹn náà. Ẹ wo àwọn bí yẹn ṣe wọ́n ṣe ìkàgàn wọ́n ní ká wá á. Iyabo Ojo ti bẹ̀rẹ̀ o wà láì. Wọ́n ṣe ìkàgàn ní ìgbà kéésì bàbá Ìjẹ̀ṣà yẹn I went away in self-exile for 6 months. Onílé ajé prince mo wá padà sí Nàìjíríà ní January 2022. Ìjọba February ni wọ́n bí Akóredé pé ọmọ ọlọ́mọ tó fẹ́ bí wọn. I need to come and stand by her. Gbogbo wọn yẹn ò mọ̀ pé èèyàn kan lóyún fún mi. Mo ti wà nílùú ìlú ti sá lọ ńgbà yẹn. Kọ́mọ ẹ̀rọ ó ti ṣe test 4 days after ni mo sá lọ. Bóyá òótọ́ ni bóyá fake test ni. Ìgbà tí mo ṣe rí picture video àkọ́mọ ìlú ìlú tó tọ́. Mo bí ilẹ̀ 6 months away I was away. Ṣé wọ́n pé nígbà yẹn time COVID ni? Mo ti sanwó test ní London. You must pay for the test before you fly to Nigeria. Wọ́n wá sọ pé tó bá ń fly bọ̀ láwọn àdúgbò kọ̀ọ̀kan báyìí you must run 2 tests. Test méjì yẹn tí o bá ṣe kó pé kó jẹ́ negative you must not mix with the public o gbọ́dọ̀ lọ ṣe kó lọ quarantine rẹ. So when I arrived in Nigeria from the airport I sneak into my house that's what the law says. Ìjọ́ kejì I went for the test. I was gbàdúrà di alẹ́ sí òru ìjọ́ kejì wọ́n ní mo negative. Okay, now I have to do the second one. Àdúgbò kan náà lè ní Murphy Afọlábí Kamilu Kompo oye láti Adékọ́lá ti jà ní gbogbo ayé ń gbé. So I had to like message wọn àbótí wà lára lò. Meanwhile, wọ́n ti set a trap fún mi. Ṣé ẹ gẹ́tì mi? Wọ́n ní kí ẹ̀kọ́ pè mí sí fíìmù. Torí pé wọ́n ti rányàn pé kọ́lọ̀ bèrè pé báwọn mo fẹ́ dé sí Nàìjíríà. Èmi ò mọ̀ pé ẹni tí ó wà ní UK tó ń bèrè lọ́mi pé òun fẹ́ fi ìkọ́nọ́mì sí Nàìjíríà ó fẹ́ mọjọ́ tí mò ń lọ Nàìjíríà. Wọ́n ti sọ fún mi spiritually pé mi gbọ́dọ̀ sọ exact age tí mo fẹ́ padà sí Nàìjíríà. So I told the person mo ní mò ń lọ sí Nàìjíríà ní on the 8th. Ṣé ẹ gẹ́tì mi? So when it was time I went to London from Manchester. Wọ́n wò ókè on the 8th ló bọ̀ tó tọ́. Wọ́n wá ti wá pè mí sí fíìmù pé fíìmù lélẹ́yìí o mo fẹ́ ṣe ọba pé location yìí ní Ìkòròdú ni ní on the 10th. N bá sọ pé eye báyìí ni máa gbà wọn á jù ẹni tọrọ wáyé àbúrò sound image délé sound image ni wọ́n fi trap mi. Yẹn máa sọ wọ́n bá send owó yẹn sí mi mo ní well done owó tí mi gbà nínú fíìmù àṣẹ owó ẹ̀wọ̀n ni pé owó ẹ̀wọ̀n làwọn òré gbà fún pé ìwọ wàá lu ẹ̀wọ̀n yẹn mo gba owó sápò mo ní àwọn ilé ìwọ̀n káwọn gbọ́ra wọn retí mi on the 8th so that on the 10th 2 days after o ti gbọ́dọ̀ jáde. So when I got a bit of on the first day, Macron in London, Mandela wrote to second. So when I flew into Nigeria, we should have on the second, we lost a test.
false negative. Nígbà tí màá sọ fún àwọn ará ilé mi, wọ́n ti sọ fún wọn pé Yomi ti wà around. Ṣègbà kan, ó kọ̀ di, I'm going to be going for the second test ní ìjọ kejì. 2 days time, màá lọ fún second test, which is the 5th day. Wọ́n fẹ́ Fọlábí kọ̀ wá bá mi lólè ní. Lálẹ́, Yomi Fabiyi, àbọ̀wò ni, àmọ́ bó ti dé, káàbọ̀, ṣígbà kan, lọ́wọ́ sọ, àjọ lọ pàtí wò. Jẹ́ ọmọ bó ti dé, mi ò gbà tí mo lọ́wọ́ ṣọ́ọ̀. Gbogbo aṣọ tí mo ti pákéjì rẹ̀ pé mo ṣe máa fi gazọ̀ létà, mo lọ já bàtà, mo já gbogbo ẹ̀, n bá tàn dúdú mo kàn dẹ́dẹ́, n bá gbé mọ́tò tẹ̀lé wọn lẹ́yìn. Ẹ̀wọ̀n ni mò ń gba mọ́tò lọ yẹn o. Wọ́n ti fi kọ́kọ́ mi sọ̀rọ̀. Because on a good day, I am not supposed to leave my house. I have just 2 more days to run the second test. Kí ló fẹ́ máa kọ́ mi lójú? Mo dẹ̀ gbé mọ́tò tẹ̀lé wọ́n fẹ́ Àfọlábí. Mo ti lọ turn ní ìbèṣe báyìí. First or second one, mi ti tó tọ́. Who is spamming the comment section? Hello, spam the comment section. When they don't come, die in silence, then you. Máa lọ kú sí inú tọ̀pá. Block your daddy, lórí burúkú. Inú tọ̀pá ló lọ kú sí olórí burúkú. Tó ti yẹ yín, bí mo ṣe ṣe kí ni, mi ti tó tọ́, mo ṣe gbé mọ́tò tẹ̀lé wá padà. Ẹni ẹ̀kọ́ sọ pé kí ló lọ ṣe wá padà kí ló lè. Tọpa. Bí mo ṣe sọ, mo ní kí ló ní kẹ́ máa pè mí jáde bọ̀dà Murphy. Bá ṣe irú ẹ̀mọ̀ láyé, irú wa wo lélẹ̀? Ó dà má bínú. Mo ṣáà bẹ̀rẹ̀ sí ń pọ̀ lólé pé ayé máa wò báyìí pé ewu bí Yomi ṣe gọ̀ wọ́n tó ti ṣe kéésì bàbá ìjà pé against Lagos state government. Lagos state ti fẹ́ rán ẹ lọ́wọ́ wọn rí ẹ lọ́rọ̀ wọn wò. Wọ́n wá lu àwọn ará ẹ̀ kọ́kọ́ mú ẹ lẹ̀ fáwọn. Àbí mi ẹ weekend. Ayé wò ní bọ̀ ẹ kò máa rí bẹ́ẹ̀ rí nínú pátì yẹn. Èèyàn kan máa gbóòórùn láìfù ni ọlọ́pàá wá débẹ̀ àwọn náà arrest gbogbo wa. Àwọn náà lọ máa stage ọlọ́pàá tó máa arrest. Àwọn àni why you just came back to Nigeria so why did you go to a party? Àwọn ọ̀rẹ́ ní mú kékeré tí ló fún kí wọ́n sì fún wọn fọwọ́ra lórí fẹ́rẹ́fẹ́ wọ́n máa bu tèmi jó mi gidi wọ́n á ní wọ́n ti mú Yomi ẹ̀rọ nù bọ́lá ṣe kó mi yọ nìyẹn. Ẹ bá wà nígbà tí máa sá lọ́ngbà yẹn náà ìyẹn sá bọ́ àbí kí ló yá ẹ sá wèrè òun ló ń polówó lórí péjì ẹ pé ẹni tó bá mú àdírẹ́sì lé mi 200,000 bọ́lá ṣe kó mi yọ ìyẹn gan orí ọ̀fẹ́ náà ilé tí mò ń gbé lánàá yẹn kọ̀ change switch mi ó ṣe lára ọkọ mo wọ̀n ẹ̀ second one tó máa ṣe máa yẹ parí fíìmù tàbá yìí mo kàn ní jẹ́ ń lọ ra nǹkan kí padà dé ó ní mo tán sílẹ̀ bó ṣe change ẹ̀ báyìí mo ní why did you change ó ní òun lòún ṣe nínú WhatsApp mo ní not on your life mo ní you know what return the money I paid I'm leaving your house ó ní sinmi àgbọ̀ jáde ìgbà tó ń bá. Ó mọ̀ pé woman yẹn ló blọ́ọ̀kì fíìmù tó ṣe ń gbà yẹn olórí kan lọ blọ́ọ̀kì fíìmù yẹn lórí YouTube ń gbà yẹn. Fíìmù woman yẹn. Ọ̀pọ̀ wà lórí YouTube báyìí ẹni tó ṣe fíìmù ló bẹ̀rù ó ní kọ́ máa rìpọ́tì péjì òun. Olórí máa rìpọ́tì ẹ̀ ń gbà yẹn. Wọ́n á ní báyìí olóhùn ní ẹ̀kọ́ lọ́ba torí fíìmù kan mo ní no problem. Èmi wọ́n á lọ ṣé mo gbá líǹkì mo bẹ̀rẹ̀ sí pé káàkiri ẹlòmí láwọn èèyàn èmi. Wọ́n gbé lọ sí kóòtù wọ́n ṣe gbé adájọ́ ní kí ni tòun láti máa blọ́ọ̀kì fíìmù. Ìjọ yẹn lẹni tí Iyabo Gbénga Adéyínká gbogbo wọn yẹn ìjọ yẹn lọ fẹ́ declare me wanted. Mo lè ti sáàbù ti wà London báyìí. Ìtúwáṣe tó wà parọ́ kan fún yín lára àwọn fáǹsì mi tí wọ́n ti engage pé wọ́n máa fún wọn ní owó pé tó bá ti declare me wanted ní Nàìjíríà lórí fíìmù wọn fẹ́ wẹ̀ pé wọ́n máa protest níwájú ilé tí mo wà ní London. Gẹ́ẹ̀ yẹn ni wọ́n sọ pé Yomi ò dẹ̀ kúrò nílé tó wà yẹn you know I love you I don't want anything to happen to you wọ́n ti ní káwọn wá ká mi mọ́bẹ̀ mo ní fún kí ni wọ́n ṣe kéèsì ní ẹ̀ báyìí wèrè owó ọ̀sẹ̀ kúrò ní kóòtù ìjọ yẹn gbogbo yẹn làwọn ti rí ta ti ṣe prayer lórí ẹ̀ àṣà àwọn olórí wọn fẹ́ kọ́ declare wáyà láyà wọn tẹ̀ nǹkan burúkú lọ́mọdé ẹ̀ ṣe. Epic Ogolua up. Nǹkan burúkú ló dánwò gbà yẹn torí wò pé kò sí ni ó máa ṣẹlẹ̀ ṣá ni jọ́ọ̀jì yẹn wá sọ pé kí ni títí ẹni sùúrù náà ẹni Yomi ìṣe ọkọ Iyabo ẹni ẹ sọ pé story yìí náà ni ṣé ọkọ Iyabo tó ń wò ni àbí mi ibẹ̀ ni wọ́n ti get to the kókó prosecutor yẹn sọ pé àníṣe ẹ declare Yomi commit a crime kò sí àti wọ́n fíìmù tẹ́ ẹ sọ wọ́n ti yà láti June olúwa mi ẹ̀ tí gba kéèsì rárá wọn tẹ̀ tí call off strike
wọ́n ti ya fíìmù báwo ló ṣe wá lọ pẹ̀lú òfin tẹ̀sí pé kọ́lá sọ̀rọ̀ lórí kéèsì wọ́n ní kéèsì yẹn ni mo sọ̀rọ̀ pẹ̀ kéèsì tí mi mọ̀ èmi mọ̀ ìmọ̀lúkọ gẹ́yẹn mi ìmọ̀ bí sí kéèsì lọ báwo ló ṣe ya fíìmù lórí ẹ̀ argument tó wà láàrin mi àti ìwọ Ìyábọ̀ ni mo fi sínú fíìmù yẹn part yẹn is a different story gbogbo àwọn wèrè tó wà lórí social media wọ́n dẹ̀ tẹ̀lé púpọ̀ láti pé fíìmù minor ni mo ṣe bébì lọ mú minor ni ó ṣàparọ́ oríṣiríṣi. wọ́n lọ wo fíìmù yẹn ọkọ tó conclude o. ẹ wá ní èpè ìjà Nàìjíríà ẹni gbogbo ìlera ń pọ̀ nígbà tó yẹ pé gbogbo nǹkan tẹ̀ fi social media yìí ṣe àwọn ẹlẹ́mìí òkùnkùn bí irú àwọn Ìyábọ̀ yẹn they keep using you to destroy lives you see blatant crime and wickedness ẹ máa twist ẹ̀ bọ́ra yín lọ́wọ́ pé ẹ ọ́ ní kẹ́ ẹ ṣáà bá tèèyàn jẹ́ ẹ dẹ́ máa join wọn tẹ́ bá rẹ́ni tí ò fẹ́ join yín ẹ lẹ́ẹ̀ tí máa bring onítàn dà ẹ wo olú Bíọ́lá yẹn sì ó kọ̀ regret interview express yourself kò ṣe kó sọ pé bàbá ìṣà oh I didn't know you didn't do it. wọ́n ṣe lọ bá ẹjọ́ wọ́n ṣe lọ tákù Yínká Ayéfẹ́lẹ́ ṣèbí Yínká Ayéfẹ́lẹ́ náà interview bàbá ìjẹ̀ṣà. wọ́n mọ tó ń ṣe kò sí èyí ìhun tó ń rí ni pé the way the man is enjoying his freedom now táyé kí ni ẹ̀ máa go viral. Mrs. Biola náà ti ṣe apology letter apology video sí ọ̀sìnkà Iyabo Ojo ọ̀dà àrùkọ ọ̀tà àwọn náà ti ṣe apology video. Kí ni Bíọ́lá apologize fún kí ló ṣe. Bẹ́ẹ̀ ni Miss Biola kí ló apologize ọ dárúkọ àǹtí Ìyábọ̀ ọ dẹ̀ dárúkọ princess náà ló fídíò yẹn. Pẹ̀lú ẹ̀ náà kọ́ ṣe princess yẹn ó ṣe rọ́bìṣì ẹ̀ náà ni. So ó ti yé nǹkan mọ̀ sọ. So at the end of the day whether you like it or not sáàkì kan náà ni gbogbo ọjọ́ wà ìwà kan náà ni gbogbo ọjọ́ ní. So ó yí sì fún ẹ má yẹ káwọn bí ìbàdàn mi dẹ́ o ó lè rà sí kí ni ó yà ẹ̀kí náà. But at the end of the day wọ́n fò ṣiṣẹ́ léyà náà ni ẹ ti understand that is the power àti àwọn àbí tó ti ṣe gbogbo àwọn kéékèèké yẹn ó ti ẹ̀fọ́ àwọn ẹ̀wọ̀n kìíní kan tó ń pè ní ẹ̀wọ̀n ní kìíní kan ń dánwò àjọ ẹ̀ ti gbogbo àwọn tó ń kójọ iṣẹ́ tó ń fi wọ́n ṣe lórí social media nìyẹn. ẹ̀yìn máa gbé iṣẹ́ tó ń fi wọ́n ṣe nìyẹn wọ́n dẹ̀ ti ní WhatsApp group ẹ lọ bí báyìí kẹ́ lọ àtàkì yẹn wọ́n lọ àtàkì ni èyí tó yẹn náà máa kọ́ ṣe lóko bẹ́ẹ̀ tẹ́lẹ̀ kò sí yẹn so kó náà ṣe kí ni tó fi take over gbogbo náà ṣe wà lẹ́nu nìyẹn they just want to be obeyed àwa ni gbọ́dọ̀ gbà fún wa lórí ìgbé ìkànnì yìí ń táwa bá fẹ́ ni torí ìwà burúkú ló máa ń jẹ́ kí ọ̀hún fẹ́ máa sọ pé mo fẹ́ ṣàfẹ́ take over everywhere èmi Ọlọ́run ló máa bá ti gbogbo wọn jẹ́ òfo lómi ẹ̀fọ́ ń ṣe wọn ò ní gbádùn. that's what they keep doing àwọn tó ń ṣe nìyẹn so kò easy. àwọn ọkùnrin wo ló ń tẹ̀lé irú àwọn guys wọ̀nyẹn náà àwọn guys yẹn àwọn ọkùnrin wo ló ń tẹ̀lé wọn náà. àwọn ará omi tí wọn náà nínú. because mi ò expect pé kí ló fẹ́ bá irú àwọn obìnrin tó ń hùwà bẹ́ẹ̀ yẹn tí bá bẹ́ẹ̀ sọ̀rọ̀ tí bá bóbìnrin sọ̀rọ̀ tí bá bá sọ̀rọ̀ Mohbad wàá fi mọ bí yẹn fún máa jẹ́. ní bàbá jẹgẹjẹgẹ àwọn tó tẹ̀lé wọn náà nìyẹn. imagine báwo ni máa bá rọ àwọn ọmọ yẹn sùn náà. tí wọ́n bí ìmọ̀ I don't understand mo kàn máa ń wò pé àwọn ọkùnrin ní gan try ìgbẹ́jà. àwọn tó ti balẹ̀ ayé jẹ́ láti bọ̀rùn jẹ́jẹ́ pé. wọ́n ṣe bí lásán náà ni gbogbo àwọn yẹn ò sáwọn yẹn lóbò ń dì wọ́n ni kò ṣà ní wọ́n gbọ́ ojúbọ olówó ń di àwọn yẹn ní ìṣòkò ojúbọ. Turn left onto Wickedness. àtúndò turn left yẹn báyìí o ẹ bá turn left o apá òsì rẹ̀ ni tí o ṣe yá bá left dá. ṣé mi mo máa ń lọ lé màá ni mo yẹ ń bọ́ láti ibi iṣẹ́. ok ilẹ̀ ń ṣe àkójá àgbọ̀ turn left mo bá yẹ ṣe bí wọ́n wọ́n lo navigation lọ lé ọwọ́ ẹ bá turn left o ẹ kàn lè ẹ wá lọ náà pààyàn wà lẹ. àwọn kan bí ló turn left o àwọn yẹn mú left wọ́n mú lẹ́sí left gẹ́gẹ́. wọ́n lè prescribe oògùn tó máa lò fún wọn tí gbogbo bipolar disorder tó wà lára wọn yẹn tó máa fi wálẹ̀. wọ́n máa gbogbo àwọn gẹ̀ẹ́sì ogun burúkú ni bàbá yìí ogun burúkú ló fèsì ẹ̀ wọ́n finish ogun bí wọ́n ní pé àwọn ò rí finish tó tún ó sì padà lè sọ̀rọ̀ padà òun yẹn wà ní wọ́n pé kò jọ́ sẹ́. gbogbo oògùn tó bá prescribe fún wọn kò ní bá wọn lára mu ó máa gbòdì lára wọn. wọ́n máa ṣe ìṣòro. because wọ́n wà lára wọn náà tóbi sí ẹ̀. ọlọ́màjà pápẹ́ ayé o ẹ̀dí ayé ò ní wà lọ. gbogbo tí ó ṣẹlẹ̀ sí wọ́n wà lára wọn bẹ́ẹ̀ wọ́n nídìí. ẹ̀gbọ́n ẹjẹ àtàkọ fún ìbúra Yomi ṣẹ́rí gbogbo ẹ̀dá tó bá ti ń ṣàbòsí èèyàn gbogbo àwọn tó ń ṣàbòsí èèyàn fún ọ ń ṣàbòsí tiẹ̀ náà
tó bá rò pé bóyá ọ ń ṣàbòsí ẹ̀ ṣe rí gbogbo àwọn olórí burúkú tó tẹ̀ tẹ̀lé ilé tọ́mọ mi ò mọ̀ kó dẹ̀ fún ládẹ́sì bẹ̀ kó fún ẹ̀ wá síbẹ̀ kó wá ṣiṣẹ́ ń bẹ̀ kó lè lẹ̀wọ̀n gbére ogun pọ̀ lóríṣiríṣi o. princess yẹn bá olórí burúkú ayé àtọ̀. èèyàn tó bá ti ẹ̀gbọ́n ẹ̀kọ́ jókòó kẹrù ṣe rí àwọn tálákà àtàwọn tó bá ugly ìwà kan náà lọ́jọ́ ní ọmọ operate in the same forum ni ṣe rí tí tálákà bá dé bí. mo fẹ́ pàtẹ́wọ́ o mo fẹ́ rẹ́rìn jáde. tálákà ò kíá fẹ́ bá tìǹbù jẹ́ ni. ṣe rí ẹni tó jẹ́ tálákà tó bá débi táwọn tó rí jájẹ wà automatically a máa rí wọn bí èèyàn. àwọn tó kúrẹ́ wà yẹn náà. ṣé wàá rí àwọn olórí ugly yẹn tó bá ti débi táwọn tó fáìn wà báyìí wọ́n máa ṣe bí olórí burúkú. inú ẹ̀kọ́ bá bí wọ. èèyàn tó kúrẹ́ wà lọ. ẹni tó ọkùnrin fáìn jùlọ. bẹ̀rẹ̀ jẹ́ ìsọ́dọ̀ fún ẹ tó bá lóṣù mi bàbá tó bá lóṣù tó bá ń lọ club dáadáa tí bá ti rí obìnrin tó fáìn àti obìnrin tí ò fáìn tọjọ dúró mẹ́rin tó sì wọn. tó bá lọ tó sọ ọmọ tó fáìn ẹni tí ò fáìn ẹ kò ní jẹ́ kó tẹ̀lé ẹ. ó máa dá ọgbà ẹrú ni. ó lè ní bá ṣe lè jẹ́ wọ́n tó ń bẹ̀rẹ̀ tó fáìn àti obìnrin tí ò fáìn ẹ̀rọ bí princess yẹn yẹ olórí nínú ní ta fún wọn. iṣẹ́ ẹ̀ máa bàjẹ́ ó ní bàbá ìjọba rẹ́pìsì ni kò dẹ̀ rẹ́pù wọrí àbí kò accept láti rẹ́pù wọrí ṣé wò lóbó ni ni. abẹ́rẹ́ tó bá dàbí àkàṣù ẹ̀bà rẹ́pù rú wọrí. kò fọ́ ìrara. So you are calling him a rapist and he is closer to you more kò dẹ̀ make attempt lórí wọn. ìyẹn túmọ̀ sí pé dead ni ẹ́ dead. ẹ̀gbọ́n so if he is a rapist how is he now becoming a pedophile at the same time. Because a pedophile don't even like to have sex with a grown-up and don't to more right to left on interest. It's only your resume, you beg them only show 1 year. Come on, this is the real. Ẹ̀gbọ́n, ẹ jẹ́ kí wá boss, ẹ jẹ́ kí wá pa ilé rẹ̀. Ká ní princess. Ẹ̀gbọ́n, ẹ jẹ́ pa ilé rẹ̀. Ó dà bí princess ló lù yẹn. Ẹ bá yẹ pé ó kà á lára oníjọ́ mi kò ní dà fún ẹ. Òun ni àwọn family ìyàwó ẹ̀ ẹ jẹ́ gba ilẹ̀ ni tí princess bá mọ bó ṣe ń discuss nípa wọn nínú WhatsApp group tó bá mọ nǹkan tó ń sọ nípa wọn nílé ayé ẹ̀ kò ní bá wọn ṣerú nǹkan tó ṣe yẹn tó bá mọ tó bá ní idea the kind of thing they say ṣé ẹ ti ní tọ́ra ìbọn these people don't know how these people operate o tẹ bá fẹ́ mọ̀ ẹ̀gbọ́n you will know how deep it is ẹ kò lọ farabalẹ̀ ẹ lọ ka WhatsApp group messages sí very dark man expo tí Iyabo Ojo ṣí yẹn ibẹ̀ lẹ́tọ́ wà mọ̀ pé ayé burú ẹ̀yin náà ẹ̀wọ́rù jìgàn yẹn àárọ̀ yẹn ọlọ́run kó tó ya lórí burúkú ẹ̀ làárọ̀ ọlọ́run kó tó ya làárọ̀ ṣẹ́rí kó lórí burúkú ẹ̀wọ́rù olórí burúkú ọmọ jìgàn yẹn all the while tó wà nínú WhatsApp group yẹn all along tó wà nínú WhatsApp group yẹn tí wọ́n ń ṣe gbogbo nǹkan tí wọ́n ń ṣe fún ọmọ Naira Marley yẹn àṣejìgàn ti gbélé Naira Marley rẹ̀ gbọ́n. ní 1 million naira ojú bá dé mọ́. ṣé ìpàdé kan fún yín. ó bá ní kí wọ́n jìgàn tẹ̀ wò yẹn. jìgàn tó tẹ̀ wò yẹn. bẹ́ẹ̀ni jìgàn ti tó bẹ́ẹ̀ rí I saw the video more than 2-3 times. tó dúró sẹ́yìn Naira Marley. Yes. jìgàn yẹn àjọ lọ primary school. ṣé ẹ gbọ́dọ̀ mi. we grew up in the same area àjọgbé ládùúgbò ni. nígbà tó máa dé movie industry náà Bristol mo ti pè sí fíìmù rẹ̀. nígbà tí Ìyábọ̀ tó tọrọ ẹ̀ ń gbà yẹn pé òun sù mí ẹ̀rọ tí gbà yẹn ní kéèsì ọ̀bá ìjẹ̀ṣà yẹn. yes ó sù mí fún 100 million. ṣé o pé gbogbo yẹn ni mo rí kọ́mẹ̀ntì ẹ̀ tó sẹ́ẹ̀dì sí mi tí jìgàn yẹn ló jẹ́ kí n feel like what is life all about. ó tún lọ kọ́mẹ̀ntì náà pé hey we don tell am you don happen. mo bá ẹ̀ ìwọ ó yẹ ni gbogbo kó ṣòkò ẹlòmíì tẹ́bá lọ wò ìran ìdúnà great grandfather àwọn ancestor wọn ni Judas Iscariot. They betray anybody for crumbs, for coins. They don't know what's up here. Are you somebody like yourself? Or syndicate and media, and you are part of it. You're part of it. If you already with the WhatsApp,
ẹ̀rọ mi ò gidi gbogbo ẹ̀ níta nǹkan ṣe ní kọ̀rọ̀ ó wọ̀ sí. ẹ̀gbọ́n mo fẹ́ analyze ẹ̀ fún àwọn tó wà ní ìbàyè for few people tí wọ́n lè comprehend. Do you know what it is or what it means? Pé kéèyàn ti gbélé yín ẹgbẹ́ kan ṣe báyìí mo ti wá gbélé yín rí àtijọ́ jẹ àtijọ́ mu many all the while ìtajọ gbé papọ̀ there will be couple of times tẹ́ ti ṣe nǹkan tí ò ní dùn mọ́ mi nínú èmi náà máa ti ṣe nǹkan tí ò ní dùn mọ́ ẹni nítorí èèyàn ni wá but ẹ̀gbọ́n no matter what nǹkan tó ṣẹlẹ̀ láàrin wa mi ò wá gbé pẹ̀lú yín mọ́ mo wá wà nínú WhatsApp group kan tó wá ń gbìmọ̀ bọ́n ṣe fẹ́ pa yín bó ṣe fẹ́ ṣe báyìí fún yín mo dẹ̀ wá bẹ̀ títí tó fi carry out bó ṣe káàfù ọmọ Mohbad yẹn Naira Marley títí tọ́mọ yẹn tó fi gbọ́mọ yẹn wá sí Nàìjíríà pa tó fi lọ ṣẹ̀wọ̀n 4 months lórí ikú Mohbad títí tí wọ́n tún fi plan nínú WhatsApp group yẹn pé wọ́n ti fẹ́ release àwọn Naira Marley o wọ́n tún plan nínú WhatsApp group yẹn bọ́ọ̀ máa return wọn sẹ́wọ̀n pé wọ́n gbọ́dọ̀ jáde and Jigan was there. Ẹ̀gbọ́n tẹ bá take time tẹ lọ study tẹ lọ ka WhatsApp message yẹn sẹ́ẹ̀ ibẹ̀lẹ̀ ti máa bẹ̀rù ayé ẹ bẹ̀rù ayé tẹ́lẹ̀ ẹ máa bẹ̀rù ayé dì mọ́. àlẹ́ mi ti bẹ̀rù dáadáa. now àwọn Iyabo Ojo gbogbo wọn they were scared nínú WhatsApp group according to the message tí mo kà mẹ́ ni pé ìgbà tó fẹ́ release Naira Marley àti Sam Larry they were scared of attack pé àwọn Naira Marley lè wá attack àwọn. You can imagine they were doing everything to make sure they didn't get out of prison. nǹkan ṣe pẹ̀lú bàbá ìjẹ̀ṣà iná nìyẹn ṣé bí ìyàbọ̀ yẹn ṣe jáde yẹn sọ́nà kó gbàdúrà kó fojú kọ́ mọ́ ni. náà bọ́lá Yomi tó bá release àwọn máa pa síta ń bẹ̀. náà bọ́lá Yomi ayé igbó yóò ní dá. bọ́lá Yomi o nobody would have known pé Jigan wà nínú WhatsApp group yẹn tí o bá ṣe pé very dark man expose WhatsApp group yẹn. nígbà tí wọ́n sọ fún mi pé kí n má lọ sí location while fighting for justice for Mohbad èmi ò mọ̀ kó kọ̀ọ̀kan tó wà WhatsApp mi ìṣẹ̀lẹ̀ kó ní tíátà kan wà lùbẹ̀ yẹn ṣé mi sì ti máa rí pé wọ́n náà wá mi ọlọ́pàá fẹ́ mú mi wá sá sí location kan akọ́ni kọ́lọ́run akọ́ni ni wọ́n kọ́ àwọn mi ṣíkú àwọn ìyá mo ti escape mo wà láàrin àwọn èèyàn mi ní mọ̀ káwọn ọlọ́mú iṣẹ́ mi lẹ̀ má ti bẹ̀rẹ̀ fún mi ẹ bá wà location ṣé mi ní mọ̀ pé èmi ò ní mọ̀ kó òun lọ́jọ́ sọ̀rọ̀ information kan péré ẹ wo báyìí ẹ dárúkọ báyìí. mo bẹ̀rù èèyàn o. mo dárìn mi nìyẹn throughout lórí case Mohbad tí mo fi máa dé stage wọ́n fi lọ tún kéèsì yẹn tó fi tún ṣe wọ́n tún gbé ẹ wá gbogbo wàhálà tá a ṣe wọ́n rí investigate wọ́n rí new suspect wọ́n ní Wùmí yẹn já olè wọ́n ní lẹ́yìn àti fún lọ́wọ́ nu kú Mohbad ó jí nǹkan ó já olè ẹ wá mọ̀ pé òótọ́ yẹn gan wọ́n ti rí nínú kéèsì tí wọ́n gbé kúrò lẹ́kọ̀ọ́ ṣé ẹ gẹ́sì mi wọ́n ti rí nínú nǹkan tó gbé kúrò lẹ́kọ̀ọ́ ẹ wọ́n yẹ sọ́dà sí wọ́n yí wọ́n everybody lọ́wọ́ ẹ wo orú yẹn ó sì mú bá bẹ́ẹ̀ náà ó tún lóun lò sí fíìmù ẹni pé kò sí ní gáàdì fẹ́ anybody ó wá lóun jà fẹ́ ọkọ kí ló dé tí ò fi ọmọ tó bílẹ̀ ṣe wọ́n sọ pé Naira Marley máa ń lè sí drink àwọn ọmọ òun kí ló dé tí ò lọ sọ pé kí ọmọ ẹ̀ kó padà lọ sílẹ̀ Naira Marley kó fẹ́ gather evidence kó padà lọ gbé gbára sára kó lè gather evidence. ṣé ilé Naira Marley tẹ bọ̀dá mi ṣé ilé Naira Marley tẹ ni ọmọ ẹ ti bẹ̀rẹ̀ sí máa ṣá ni kò ṣáà ṣe ilé Naira Marley ló ti bẹ̀rẹ̀ sí máa ṣá ó ṣáà ti ń ṣá tẹ́lẹ̀. point is this ìbò sọ pé business wà right ó fẹ́ gather evidence ló ṣe ní pé kí ọmọ yẹn ó jókòó ti bàbá ìjẹ̀ṣà ó. ẹ̀ńkílẹ̀ náà jẹ́ kó ọmọ tiẹ̀ náà lọ fagbá náà ìbéèrè ní Naira Marley kó lè gather evidence. àbí kó lè fẹ́ sọ fún Naira Marley náà. oní bàbá ìjẹ̀ṣà ó parọ́ pé òkú ọmọ tòun ni bọ́wọ́ fúnra ẹ ló bọ́ta láìbèrè oní bẹ́ẹ̀tì ó bá bẹ́ẹ̀tì ẹ pẹ̀lú àwọn ọmọ ẹ bọ́wọ́ fúnra ẹ ló lọ àwọn ọmọ ẹ sọ pé nígbà tó wà ní Naira Marley ṣẹlẹ̀ orí ṣé kò ṣe Naira Marley ẹ tí I used to send my children. I do send my children to his house. wọ́n yẹn ló wá parọ́ wọ́n á ní bàbá ìjẹ̀ṣà òfò mọ́tì ìṣòro láì oní ẹni bẹ́ẹ̀tì gbogbo tó bá ti di o ẹjọ́ ní bá fẹ́ sọ̀tọ̀ tiẹ̀ ẹni lọ gbogbo yẹn ló jẹ́ kọ́ lọ destroy Ìyábọ̀ yẹn tó lo gbogbo nǹkan tó lò ìyàwó tó dìde yẹn that's why they started everything. gbogbo àwọn fídíò tàti ṣe gbà yẹn wọ́n ní kọ́ lọ́ máa kọ́ tiẹ̀ wọ́n ti pa àwọn blọ́ọ̀gì wèrè wọn ó yẹ bẹ̀rẹ̀ sí blọ́ọ̀gì gẹ́sì yọ̀dún. ó wù ìkẹ́ blọ́ọ̀gì nìkan ẹ lọ pé bí níbi wá pàmò ayé kọ́sí lórí pépà òótọ́ tèmi tọ́ yìí I will continue to say it. àdúgbò lọ pé délé mọ̀ mọ́dù ovation. mi ẹ̀yìn wà láyé ìyẹn ń ṣọ́lọ́sù lọ́wọ́ délé kí wọ́n tó gba bọ́ọ̀lù bẹ́ẹ̀ lọ pé padà wá. ẹ̀gbọ́n píìkì omijọlá olúwa owó olúwa bá mi. báwo ni ìyá náà ṣe bọ́ sálẹ̀ látẹ̀kọ́ ọ́nà ìkan wà ní sálẹ̀.
ẹ gbà mí láì kàmá tó sókè. Nàìjíríà táìmù ti tó tẹ́ pé a máa wà lọ́jíkà pẹ̀lú gbogbo nǹkan tá a bá ń ṣe. A gbọ́dọ̀ máa béèrè ó ṣe question. pé kọ́kọ́ máa gbé nǹkan wá kapọ̀ máa gbà. A gbọ́dọ̀ máa béèrè question. Àwọn èèyàn ti ń ṣe ìbàjẹ́ ìgbọ̀n ó pọ̀ jù. Greed is taking over and that's your period. Ẹ bá ṣe ń gbé wálẹ̀, àwa náà máa gbé sókè. Ẹ imagine àdúrú kan tí WhatsApp group ti very dark man yẹn to expose. Ẹ imagine how many things to expose WhatsApp group yẹn. Ẹ imagine how many things. Ẹ mọ̀ kan sí ẹ̀mí stop ni ẹ̀ mọ̀ ní ìsòfin stop now. If I want to go further, wọ́n wá pé àtàrí àjànà kú ni kí ni yẹn o. Oye. Tí bọ̀ yẹn gan-an kó tó ṣe stop. Ẹ kó stop kìíní yẹn kó bìrì mọ́ wá tó ṣe stop. Bàbá àtàrí àjànà kú ni o. Àtàrí àjànà kú ni o. Ẹ̀jẹ̀ ọmọdé o. Ẹ bá rò pé ó stop ọjọ́ tó bá tún máa gbé bọ́ǹbù jáde ẹ má ó tó máa pọ̀ wá lára ni o. Ó lè máa ṣiṣẹ́ underground o. Gẹ́gẹ́ bí sóòótọ́ fún gbogbo yín lórí ọ̀rọ̀ Mohbad yẹn. Olórin tó lágbára ó wà bẹ́ẹ̀ ẹ má tọ̀ra yín o. An executive governor tó fi mákèsí wà bẹ́ẹ̀ o. Àwọn ọba wà bẹ́ẹ̀ o. Àwọn tó sọ wọ́n ṣèwà ìṣeré o. Oyè yín wọ́n ṣe pé àwọn Ìyábọ̀ yẹn náà lórí lẹ́bù tó yẹn. Bọ̀tẹ́ bá wo sákò àwọn tó wà bẹ́ẹ̀ nígbà tí Mohbad tó kú tó ń gbàlejò tó ń sẹ́tù owó tó fi lọ sí. Sákò àwọn tó wà bẹ́ẹ̀ márìgì ọmọ Ìyábọ̀ sákò ẹni tó gbówó fíìmù tó ṣẹlẹ̀ fún tó fi lè lo ìyàwó Mohbad sí. Ẹ bá lo ojú dáadáa ẹ wo àwọn tó wá ẹ wo olú àwọn kálíbà àwọn tó wá sí pàtí yẹn ẹ wo kíkà àwọn tó wá pàtí yẹn àti ẹ tó wà nínú òṣèlú ojú olónìkẹ́ lò ó. Òye tó gbogbo agbára tó ń lò yẹn pé ibi tí wọ́n bá ṣẹlẹ̀ ní àwọn àbájẹ́ ṣùgbọ́n wọn mọ̀ pé omi ti tọ́ lẹ́yìn ẹ̀dá àwọn báyìí. I can tell you all for free, Wummi is a suspect in Mohbad. Ọlá pé bí tí mo travel wá yìí èmi bẹ́ẹ̀ ni mo máa ti wèrè bọ́lẹ̀ kéèsì yẹn máa parí ẹ̀. Owó lẹ́yìn fi ṣé àtògbìn máa ń jẹ̀mọ́ náà làwọn fi pọ̀ sùn kéèsì Mohbad. Lè sí kò sí tẹ́fẹ́ ṣe sí mọ́. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ Wummi àdúrà dàróṣà wọ́n ń gapá kiri pé àwọn ti jẹ lọ. Lójú ayé wọn lọ́sàn wọn ni suspect. Tọ́ba yẹn pé kò ṣe pé bí a ti wà pé ẹni tí àwọn kó dúró tí àwọn ọlọ́pàá wọ́n àti mo ṣe wà London wọ́n máa ti má dúrà. Àtàwọn tàwọn bọ́lọ́ tó kù wọ́n á ti rán wọn lọ court because cases lọ síwájú adájọ́. Wọ́n lówó ni owó náà fi stop pẹ̀lú ibi tó wà yẹn. Ṣùgbọ́n owó wọn ti expire. Tọ́lá àwọn squad ìtọ́lọ́wọ́ fún yẹn ẹgbẹ́ tó kù wọ́n ti yọ́ dànù. IG tó wà bẹ́ẹ̀ máa yọ gbogbo àwọn tó wà ní department yẹn kúrò láìpẹ́. Tó jíde sùn tó jíde sùn jẹ́ ọ̀ gbọ́dọ̀ ṣe yàmàyàmá o. Ọ̀ gbọ́dọ̀ ṣe yàmàyàmá. So òun tó wà lẹ́yìn ṣe understand. So aláti pursue ẹ̀ ẹni gbogbo wọn dákẹ́ ìgbà tó wọ́n ti mú jẹ yẹn wọ́n dákẹ́ lọ bẹ́ẹ̀ ni gbogbo àwọn host yẹn wọ́n sọ̀rọ̀ pa ẹ̀ mọ́. Wọ́n ní dákẹ́ kẹ̀. More noise ló máa jẹ́ ká tension kẹ́rù bá wọn tó investigate àwọn òde lè fọ́ fún wọn. Agbára tó lọ gbé kéèsì yẹn lẹ́kọ̀ọ́ ó kọjá agbára gómìnà Lagos Court. Agbára federal executive ni. Àwọn yẹn fẹ́rẹ̀ lè wọ́n dábọ̀ àwọn òsínú pé kọ́ máa dáwọ́ bo ẹni tó pa èèyàn. Ẹgbẹ́ mi mọ́ bá síwájú ni order from above. Aṣíwájú lèmi kọ́ ni order from above. Ẹ̀dẹ̀ tún ṣì ń ṣe níṣe pé kó máa tún jọ pé bàbá yẹn ní order from above. Fẹ́ kó parí investigation yẹn. Nọ́mbà bàbá wọn láìpẹ́ yẹn máa wọ́n bọ̀. Ẹ máa gbàdúrà fáwa, kọ́ ló máa fi kú tó yá pa wá, kà má ṣàárẹ̀. Mo ṣe wà ń bì sí, mo ti bọ̀, mo lè ń juwọ́ lọ, wọ́n máa bí ìlú yẹn, wọ́n máa bọ̀ lára. Mohbad máa ní justice, ó máa ṣe wọ́n. Àwọn tí gbogbo nǹkan náà ti ṣe, wọn ò bí pé kéèsì yẹn lè padà. Pé wọ́n máa ti ẹ̀kọ́ sọ fún mi yẹn pé by invitation, you are now a suspect. We are investigating you for the death of Mohbad. Òròpó lè ṣẹlẹ̀ láyé mọ́. Gbogbo báyìí kẹlẹ̀ ni wọ́n lè káwọn ti gba agbára, àwọn Ìyábọ̀ yẹn lè káwọn ti rìn gan. Ta ló ń fọ ọkọ̀mọ̀ yẹn? Ṣé kí n entertainment ẹ̀fọ́ wémẹ̀? Ókè ẹ má. Tó ti yẹn, wọ́n bìlífù pé
Only ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Àwọn tó wà ní kéèsì àwọn àtàwọn mọ̀ pé Yomi Fabiyi kò sí ìdírọ́, kò ń parọ́, kò ń ṣàbòsí. He is a justice fighter. Bí iṣẹ́ kọ́ṣe. Èmi ò kọ́ṣe. Kò ṣe kéèsì Mohbad ló ṣe human rights. Wọ́n mọ̀ pé eléyìí he is an actor. He has a reputation for fighting for the truth. And when he stand on anything, he stand it to the end. So reputation and precision. So that is why the president can give me audience. Go and do it. I want to do this. Sir, this case we have to do it. So they must go and take the case. Lagos State, the only power of the case is but you have the power ahead of them. Take duplicate case and cut two cases. And that was one day to find one here to the base on Lucy finish. By the special grace of God. No Mama Bang, Mohbad marry justice. Oh Mario. Wummi exercise the one. Gbogbo tí Iyabo ẹ̀ ń ṣe àwọn tí wà ń bẹ̀ owó ni gbogbo ọlọ́pàá kọ́ ló máa gba owó lórí kéèsì ó máa dé stage kan máa hájọba gangan lọ́rùn pé eléyìí sọ̀rọ̀ owó mọ́ o gbogbo àwọn tó pa owó wọn pọ̀ gbogbo àwọn tó wà ní kéèsì yẹn ọ̀ lówó aṣíwájú lọ́wọ́ so aṣíwájú yẹn fẹ́ lọ fún owó bribe ni. Ó mọ̀ pé gbogbo àwọn tó wà ní kéèsì Mohbad yẹn most of them ní issue pẹ̀lú Tinubu gan most of them ní issue pẹ̀lú Tinubu. So àwọn díẹ̀ wà náà tó try láti yọ Mudashiru Ọbaṣánà lẹ́yìn aṣíwájú. Bẹ́ẹ̀ ni o kí ni ó bí Tinubu ó bí inú gan ó bí inú. Àwọn ọba yẹn ló ń ṣòṣẹ́ àwọn òṣìṣẹ́ gbogbo yẹn. Wọ́n ti kàgbákò láti bẹ̀ yẹn àwọn ọlọ́pàá ọlẹ́bọ̀tọ̀ àwọn ọlẹ́bọ̀tọ̀ tó wà láàrin wa. Wọ́n tún lọ ń ṣiṣẹ́ wọ́n tún lọ ń ṣiṣẹ́ ilẹ̀ kan wọ́n tún lọ ń ṣiṣẹ́ àwọn ilẹ̀ kan tó kí ni ẹ̀bí Tinubu rìpọ́tì ẹ̀dọ́dọ̀ Tinubu ní Àbújá. Tinubu dẹ̀ sọ ó ìta gbẹgbẹ ló ti sọ̀rọ̀ sí Sanwó-Olú. Ìta gbẹgbẹ bá lè sọ̀rọ̀ sí ẹ̀. Ìṣẹ́bẹ̀ lórí ẹ̀ sọ̀rọ̀ sí wa wọlé torí tí wèrè kan wà láwọn làwọn bá mi. Ó wọ́n Sanwó-Olú nílẹ̀ náà. Ó ìta gbẹgbẹ sọ̀rọ̀ sí Sanwó-Olú náà. Gbogbo abirù wọn kákọ́sọ̀ ẹ̀dẹ̀ ló wà nídìí ọ̀rọ̀ bọ̀bọ̀ yìí. Tó fẹ́ kí bọ̀bọ̀ yìí rí justice. Wọ́n mọ̀ bóyá ó ní true evidence o. Wọ́n fẹ́ fi indict aṣíwájú òun mọ̀ pé nǹkan burúkú máa ṣẹlẹ̀ tí wọ́n bá tètè charge case yẹn sí court. Oyè yìí they know possible. In 3 opinions at the roundabout, take the first guess. Àwọn bíbí ọ̀dà. Wọ́n lórúkọ pé aṣíwájú ni sẹ́ẹ̀ àwọn ogun àwọn olórí káwọn dínà ìbá the justice káwọn ṣe báwọn lè ṣe máa sọ lóẹ̀. And at the end of the day, most of these people involved are close to the president truly. So they must separate the wheat from the chaff. Kò ṣe kó máa bẹ̀rẹ̀ fún justice fún lóyè ọ̀bẹ yẹn tí gbogbo millions of Nigerians jáde fún. Ẹ̀wọ̀rú Iyabo yẹn kó jẹ́ pé at this stage kò ní I regret asking that they should exhume the boy when you know he was buried horribly under 24 hours. So you asking that they should bring his body out to investigate shouldn't be something you regret. It's the right thing to do. But I think òun pẹ̀lú tó jẹ́ pé òun fa tó ẹgbẹ́ wọ́n pursue case boy yẹn holistically wọ́n ló regret at this stage. Nígbà tó ti wà ní o ti cross other side. Ọlọ́mọ yẹn ká ṣe àwọn Yorùbá tó. Ọlọ́mọ máa kó ayé o ilé ayé ògbóni o ẹgbẹ́ ni ẹ dúró dáadáa. Àwọn olórí burúkú pọ̀ o. Àwọn pípọ̀ yẹn ò dá àwọn ọ̀dà. Ó gbé ọ̀rá ìjà ṣubú láàrin. Ó ní kíròkọ̀ máa fúrákà náà tó máa ń sọ black prophet yẹn tó máa ń wàásù yẹn. Fada fúrákà náà bí kíròkọ̀ máa yẹn. Ó ní when you see a man fall. Ṣé fada bákà àbí kí ni yẹn? No, man tó dúdú báyìí tó ti tóbi sí yẹn fúrákà náà bí kíròkọ̀. Torí when you see a man fall, don't laugh. Only learn. You don't know more am I? Me more. Oh, when you small more, my bigger is it. You will see the man, you will know the person I'm talking about, you don't know. Or anything about important. Okay, Father Khan. Oh, man, Yankee, what is a freedom fighter? When you see men fall, don't laugh. Learn. Because you're on your way up. And the things that tempt people to fall, you and I are not free from that temptation, nor from the weakness that will cause us to stumble and fall.
when you laugh at somebody else's fault, white or black, rich or poor, your enemy or your friend, you are laughing and opening a way for your own demise when you do that. Because to laugh and not learn, to make mockery and not to understand, is to make the same mistake yourself. Did you hear me? You see men fall. You see a man fall. Yeah. Learn. He's a beautiful speaker. A beautiful one at that. The things that makes a man fall. Ohun tó jẹ́ kí bàbá ìṣàkóso pápẹ́ yẹn. Lọ́wọ́ àwọn afọ́sọ́ yẹn ló jẹ́ kí ẹni bọ́ọ̀dù. Àmì Jésù. Ṣé ẹni ọmọ ìkéré ọmọ ìkéré gbọ̀ngàn lọ́ fi dẹ́ Kò sẹ́nìbọ̀dì tó lè kó sí pápẹ́ o. ọkùnrin tó bá wà comfortable pẹ̀lú. Sí. Àfẹnusọ́nà bá yọ. Ẹni sùúrù ẹjọ́ ẹjọ́ wọ́n ní kò sí ọkùnrin tó bá wà comfortable pẹ̀lú má bàa dúró sínú yàrá. Mo máa sọ fún gbogbo obìnrin tó wà around me because anything can happen. Aláìlè tó bá ṣẹlẹ̀ tán ẹ máa bá regret ẹ̀. Irú ọmọ yẹn bẹ́ẹ̀ kò yẹ kó ọmọ yẹn dúró sínú ilé pẹ̀lú bàbá Ìjẹ̀ṣà. Akínyẹ̀mọ̀ ẹ̀ tó ń dúró ṣẹ́ bẹ́ẹ̀ ó yẹ kó ọmọ yẹn kó sí ẹ̀sìn fún ẹ̀ gbọ́dọ̀ jẹ́ kó dúró. Ó ń filẹ̀ kó dúró torí tó fẹ́ achieve ni. Exactly. Nǹkan tí gbogbo èèyàn sọ ni ó ṣe máa fi ọmọ ẹni ọ̀sìn. Ọlọ́pàá ń ṣe tẹ́tọ̀. The prince ẹ mọ̀ kọ́ the prince àgbèsè ó lu ọmọ yẹn as a bait ni. Àánú mímọ́ mọ̀ náà mo ní kárí ní reality. Ọmọ ìyá táwọn obìnrin máa ń ṣe náà ni. Ẹ̀tọ́ ẹ̀ ló bá bá yẹ ọkùnrin jẹ́ náà ni. Bẹ́ẹ̀ni náà. Tó bá ti ṣe ọkùnrin, bàbá ìyásí, he's just your colleague. Oní 7 years ago ló ń ṣòro ṣẹ̀. Kò mọ ilé tó ń gbé. Obìnrin ṣòro ṣẹ̀. Ọmọ yẹn ṣe rí, ó kọ̀ dédé gbé wá rẹ̀ sáré dọ́mọ yẹn mọ̀ ń jọ yẹn. Báwo lè kẹ́ka gbọ́dọ̀ tẹ̀ bá wọn sọ, ó pé kó wá ṣe kọ̀ọ̀kan. Ṣé kò yí sọ pé? Ẹ̀gbọ́n mi ṣé kò yẹ kí kóòtù kan dìmáàdì pé kán play audio fídíò yẹn. Níbo? Play kí ni? Àníjọba ló bá wà wáyé ìṣàṣe kéésì. Nígbà tó ti dé stage yẹn, àní kò jọ sẹ́jọ́ ẹ máa wọlé. Nígbà tó ti máa gba statement gan wọlé gan, statement yẹn pé jọ́ọ̀jì yẹn ọlọ́pàá sọ pé òun lòun kọ́, ó jẹ́wọ́ pé lóòótọ́ òun lòun kọ statement yẹn. Kí ló ti wá parọ́ pé bàbá Ìjẹ̀ṣà ló kọ́ tó wá fi gbé sí? Ó ní ìbọn bàbá Ìjẹ̀ṣà ló sáyẹ̀. Níbo ọ̀tọ̀ ni ta ló kọ́ lábẹ́rẹ́? Ok, èmi ni mo kọ́ bàbá Ìjẹ̀ṣà ló sáyẹ̀ o. Ìṣe àmọ̀ pé òun sọ oní bàbá Ìjẹ̀ṣà ló kọ́ wá jẹ́wọ́ sí. Judge Yewani, I am not accepting this statement now. Let's go for trial within trial. Wọ́n ní kó ṣe go to trial within trial. Ẹ lọ bèrè inú àwọn èèyàn tó wà kóòtù yẹn. Ẹ lọ sí kóòtù yẹn. Ẹ kọ́ lọ bèrè lọ́wọ́ bèrè lọ́wọ́ pé ṣé nígbà tí wọ́n mú statement wá pé statement of Ìjẹ̀ṣà confessional statement ṣé judge yẹn bá wọlé lẹ́kọ̀ọ́ náà. Tẹ bá gbọ́gbọ́ ẹ̀gbọ́n ẹ máa bá mẹ̀. Jẹ́ bá yín gbé síta kó bá lẹ̀ pé mo ti ẹ lọ jìnnà. Kò yẹ yín. Wọ́n reject ẹ̀ wọ́n lọ fún trial within trial. Kí ló ṣẹlẹ̀? Jọ́ọ̀jì ẹni ẹni sùúrù. Kò sóò báyìí pé tóun bá lóun lọ ṣe kọjá ìyára òun tó bá lọ pa òun kọ́. Ṣèbí state náà ló máa ṣe kéèsì òun. Tó wà nílẹ̀ nìyẹn. Àárọ̀ ọ̀tọ̀ ní tíjọ́. Wọ́n máa ń sọ̀rọ̀ ẹjọ́ bẹ́ẹ̀ yẹn lò síta ni. Torí pé gbogbo nǹkan tí mo ṣàlàyé gbogbo yìí ni pé gbogbo nǹkan tí princess gádà yẹn kò ṣọlọ́pàá ló gádà ẹ̀. It's illegal, it's not tenable in any court of law. Prerequisite for princess action is error. It has no propensity in law. So, when I suppose ọlọ́pàá sọ káwọn ò rí CCTV, the Lagos state government wá ní àwọn làwọn ṣẹ̀ṣẹ̀jọ́ pẹ̀lú ní táwọn bá dẹ̀ ṣe ni. Ọ̀nà agbára, òun ni ẹ ṣe ní pé lẹ́gẹ́ bọ́ta ń gbà yẹn pé ṣebí Lagos state APC ló bẹ̀rẹ̀ lọ́pàá bá Ìjẹ̀ṣà lọ ẹ̀wọ̀n. Agbára gẹ́ Ìyábọ̀ yìí pẹ̀lú onímọ́tò tó wà papọ̀ ńgbà yẹn ìgbà tó náà máa mú gbogbo wọn yẹn Ọlọ́run wá mú Ìyábọ̀ yẹn bó ṣe báyé àti aṣíwájú o àti APC o àti NC ó kọ̀ rọ́bìṣì gbogbo wọn papọ̀ pé mo fẹ́ jẹ́ wọ̀ pé bí jẹ́ bẹ́ẹ̀ mi Ọlọ́run lélẹ̀. Gbogbo ọ̀rẹ́ Ṣèyí Tinubu tó lòun jẹ́ gbà yẹn ó bojú bàbá bọ̀ yẹn gé. Rí pé létà ní tó yẹn ṣẹ̀ gbọ́dọ̀ ya fọ́tò pẹ̀lú Ṣèyí yẹn nígbà tí kéèsì Mohbad tuntun gbéra. Ó fẹ́ lo Ṣèyí as defence system ni. Ó fẹ́ lo Ṣèyí as àmọ́lòdẹ́ni náà pé bóyá wọ́n ti mú òwe lẹ́lẹ́ni sọ́wọ́. Mọ̀kọ́ tó ṣẹlẹ̀ ó ti ṣe fọ́sọ́ ọlọ́dọ̀ sí àsọ́wọ́. Mọ̀kọ́ tó ṣẹlẹ̀ báwo lè máa bú bàbá ẹ̀yà ṣe bẹ́ẹ̀ pẹ̀lú bàbá mi tí ò sọ sọ́ọ́rì gbangba tí ò ṣe lọ́kọ́ àwọn náà bá mi ṣe lẹ́yìn bá mi ya fọ́tò irú wèrè wo nìyẹn. Ṣẹ́rí tí bá wà lórí platform mi ó láwọn kankan tí máa ń sọ àwọn èèyàn máa ń rò pé bóyá
I'm just being, I don't know, maybe, I don't know how people actually see or think. But I tell people, Otoro is Sokuso Lumanje. Otoro, be Sokuso ni. And when you see us, when you check Nigerians, we are not used to truth. We are not used to honesty. We are not used to living right. We are not used to good environment. You can continue to deceive yourself. Nigerians are not used to good environment. We are used to toxic environment, toxic people, deceitful characteristics. Think Tebari is always standing up for the truth. Everybody is, when situation happens, nobody filter words. People like when the truth is doctored. Many of us can't doctor the truth. We say it just the way it is. We are not used to good environment. If you like, stay in Banana Island, stay in Nikon Estate, stay in Parkview Estate, stay in Lekki Phase 1. We grew up, we were raised in a toxic society. We were raised in toxic villages, toxic environment where everybody wants to dominate this. That is why you see the hunger for being a celebrity on social networks. And you check YouTube, everybody wants to be a celebrity on social media. Everybody wants to take a picture with everybody wants to take picture with politicians. You don't need to be attached to any politician. The job of a politician is link up, network. No! Teenager about just system. Teenager about just Teenager about just country to share. It is not even in your place to go and be asking. Can you see? I want it. I let the 6 December 15 to rule on Baba Gesha's statement. Imagine. So who don't make me argue? Follow case when she follow it. Because the confessional statement, see, as a paper Baba Gesha confirmed. Nígbà tí argument cross-examination wà lọ ni wọ́n realize pé òṣèwà ìṣàlẹ̀ ló kọ statement. The judge yẹn tó wọ́n tó pẹ̀lú argument amúlẹ̀ ọlọ́pàá sọ pé òun lòun kọ́. Wọ́n ní Baba Gesha is not in a good state of mind. Wọ́n náà ti lọ ṣe léṣe kò lè jókòó. Ilẹ̀ ló wà. Òun wọ́n fa ìní sí kò jókòó. Ẹ gọ́gù type ẹ̀kọ́ gọ́gù kìíní. That was a false statement. A false statement. Falsified statement. So at the end of the day, nígbà tí judge yẹn máa ṣe kiri tó bá náà tún accept statement àwọn sáyẹn ní my lord, what is going on? Judge yẹn ní wait now, but don't worry, I will attach importance to that statement during verdict. So ní gbogbo yẹn ìjọba ti ní ẹ̀kọ́ táwọn fẹ́ achieve lélẹ̀ wọ́n wá ń lo owó agbára yẹn wọ́n believe pé ìyàwó yẹn wà important nígbà yẹn. Oye kò tí ṣòkòhun tẹ̀lé òbí nígbà tẹ̀ wọ́n ti bẹ̀rẹ̀ election. So government in Lagos State wọ́n rò pé èèyàn gidi ni ọlọ́run wá jẹ́wọ́ agbára ẹ̀ bó ṣe kọ́ sí wèrè lónìí yẹn àti Èkó àti Aṣíwájú o àti ọlọ́bíṣì anybody pa ó wá takú pé òbí yẹn ló ń ṣàfihàn ẹwẹ́ ń tàbí torí ẹ̀ táwọn èèyàn gidi kò yẹ ọlọ́run wá tú àṣírí ẹ̀ jáde bó ṣe wẹ̀ a máa ń wèrè ìpàdé yẹn ìgbà yẹn lọ́ọ́ fi ro lórí ọ̀rọ̀ tax pé wèrè tó ṣe yìí ẹ̀ tí ẹ̀ bẹ̀ sáà ká ní wọ́n ṣe gbọ́ wáyé before kí kéésì ọ̀rọ̀ ìṣàwá tó wà ní kò lè jẹ́ lọ láíláí kò lè jẹ́ lọ. Ẹ̀yin náà wo society wa in recent time. Ẹ wo social networks wa. Every of our youth, they are not even operating rightly. Everybody is just doing a lot of nonsense, just to be seen as a celebrity, just to be all this nonsense thing, just to, because you want to meet this one, you just want to do anything on social media. Èyí tó jóbìnrin bẹ́ẹ̀, a máa gbógbò síta, a máa gbóyàn síta, wọ́n máa ṣe bálabàla. Aṣáwó máa náà ti repent. Irú tó di kẹsàn-án òun ti di pastor, òun wá ń ṣe healing.
Hey, imagine contact welcome in society. Sometimes when you look at the way things are happening, you just be wondering. The same people that poses to tell you that it is wrong for any woman to be in a man's house. It is wrong for any woman to be a man's wife. It is wrong for you to serve your husband. Gbogbo àwọn olórí burúkú group of company yìí gbogbo lọ́wọ́ ń jáde lọ́wọ́ àwọn ló ń di heroes àwọn ló ń di mentors àwọn ló ń sọ nígbà wọn ti di pastor nísìn. Look at all the look at the game Iyabo Ojo played with Mohbad's the Naira Marley's life during Mohbad's death. All of a sudden she's out now telling the same Nigerians pé ara abiamọ ló tà wọ́n. What kind of ara abiamọ ló tà ẹ́? Tó bá ti mú òbu Naira Marley gbà ẹ́ tó ti pàdánù ńkọ́. Ara abiamọ ló tà ẹ́. Tó jáde lórí mídíà tó sọ pé o lè pa ọ́ lọ́mọ kò ṣe kinní kan o lè pa wá lọ́mọ Naira Marley ò lè pa á lọ́mọ. Nígbà tọ́rọ̀ wá dihùn tí gbogbo àṣírí bẹ̀rẹ̀ sí máa tú o wá jáde lára àrẹ abiyamọ ló ta ẹ pẹ̀lú low tone. But nígbà yẹn tó ń ṣàwọn fídíò gbogbo sórí ẹ ló jáde. Nígbà tó ń sọ gbogbo kinní gbogbo sórí ẹ ló jáde ló ń làágùn ní gbogbo orí yọgbọ́n. Òṣùwọ̀n wá yẹ kí irú Naira Marley yẹn náà dákẹ́. Boss, she has been there. Sorry, they are I think he's a quiet person. Global she spokesman. Me, I don't believe it's because it's quiet. Don't go WhatsApp depositor. No quiet. For VDM ló bá sọ̀rọ̀ síta náà, if not for VDM, lè mọ gbogbo kí. Ṣé bá ṣe máa ní ìlú rere nìyẹn? Ó wá bẹ̀ sọ̀rọ̀ tó wá dákẹ́. Naira Marley was quiet. Ó ti dákẹ́ jù. VDM ló bá ṣe kíní. Ẹ̀bọ̀ lórí kéèsì ó quiet. Ọpẹ́lọpẹ́ VDM. VDM ló sọ̀rọ̀. Not totally taboo. You are not lying. Wọ́n ní bí rọ́bà lọ fógún ọdún. Ọjọ́ wá jẹ́ kámẹ́ ojú gbogbo wa ló máa ṣe. Ẹnikẹ́ni tó lọ́wọ́ nínú ikú Mohbad ó ṣọ́ọ̀bàjẹ́. Ó gbé ẹ máa jẹ ìdálẹ́ ìyọkọ̀. Ó máa jẹ́ lójú gbogbo wa. We want a fair society. Ẹ̀yin ìkọ́kọ́ lẹ lórílẹ̀‐èdè àjọ ní orílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ̀kọ́ imagine pé gbogbo táìmù yẹn wọ́n ti mú ọmọ Naira Marley yẹn. Nàìjíríà ti mú ọmọ. That was intention. That was intentional. Kótó di pé wọ́n jẹ́ ọmọ ni wọ́n máa pa bọ́ọ̀lù yẹn. Hòtẹ́ẹ̀lì kan lọ́nà náà jẹ́ sí ní Ìkẹjà nígbà yẹn. Tí Iyabo Ojo dúró lórí ẹ̀. Ẹ̀yin tẹ wà lóyìnbó gbogbo yín náà mọ̀. Gbogbo yín náà lẹ mọ̀ pé Nàìjíríà ò ṣèlú gidi. You are not proud of your country. Ẹ kàn ń lọ bẹ̀rẹ̀ ẹ kàn lọ ṣẹrú ni. We all know. Kárí kọ́ pamọ́ yẹn. Ṣé ìpòyè sí kí ìyàdó ìyàdó ọmọ ni? Ìyàdó ọmọ ẹ wá ní pé kó máa kú. Kárí kọ́ pamọ́ yẹn kọ́tà mi yẹn. Ó wá jáde sí i. Ó wá ní pé ara abiyamọ ló ta ẹ́. What kind of ara abiyamọ ni? Ó ti lọ náà nìyẹn. So now you are expecting the same Nigeria. Àwọn táwa sí ni àwọn tó ní wá pé ní òmìnir mi sọ o. Most of you don't understand what is going on. The same Nigerians pé kọ́ dẹ̀ overlook. A máa ń tètè gbàgbé nǹkan. Because you said you're sorry. The same thing applies pẹ̀lú tó tó. Gullibility ni kì í ṣe pa máa ń tètè gbàgbé àgbọ̀ tí kò jù ní wá ní. Ẹ lọ sí ẹgbẹ́ ní casket. Ẹ fẹ́ ra pósí ọmọ kékeré tó kú. Ẹ ń bóyí bí olórí burúkú. Wèrè tó díke náà. Olú wa jáde náà ti di òun jẹ́ kìkan pé Ọlọ́run bàbá mi bá tiẹ̀ jẹ́. Nigeria jẹ́ sọ pé all things are passed away. Oh God of life. Imagine. I was talking to somebody today, Oga, and he asked me, it's because you are talking like àwọn ará ìlú òyìnbó. Pé mo sọ̀rọ̀ bí ara wọn ni I don't understand. Ẹni tó ń bá mi sọ̀rọ̀ ọmọ Yorùbá ni o. Ó lè mi sọ̀rọ̀ bí o pé nǹkan tí mò ń sọ yẹn ìlú òyìnbó ló ti máa ń ṣẹlẹ̀ pé kò lè ṣẹlẹ̀ ní Nàìjíríà. Ó dẹ̀ fi dàmí ló ní okay nítorí pé Nàìjíríà is bad. Sọ fún dáàdì yẹn kó lọ gbá sójà lọ́la. If all of us tí gbogbo wa bá dákẹ́ ta bá ń wò pé ó ti bàjẹ́. Ẹ̀yin power tap o. Bíbọ̀s ní sùúrù. Ẹ jẹ́ má bínú o. About 2 to 3 minutes ago, mo sọ̀rọ̀ kan. Ẹ jẹ́ tú ọ̀rọ̀ yẹn sọ. Mo ní the Nigerian people, we are not used to sane society. We are not used to a working society that respects people, that love themselves. People who operate under civility. People who, if you understand what it means that you are living in a society where people appreciate who you are, people respect you,
People want progress. People grow up collectively. People do things collectively. If you have lived in a society that understands how humanity goes and operates, you will not be telling somebody, we grew up in a toxic area, toxic society. Everybody here live for needs. Do you know the reason why we have a lot of aged, when I mean aged, between 40 to 100 years old men who are and women who are fools, who are useless, who are stupid because they were once a child, they were once a teenager, they were once a youth. Foolish people grow old too. Èèyàn tó ń jalè nígbà tá kéré, nígbà tó wá dàgbà ẹ lọ fi jẹ kánsélọ̀, ẹ lọ fi rú ẹ jẹ finance minister, ẹ lọ fi rú ẹ jẹ minister, commissioner, senator. Ẹ jọ̀ọ́ ìwà olè tó ní kékeré èèyàn tó ti filẹ̀. Tó ti filẹ̀ ni. Èèyàn tó ẹ pé nígbà kékeré kó máa tọ́ ọmọ ọlọ́mọ ní fùrọ̀, kó máa rape, kó máa ṣe gbá, kó máa ṣàwo. Ẹ múrú ẹ lọ fi yẹn jẹ woman affair, ẹ lọ fún wọn sínú ààyè. Níbi tó pé wọ́n láyé kárí àti gbogbo ìwà wèrè wọn. That is why ẹ check àwọn tó wà ní our power. None of them is in power through merit. None of them came into power through merit. Why? Ẹ lọ check background wọn. Not by competence. Ẹ wo wèrè tó fi jẹ́ minister of power. Kó máa sọ fún wa pé àǹtọ̀ náà fíríjì lẹ̀. Ẹ kò rú ó. Ó tún sọ̀rọ̀ kan ní 2019. Ó ní ìwọ tó ní plate number Lagos. Ó wá ń lo ọ̀nà wa nígbàdàn. Look at it. This is all your miscalling. Come on. Nítorí ẹ̀ mọ̀ láìkí wà lọ sí pátọ́ọ̀mù ẹ̀gbọ́n ẹ̀jẹ̀ ìfilẹ̀ torí inú Ẹja máa lọ ọ̀dọ́ yìí. No, express yourself now. I'm not stopping you. ẹ̀gbọ́n Owó ìgbàjọ lórí kodo. Bóyá sọ̀rọ̀ yẹn, èpè ló máa fi sílẹ̀. Èpè ní o. ó ní kó jẹ́ platform wọn ni. Ó máa fi pè sílẹ̀ fún wọn ni. Activist wey wey allow freedom of expression. Ọ̀nà. Ó gbà lè pè sílẹ̀. You know what? Okay, tó ń gba tó wà ní president administration. Gbogbo wọn, most of them, I can tell you, almost 60% of first time ni wọn. 19. Guy man ló dé. Prince, o lè jẹ́yàn gidi. O lè jẹ́yàn gidi. O máa wù wá lórí o fẹ́ lọ sí. Nàìjíríà ṣàárẹ̀ o. O lè jẹ́yàn gidi. Kó o jẹ́yàn gidi normally kó o fẹ́ lọ sínú politics because they made that word dirty. Ọ̀rọ̀ pé Nigeria politics is dirty yẹn. Nigeria has a long way to go. Lórí kéèsì bàbá Ìjẹ̀ṣà ní ohun tó jẹ́ pé is commonsensical. Yet some people are saying you are supporting a pedo. Supporting a pedo. I said, nígbà tí báyìí kí wọ́n lè fọ́ tiẹ̀ lóṣù rere family yìí. Ṣé ohun tẹ́lẹ̀ ṣe nìyẹn lójú ẹ̀? So nsìn wọ́n ṣe máa mú pedophile ní princess ṣe. So o máa mú òṣùṣù ẹni tí ò délé ẹ rí. Wà á kọ́ sẹ́ẹ̀tì kámẹ́rà lè dẹni tí ò délé ẹ rí. Tó ń dẹ́pọ̀ olùṣẹ̀ fún ládírẹ́sì. So how do you want to set a camera for somebody that has not lived come to your house before? So at the end of the day, ọmọ yẹn tó wá jókòó sẹ́gbẹ̀ẹ́ pakuru mọ́ yẹn kò sínú game plan yìí náà. So you are so confident that nígbà tí ojú kọmọ yẹn jókòó ti yẹn o ti establish pé minor lọmọ yẹn fún. What if you even make sure the girl acted like an adult? Yàtọ̀ sí bọ́sí gẹ́ yẹn ti rí sex. Kò yẹ yín lọ́mọ sọ. Ó ti mọ bó ṣe lè ṣe sọ́kùnrin. So if you presented an adult beside him, say dem change the age yẹn sí 14, dey prove well throughout the trial. Báwo lè ṣe expect ìbẹ́ni tẹ́ accuse kó gbà pé pedophile lòun? Ẹni ẹ fọ́ọ̀sì rape mọ́ náà ìwọ tó ń pè ní rapist ìwọ princess ó sọ pé ó ti make attempt láti rape ẹ̀rí. Ìyá wèrè kan bọ́ta ó ní ó ti make attempt láti rape òun ní London o. Òun kò gbà fún òun ti dé Amẹ́ríkà òun gbà sílé òun fún 40 èèyàn kan báyìí wà ń bẹ̀. Báwo ni ẹnì kẹta ṣe máa bẹ́ẹ̀ gbà kéèyàn fẹ́ rape ẹ? Nígbà tí ẹ kó gbogbo ọ̀rọ̀ wèrè
àwọn tó ń sọ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn tajú wà lórí social media wèrè ló pọ̀ jù gbogbo wa. especially TikTok yìí. àwọn ẹlòmíì máa sọ fún yín pé wọ́n fi fóònù rehabilitate ọ̀pọ̀lọpọ̀ ẹ bá rò bẹ́ẹ̀ rò eré ni. fáwọn èèyàn ṣe fẹ́ mọ̀ pẹ̀lú kọfí yẹn ní Germany ó ń gba abẹ́rẹ́ wèrè. ó ń gba abẹ́rẹ́ wèrè náà. tọ́jú wèrè ló ṣe fún. àdèlájọ́ ṣe justice for Mohbad. ó ń gba abẹ́rẹ́ wèrè náà. ẹ wá ní inú wa bí yín pé ó gbé òkú èèyàn sórí péjì ó ń gbé ọmọ ìkiri síbẹ̀ ṣé èèyàn tó rí ẹ pé máa ṣe gbogbo ijó kọ́tọ̀kọ́tọ̀ yẹn. TikTok àdèlájọ́ wá justice ní fún Mohbad. TikTok ṣẹlẹ̀ àwọn wèrè aláwọ̀ òkú tó kó ní Facebook àwọn lọ́wọ́ àti TikTok. àwọn aláwọ̀ òkú ẹni tí orí ẹ pé àbúrò èèyàn kan máa kú sí wọ́n pa àbúrò èèyàn kan irú àbúrò mi tó gbé síbẹ̀ yẹn mi ò rí o bóyá o gbé sí bóyá kò gbé sí majority sọ pé ó gbé sí mi ò rí bá tó sọ pé gbọ́mọ mi sí àwọn sọ pé gbọ́mọ mi sí náà ṣọ́mọ ọlọ́mọ tó jẹ́ pé last exam ẹ̀ ló ṣe ìjọ bẹ́ẹ̀dì ẹ̀ ni wọ́n pa bẹ́ẹ̀ ni ẹ̀ ṣì wà lára parent mi bàbá pọ́sí mi àti ìyá ọbọ̀ yẹn ìwọ wá ló gbé sórí péjì ẹ̀ olófẹ́ fi bú èmi ẹjọ́ ṣe torí ẹ̀ pé màá ṣe rí ẹ̀ akóredí ò tí pé 3 years àbúyá 3 years old ẹjọ́ ẹ̀ṣẹ̀ wọn lọ́mọ ẹ̀ ṣe ògbé síbẹ̀ ṣẹ́ni torí ẹ̀ pé kí ni òun gbé akóredí sí péjì ẹ̀ máa ní ṣe pẹ̀lú justice nìyà ṣé mo wá dákẹ́ láti gbà yẹn èmi ò mọ̀ pé ṣé ń kọ̀ bẹ́ẹ̀ yẹn mọ̀ pé wá ṣe yẹn ṣojú ẹni torí ẹ̀ pé ṣé irú yẹn kò jọ pé èèyàn wẹ̀ ń bá lu ẹ̀ ó wá ká tó wẹ̀lì tó lu ẹ̀ fi wẹ̀ olú ẹ̀ wá bọ̀ tàwọn kéwàá máa lé hó ṣé wẹ̀rẹ̀ olú ẹ̀ bò ní advance bíi tiẹ̀ lọ òun kọ́ ló máa pariwo ẹ wèrè sí lẹ́mí o òun lè ní wèrè. kíní tó dàbí GP tank yẹn. Jésù Olúwa wa mo kó ológun kó èèyàn. mo rí dàbí princess ni mo rí bàkọ́ náà ni. mo rí ṣáàtì ìjọ kan mo ń bọ̀ láti Greenwich mo wò báyìí mo ní mo ṣe wèrè tó rọ́ bàbá ìṣà lọ sẹ́wọ̀n lè lórí àyè kí. the prince make I make you laugh. You don't see princess leg before. mo máa rí ní ṣáàtì woolish ṣáàtì woolish àṣìṣe ẹ ló ń gbé ńgbà kan náà. mo máa rí náà mo gbọ́dọ̀ 3 times. ibi gìrìsẹ̀. ó dàbí iṣu ọ̀lọ̀. ọmọ ẹmọ̀gbà tí dìbànjì ní ẹmọ̀gbà tí kókó la ojú wà ní ozonu ní Yaba tó máa ń ṣe comedy night every Wednesday. so princess yẹn ní gìrìsì burúkú. ọlọ́run okó ẹ̀ ò lè lé okó ẹ̀ ò lè lé tó bá rí oníṣẹ́ kankan tó lè àtọ́kì ọkùnrin. ẹ̀gbọ́n ṣẹlẹ̀ ti kọ́tíkẹ́sọ̀ ṣe lè tó ilé lókè bàbá ìgbésà tí ò fẹ́ sọ síta pé àwọn ti lára àwọn rí ayé wọn sọ pé ó yẹ kó fi bọ́ọ̀kì gọ́sẹ̀tì wọ̀ yìí adò bàbá náà dúró odóru bí. kọ́tọ́ ṣẹlẹ̀ ìdájọ́ wọn pé èmi ò tó sí ẹ̀rí o ẹ ò tó sí ẹ̀rí relationship ò lẹ́jọ́ fẹ́ ní tó máa pè é. bàbá ìjẹ̀sà ò lè àdìsí pọ́jọ́ ń dẹ̀pọ̀ bóra wọn kò lè àdìsí. ẹ̀gbọ́n kí akíní ní àjọ rẹ̀ ní àjọ ṣọ̀rẹ́ ara wọn. wọ́n bọ̀ jù tìmọ̀sá yìí lọ báyìí ló dáná pé kí ló ṣẹlẹ̀. understand so relationship wo lẹ ní ẹ̀wọ̀n méjì wọn sọ fún àpẹ́ ìméjì ẹ̀dọ́ra ayé ẹ̀fẹ́ ayé rí ẹ̀rẹ́ pèrè peace ó pèsè kò wá abuse ọmọ náà ní 7 years yẹn 7 years yẹn nìkan ló abuse. ọmọ lọ stage kọ́ lè look real ọmọ lọ sọ̀rọ̀ fáwọn èèyàn kí lè máa bọ́ tàkọ́ wá sọ̀rọ̀ níwà gbogbo àwọn tẹ wá gbé jáde gbogbo àwọn tẹ sọ pé àgbàlagbà gbogbo ọmọ kékeré tó bọ̀ tà sọ pé when I was a child o bàbá nìkan ti abuse mi ní gbogbo àwọn tẹ wá gbé jáde àwọn tó lè parọ́ àgbàlagbà tó lè parọ́ pé ẹ ṣàtìbá mi fò ní ìyá arúgbó kan sí gbogbo ọmọ wọn kò sí mílíkì ò lè gbàgbẹ́ kọjá mọ́ mílíkì àwọn ẹni náà ń bọ́ta bàbá ìjìṣà fẹ́ fipá bá wọn sùn wọn ẹ̀ bẹ́ẹ̀ náà bàbá ìjìṣà yẹn náà ṣe wá useless tó náà tó bá jẹ́ pẹ́ni tó tiẹ̀ kọ́ gíì irú èèyàn tó wà pàbẹ́ yẹn ṣóbìnrin kọ́ ló máa lu bàbá ìjìṣà yẹn. ẹ̀yin dá wọn lóhùn náà wọn lágbàá tó yí ilẹ̀ pa síbẹ̀ ẹ̀yin tẹ̀ ti rí ẹ̀gẹ́ náà lẹ̀ gbogbo rọ́bìṣì lọ́kọ̀ pa ọkọ̀ ṣòro ẹ̀gbọ́n ó ti dún ó ti ìyẹn ti sáwọn lórí. Ìsàyọ̀mí láàrin èmi àti yín ó ti fọkó dé Ìsàyọ̀mí láàrin èmi àti yín ní jọ́sìn yín yẹn ẹ̀yin tẹ́jọ́ tún rí tẹ́tí jẹ́ pé
obìnrin ò ń lé yín mú ni nígboro ṣé obìnrin ò ń lé yín mú nígboro. Ó sún mi o. Mélòó la fẹ́ rí tọ́wọ́ máa lé Sáàmù gbòòrò àtọmọ 20 àtọmọ 21 confam ní industry yín yẹn ṣé kò ṣe. Ó wá sí pàtẹ́ pé bàbá Ìjẹ̀ṣà yóò tiẹ̀ ní star rárá. The question is this: ẹni tó ti lọ ọdún for 2 years lórí industry, ṣé Ìyábọ̀ Òjó fún rẹ̀ tó lè bọ́ àtà sọ pé òun gbọ́ rí tó wọ́n ní bàbá Ìjẹ̀ṣà bá ọmọ ìkéré sùn? Torí pé àwọn tó máa ní access sí jù, àwọn tó ń gbé nílé tó ń gbé, àbáwọn ọmọ ní tíátà, children of industry people. Àwọn kọ̀líkì ni wà fẹ́ pé àwọn wọn ti ní access sọ́dọ̀ mi dáadáa. Wọ́n ò lè fẹ́ pé wọ́n ní access. Kẹ́mi Afọlábí ló máa lọ́mọ òun ní access sọ́dọ̀ mi. Tí o sàn mélòó la fẹ́ kà tó ti yẹ kọ́ bó so ṣe at the end of the day èwo ló ṣé yóò sí ilé ẹ̀kọ́ máa sọ pé Yomi Fabiyi ni o video file ni o it's cool be tó bá wà ní kó bóyá o sọ pé mo ń dé ti ọmọ 20 year old kọ àbẹ fọmọ 20 àbọmọ 19 ẹbí bẹ pápẹ́ fún mi ìyẹn wá gbéjà fún mi mo gbàjà lọ́wọ́ ẹ̀ kẹwàá ti sọ méjì púfù kẹwàá sọ méjì pedophile ebi ò ní báyìí kí káfí àgẹ lójú bẹ́ẹ̀ lọ màmá kakú ẹbí ò ṣe pedophile. Tẹ́mi mo lè ṣe ti jẹ lọ. Ṣáyìn rẹ̀ tàbí àpàdé mi. Ṣáyìn rẹ̀ tẹ̀dí sẹ́yìn ọmọ 20 years ni. Mi ò gbọ́. Mo ní ṣé ẹ̀yin lẹ dìsẹ́jìn ọmọ 20 years tẹ̀jẹ̀ pọ̀ bò tó máa fi ní pedophile ní àbọ̀lọ̀ fẹ́ bá tiwọn jẹ́. Kó jẹ́ pé mi lọ́mọ dìsẹ́jìn ẹ̀ 20 ó sì kàgbà. The cause of the matter is this, baba. Ẹ má yẹ ká tiẹ̀ tọ́ra wa. Ọlọ́run tó prepare obìnrin tó bá ti menstruate ó ti prepare as a mother. Àwa la agree pé ní UK 16 years old ni stage of sexual consent. Ní America almost about 50 states almost about 48 only 16 years ó lè bẹ̀rẹ̀ sí ṣe tó bá ń wẹ̀ tó bá ti sí force. Nàìjíríà ló ní títí wa 18 ṣe wọ́n máa ń gbà kan òdì làwọn máa ń gbà sí wa. Ó ti yẹ yín Amẹ́ríkà ní ká máa gba bísà wọ Amẹ́ríkà Nàìjíríà náà ní ká Amẹ́ríkà máa gba bísà wọ Nàìjíríà. Ó lọ náà ni. Now at the end of the day nígbà tẹ bá wá múlò ọmọ yẹn ti èèyàn kò mọ ilé ẹ̀rí kò ní tẹ̀sán àti wọ́n mọ yẹn wá ó ní rí sí láti sọ pé o fẹ́ sẹ́ẹ̀tì kámẹ́rà dẹni tí ò tiẹ̀ wá lé ẹ̀ for the last 7 years kò wà lọ́jíkù ó ṣe bá yẹn sẹ́ẹ̀tì trap nìyẹn àwọn púpọ̀ kan parọ́ fún yín ni. Kò wà lọ́jíkà rárá. Ìgbà tí kò lọ́ọ́ kẹ́ sẹ́ẹ̀tì á ní when does he normally come to your house? And he has been to that house last 7 years 7 years ago ló ti wá lé ẹgbẹ́ yìí kò mọ ibi tó ń gbé. So kí ló wá set camera wọ́n ní kò fẹ́ set ọ̀sán lọ sí sí level báwo lè fẹ́ wá máa pè wá ní ní o ṣe pé Yomi ó mọ ọkọ tó ṣẹlẹ̀ bàbá ẹ̀yìn princess ti prepare marriage fún bàbá yìí. Ó bírèkì àti ẹ̀rẹ́ bírèkì àti. Òun ló fa gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ ó ti arrange marriage fún nǹkan tó ń fa gbogbo wàhálà ẹ̀ nìyẹn ó dẹ̀ ti àbájẹ́ náà ti fọkọ́ dúró ní industry yìí yẹn ó ti fọkọ́ kàn ní industry yìí yẹn gbogbo wọn ló wà apapọ̀ aláyé ẹlẹ́yẹ apapọ̀ ẹlẹ́yẹ àwọn iṣẹ́ yẹn. Ọlọ́run sọ pé ibi tí ẹ̀ máa ti kàgbá kò sí ẹni because apapọ̀ ẹlẹ́yẹ ló lọ́kọ̀ yà apapọ̀ ẹlẹ́yẹ ló fi ń bring yorùbá lágbára dáhùn. Samson ìjọba ó pé lágbára tó kí ló bíjẹ̀ náà Samson gbogbo àwọn spy ayé gbogbo àwọn alágbára ayé wọ́n fẹ́ mú tí ìtọ́ fẹ́ mú yẹn ntọ́ yìí máa lò tó fẹ́ lójú ní ayé ìdíkọ́ fún bòdẹ́ wọ́n lè jọ ọmọ tó máa ti máa rí bọ̀ t'Amẹ́ríkà ti máa rí. Ṣé pírẹsidẹ́ǹtì wa gan head of state Abacha náà ó ṣòbìnrin náà fi mú ni. Ìdí bá tẹ̀ pa àkẹ́lì bá ti tẹ̀ ẹ̀ náà ṣe àwọn obìnrin náà bá kù wá fún un. So kókó of the matter is this lábẹ́ bó tilẹ̀ wò rí wọ́n kàn go extreme pẹ̀lú máa yẹn because gbogbo story kọ̀ọ̀kan kọ̀ọ̀tì yẹn kò tiẹ̀ make any sense. Kò jẹ́ ní gbogbo ọdún gádà yẹn rárá gbogbo aláwọ̀ fi pé kò wà tẹ́lẹ̀ wé ní court of law wọ́n gbọ́nù ẹ̀yìn ọ̀nà ẹ̀bùrú nítorí wọn pé actor ni bàbá Ìjẹ̀ṣà nígbà tó ti bá débi tó ti show video tó ti ń láwọ ọmọ yẹn tó ti lè gbé jáde àṣìkà lè bó wọn ẹ̀ṣá ìdíkà lọ fi sílì kan bẹ̀ ọ̀hún wá fẹ́ gbé jẹ́ fún rí pé ó ṣe pé torí bàbá Ìjẹ̀ṣà ó bọ́ ọmọ yẹn sùn he was found guilty of sleeping with any child ló ṣe wà found guilty torí pé kò possible kó jẹ́ pé reason of his sentence ẹ̀ nìyẹn tó ń sáré he has done his time táàbù kí ni ṣé ó bọ́ bọ́ sùn no so kí wọ́n lè pariwo pé ṣé ẹni tó bá bọ́ bọ́ sùn tó bá sentence ní court yẹn ṣọ́dún oyè yìí wọ́n sọ so they practically failed to want to accept that defeat pé ẹni wò láyé fi sọ òun lè ṣe pé píṣẹ̀ ṣe ń pa ẹ̀rọ
I can say, there was one man called Ajose Kekere ládùúgbò wa tó jẹ́ pé ó rape ọmọ bí 17 ọmọ yẹn or 18 ní Unilag. Lecturer ní Unilag ó fẹ́ bọ́mọ ẹ̀ ṣàdmission ni. So ó ń gbé ní àdúgbò bàbá yẹn, bàbá ẹ̀ ló hand over pé òkè ọmọ mi rèé o, bá mi bá ṣàdúgbò. Ó wà ní newspaper náà 35 years lọ fún. For the past 5 or 8 years ló ti lò nísìnyí ni kò tí ì jáde ó wà ń bẹ̀ 35 ẹgbọ́gbọ̀ ẹ̀ ó wà lórí íńtánẹ́ẹ̀tì pé ìjọba létà wọ́n mọ̀ pé gbogbo tí princess yẹn ó fẹ́ rán oró ni something is fishy but ẹni wo la fẹ́ fi ṣàlàyé ewu tó sì jẹ́ kí gbogbo kí ni ẹ̀ wọ́n wá ni pé bàbá ìjà ńlá ìka yẹn wọ́n bá yìí pé to anybody wọ́n rí bí wà jẹ́ pé is a pervert. Yes. Well, they accept the pay. He has right to sexual feelings, and they falsify the age of that girl. Yes. What is the pay? I'm also here. What is it? And then the baby. The man stop quick what you might know. The one that pushes the man, caught you all the way. I accept. The man was seeing. Mine no yellow ten. Mine no yellow ten. I never went to one village. Get to a 18 years plus 1 day. No crime has been committed, but we should go ahead because get your consent. Unlike adults, the have sex, which is crime. I just to talk about it. Only 18 of kiss 18 your line. I'm at 18, which is crime. To get adults, like you. But the reason why they condemn the baggage was because one that big year and he said 14 years he told Lakai. Somebody get 14 years originally, he is guilty and he has gone to serve. But the command is not 14 years, prove it for my year, 14 years, but I can't share and you tell that to accept it. And you call my go say, to get my baggage, you get to with the right to sexual feelings. I mean, push it to man, and a bit of a man. Kiss you, the man who get ready to get up to 21, 22, 25, 35. Push it, shit, to say, who got anyone was soup here? He really only get away to have any sex in people. You commit a machine. In time, expect them about nowhere to be. Little privacy. But to sex in a bag shall me. What's the age of a look? Can you prove the age here? Nobody will be talking. No room for argument. If the age was proven, no room for argument. Nowhere. They established the truth before he was convicted. But when you do that, and you are hiding the age, and you go to Bob and if you walk free, and you that's not the new prosecutor. Yes, so girlfriend only girlfriend. So for them to allow that guy to go and princess as Iyabo as one say they keep public pay, one arrest any other person to do Fabiyi. One cover I go. One them no pay, boy but boy no arrest here. Àti gate man ló ń dún ọmọ yẹn o, gate man dún ọmọ yẹn o. But they are not interested in those ones. Even when police did their job and arrested one of them, wonder how to be released there. So the Bible baggage I don't want to release there. The Bible baggage I don't want to protest. Community Iyabo as a princess, community want to protest but you want to release it Abola. Only protest. Naturally, they are not just good people. I get more education. Only I dare you to leave. I don't know because you talk about really. Only I get you. Only I dare you to leave the one secret here. Only I dare you to try lick person finger for there. Even 21-year-olds try and force. If the 21-year-olds agree to have a relationship with me, 21 and 30 for you. Tí ọmọ 18-year-old tó bá agree pẹ̀lú mi, tí bá kiss ẹ̀, mo lọ àwọ̀ ẹ̀, mo lọ àìtí ẹ̀, mo lọ àìtí ẹ̀, mo lọ. This set of people ni wọ́n wà lẹ́yìn Regina Daniel o. Nígbà tó fẹ́ bàbá yìí, this set of people. These same people. Bẹ́ńtọ̀ wọn ni Regina Daniel. Àwọn tí wèrè ń ṣe. So kò yẹ kó mú Nàìjíríà kò ṣe fẹ́ tó fà báyẹn. Nígbà tó múrú Regina Daniel tó ń jẹ pọ̀ bó.
It's consenting adults. A 21-year-old is too much a consenting adult. An 18-year-old in Nigeria is a consenting adult. In England, 16-year-old is a consenting adult. Even in the north. No, not even north. They do it in the north. See, about 65-year-old. Thomas Baum, 18-year-old in America, in England. Thomas Tijo agreed to see the refusal denial of consent. So it's the first in there. See, but I'm 25-year-old. Thomas needs sex and I'm 28-year-old. See, first about one day, crime has been committed. Come on, 26-year-old. 20 years also. Well, so minor. So they don't understand the law. Education Nigeria only terrible. Gbogbo àwọn tó wà ní comment section tó sọ pé why was he sentenced? Why was this? Àmọ́ sọ̀rọ̀ Mr. Yomi tó jẹ́ pé boyfriend and girlfriend gan tó ti ń fẹ́ra wọn tó fẹ́ ní sex inú ilé ń bà mí tó jẹ́ pé girlfriend máa sọ pé òun ò fẹ́ ṣe kinní kan tí yẹn dé máa ní aṣọ fẹ́ máa deny ẹ̀tọ́ mi àbí right mi ni at the end of the day náà wọ́n máa ṣe iṣẹ́ so yẹn máa sọ pé rape nìyẹn àbí emotionally rape nìyẹn. You have to know the law. Even if it's your wife, if your wife says no, nǹkan ṣe Nàìjíríà àtàwọn èèyàn tó wà náà. Go get 25 to 31-year-old guys. If the girl is 25, even if the girl is 31, 35, and the guy is 37, if the lady says no, and you force yourself on her, you have committed a crime. If the girl is 18, and the guy is, if the girl is 17, and the guy is 19, 20, and you have sex with a 17-year-old in Nigeria, you have committed defilement and it's punishable with life imprisonment. Should you understand? Even if the girl consented, even if the parents of both of you, if they know that both of you are boyfriend and girlfriend, if the girl reports to the police and the girl is 17 and the guy is 19, 20, you are going for life imprisonment. It will be ọmọ yẹn bó ṣe wà yẹn sí tí ọmọ 18 àbí 19 tó bá yẹ kó ní bàbá ní princess ní tó wá sílé yẹn tó bọ́ ọmọ yẹn tó dẹ̀ bọ́ ọmọ yẹn jẹ́ 14 it's still the same punishment fún bàbá ìṣàlọ́ wa fún. But the question is if a 19-year-old tó bá wà lẹ́bi ọmọ yẹn will you call the person as older person ẹ máa rí wọn bí age mate náà kó wá jẹ́ kó ní princess wá tọ̀ wá tó fọwọ́ kọ́ ọmọ yẹn. All of you will say, kill them and say, pedophile. Rubbish. Anybody supporting that. Only gbogbo wọn sọ pé báwo ló ṣe wá fẹ́ mọ̀ báwo ló ṣe wá fẹ́ mọ̀ pé bàbá kìíní kan ṣe kìíní kan òṣìṣẹ́ ṣe torí in that kind of a case, to know that whether the magician is doing it or not. Number one, everybody also come and complain here, and it's 7 years ago. And as at that time, that means it is safe. The girl is safe from Babagisha to my put on it, since he doesn't even know where the girl is. So the only thing the police can do is to establish whether this guy is truly a pedophile. The only reason they will set him up, set him up and any to get the age, 12 years, 13 years, one of his sex here, one of us all. But one little real person, Agbaragba, no behind the keeper. So, to my phone, you see, they have an evidence that, you have potential. They will make sure that they play along. If you try to go to work again, now, it is his number. He agreed to meet a 13-year-old or 14-year-old in a different place. What is my age? My next. What is establish yeah? But she if I see princess pay, Papa get shall send the money. Show get my age for this to never share today. Can you simulate? Talk about set it up. One man, so do that. Name say that you say no, but you show. One man, so hello, how are you? How old are you? I'm 14. Oh, okay.
Okay, you like me? Yes, I like you too. Don't let your parents know. They won't know. Okay, how do we meet? Bobo here, Agalaga, don't pass on. They cannot give a 14-year-old to be chatting with Babakisha. It is an adult that will be there, that will be faking that age. But now, they must tell the age again before they can establish if the man is truly a pedophile. So I think you still want to go on ahead and have sex with a 14-year-old. No, I established it. Can you imagine? You even have this conversation with a 14-year-old and you made attempt to come with a 14-year-old. Before now, what you share outside Baba is a lady. Communicate. Autonicate to be one purpose. Nonsense. Gbogbo ẹ̀yin tẹ́ ń support ẹ̀ tó bá ti di àsìkò tí ẹ lọ máa mú àwọn ọmọ yín padà lọ síbi tí wọ́n ti rape wọn àbí ibi tí wọ́n ti assault wọn àbí ibi tí wọ́n ti ṣàìdá fún wọn ẹ mú wọn padà lọ kẹ ẹ wá kẹ ẹ lẹ́ẹ̀fẹ́ rí ẹ fẹ́ fojú yín rí dáadáa bẹ́ẹ̀ lọ́kọ́ lẹ́fẹ́ ló máa fẹ́ ìyàwó yín. Ẹgbọ́n Yomi ẹjẹ́ ń pa lẹ́yìn ẹjẹ́ ń pa lẹ́yìn. The other one tó jọmọ bẹ̀rẹ̀ má bínú jọ yẹsẹ̀ sílẹ̀ kọ́sọ́kọ́lẹ́ burúkú ọ̀tọ́ bá sọ. The other one tó máa tún ṣe bí eré òun ni pé real time evidence ni tó bá jẹ́ pé nìyẹn máa ń frequent nínú ilé àbí jẹ́ pé bóyá nìyẹn ṣiṣẹ́ ń bẹ̀ àbí ó máa ń wá nulẹ̀ yẹn àbí lu neighbor olúwo Dàmọ́lá Adékọ́lá ìfọwọ́ pé ó máa ń yọ wọlé wá bá gẹ̀ yẹn and they want to cash in the act. They will set the camera down after they tell the police ló máa wá install camera yẹn wọ́n wá fílẹ̀ bẹ́ẹ̀ wọ́n máa wá pé they want to capture wọ́n máa monitor ó máa wá síbẹ̀ naturally they will not inform the girl pàápàá gan pé we are monitoring both of you. Both of the party bọ̀bọ̀ yẹn wọlé ó wá commit the same crime ó wá ṣe one yes we now have an evidence ìyẹn kẹ̀lẹ́dẹ̀ they will never share it on social media. Yes. Because they have been doing it before. So this is what you do. But when you will tell the girl you really want to invite the guy come into the here, it's no longer catching a pedophile. It's setting somebody up and pushing somebody into misfortune. So set it up and reflecting. Lo fi film yẹn pé lo stage gbọ́ máa jọ ṣe kọ́ àpapọ̀ ó wá ṣẹlẹ̀ ó wá pè pé ọmọ 14 you don't do that. That's wickedness. Wọ́n fẹ́ ba yíyan jọ ló máa ṣe irú kọ̀ bẹ́ẹ̀ kò dẹ̀ wà tẹ́lẹ̀ it has no propensity in law. Bóyá wọ́n jẹ̀ fẹ́ kí bàbá Ìjẹ̀ṣà tiẹ̀ kú ni kò tiẹ̀ yé mi torí èèyàn jáde wá ó wá sọ story ti tiẹ̀ ó sọ part ẹ̀ ẹ̀dẹ̀ tó wá antagonize ẹ̀ ṣé pé jáde látẹ̀wọ̀n yẹn wọ́n bẹ̀rẹ̀ kí wọ́n praise yín torí kò yé mi aṣáàríwèrè kan nínú wọn tó sọ pé ẹ̀ márùn láti rèpù òun gbogbo àwọn tó rèpù ẹ̀ lẹ́ẹ̀márùn sí kò sí tó kó lọ sẹ́wọ̀n olóbùkú wọ́n lè pè lẹ́ẹ̀márùn ẹ̀ left me 5 times àwọn tó rèpù ẹ̀ 5 times nísìn olóṣìwà lórí èpẹ̀ lórí ayé yìí ògbó ọlọ court òòtọ́ kámẹ́rà ó máa pariwo bí olórí burúkú àwọn olóbùkú èèyàn. You know, the princess here, no police, anything, daily, kò sí guarantee for 1 year, kò wá bẹ́ẹ̀ 7 years. Police will never tell you to go and install camera. Because if you install camera, how are you sure it's going to come? Come on, Ania, but I'll be the one to invite him. Why do we invite him to come and touch your child? We want a natural act, not the way you plan. Ṣé bẹ̀rẹ̀ kọ́ charge princess gan fún rẹ̀ pé ó yìí fún mi. Ẹ̀wọ̀n sọ wá sá lọ, ẹ wá ní pé kí ọ̀dákẹ́. Ó yẹ kí bàbá Ìjẹ̀ṣà ó yẹ kó charge lady yẹn fún rẹ̀. Honestly, I don't know what is waiting for. Ó yẹ kí bàbá Ìjẹ̀ṣà fún rẹ̀. Yes, for bringing me, for setting me up. I thought he was going to setting me up to take that move because that's what he's supposed to do. To be honest, Emil Sile traveled like maybe a week before he came out. So we just the modesty because my NGO wanted to sue princess. But it's so about my full service. There's no way they can bring her back. I think I've asked this question before. Only the government can do that kind of thing. Wọ́n gbé wá kó wá jókòó kọ́jọ́ wá fojú ajé kò ní sọ. Kéèyàn kan lọ ẹ̀wọ̀n. It doesn't work that way. We want a sane society. Tó bá ṣe ń ṣiṣẹ́ fún bàbá kó máa ṣiṣẹ́ fún ọmọ. The Lord has worked for everybody at the same time. Àfẹ́ ó fẹ́ lọ lò láti àìlọ́wọ́.
ẹni tó máa ti ní ó fẹ́ lo ẹ̀wọ̀n ó gbọ́dọ̀ lo ẹ̀wọ̀n ẹni tó máa ti parí iṣẹ́ ní Nàìjíríà ó gbọ́dọ̀ ṣòwò ó gbọ́dọ̀ ṣòwò. ó máa padà jẹ́ bẹ́ẹ̀ gọ́ọ̀mẹ̀ntì ti ń bẹ prosecute kéèsì kí ló sá lọ fún. yẹ bàbá ìjà tó wà kí ló fẹ́ parí àbíta ni. èwo làbúrò máa sá kiri ẹ dúró ẹ náà wọlé ẹtẹ̀dúró náà ṣé tẹ̀rù bẹ́ẹ̀ ó rò báwọn òyìnbó gọ́gọ́ tó ń bá fún wọn ní irú sítórì yẹn pé òun fọmọ sẹ́ẹ̀tì kínní láti seek asylum. àwọn onísọ bẹ́ẹ̀. tẹ́lẹ̀ ń lo ìbọn àwọn tó ń gbé bẹ́ẹ̀ dé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lórí social media yìí ẹ má fọ pé wọ́n mú gbogbo ẹ̀ náà. burúkú ló pọ̀ jù lórí social media àwọn bloggers yẹn ló ń ba ilé àwọn èèyàn jẹ́ jù wọ́n kàn ń ṣe bálabàla kiri wọ́n wà informed pé ọ̀dọ́ máa jẹ́ ní ìjọ́rí tí wọ́n wá àwọn ìbáwọ̀ ti rí kéèsì. ẹ mọ̀ pé ìgbà tí íńtánẹ́ẹ̀tì kọ́kọ́ dé ọwọ́ ẹ̀yin celebrities ní íńtánẹ́ẹ̀tì kọ́kọ́ dé sí. so ẹ̀yin lè rówó ra fún ẹ̀yin lè rówó ra data àgbà ẹ̀yin lè ń ṣe big boy ẹ̀yin lè ń ṣe big girls. ọwọ́ yín la kọ́kọ́ dé sí so gbogbo nǹkan tẹ́ bá ti ń sọ báyìí ló máa ń bọ́ sí. ẹ rí bí íńtánẹ́ẹ̀tì yẹn ṣe rí ńgbà kan ni. tó o bá láṣọ tó o bá lídìí tó o bá ṣe bákan ò ní lè dúró. nǹkan tí wọ́n fi ń kọ́ ò ní lè dúró. wọ́n sọ ṣé bí ẹni pé it's the end of the day who would have thought. ìgbà yẹn dẹ̀ rèé. pé gbogbo àwọn ọmọ kéékèèké náà máa bẹ̀rẹ̀ sí ní máa sọ̀rọ̀ sí. kò sẹ́nìbọ̀dì tó mọ̀ pé olórí ibú wọn yaṣọ ni wọ́n lè ya àwọn olórí ibú èèyàn. ẹni mọ ya ayé tó ti bàjẹ́ ni lórí pé àwọn wánàbí. wọ́n lè ya. ẹ mọ iye ọmọ tó ti pa nítorí iPhone ẹ mọ iye ọmọ tó ti pa nítorí wig ni. kid boss jẹ́ pẹ́lẹ́rìn. bẹ́ẹ̀ náà ni cancer of the skin. kid boss. a máa fi iPhone wọn a máa polówó iPhone wọn láwọn polówó cream. Ọlọ́run máa ṣe ìdí lọ́ máa ṣe àwọn èèyàn ní mẹ́sàn pẹ̀lú wa gan o. jẹ́ pẹ́lẹ́rìn kid boss. ọlọ́sàn àwọn gan lọ́ba social media yìí jẹ́ gbogbo ìgbà tó bá ti rí actors àbí actresses àbí wèrè wọn tó bá ti wá àbí àwọn tó tó wá. jésì kí lọ resign kúrò ní tíátà lẹ́nu nísìn. irọ́. ẹ lọ resign please. tíátà yìí gan ló ba ayé jẹ́. Nísàyọ̀mí mọ bó ṣe ń lọ. Nísàyọ̀mí mọ bó ṣe ń lọ. Wọ́n ṣe ló mọ̀dẹ̀ rárá. big boss. mo fẹ́ ẹjẹ́ Àwọn ọmọ tó ń hàt, àwọn ọmọ ní victim. àwọn náà wá ń ṣe wọ́n rò àwọn náà wá ń ṣe wọ́n rò gangan ni. ẹjẹ́ pa gbogbo alẹ́ rẹ̀. Wọ́n bá wá láìsàn yẹn tán, wọ́n wá wá sórí social media, wọ́n máa ṣe fine bara lórí ẹjẹ́ pa gbogbo alẹ́ rẹ̀. ẹjẹ́ pa alẹ́ rẹ̀. ṣe rí anytime tó bá ti rí wọn lórí social media tó ti sọ pé àwọn fẹ́ ta kọ́ọ̀sì kan àwọn lè ṣe advert 200,000 for 1 week kìnìkan let me teach you how to do this one to make 100 million kẹ́ lè mọ̀ pé mọ́tò tó gbà láwìn oṣù àti sanwó ti dé ilé ìsọ́mẹ́ǹtì wọn. Bẹ́ẹ̀ ni ó tọ́ ni. ẹgbọ́n mi kò ṣe àyìn náà kò ṣe àyìn. wọ́n ti fínísì Yomi ẹ̀ pa. ẹgbọ́n mi wọ́n ti bùrẹ̀ ẹ̀ fún mi lift báyìí. kàdákàdá. ṣé ẹ rí tẹ́ bá ti rí wọn lórí social media especially TikTok àti Instagram I will do kìnnìkan status advert 200K for 24 hours. gbogbo irọ́ ẹ̀ láìkò tán irọ́ ẹ̀ láìkì jù. irọ́ ẹ̀ láìkì. gbogbo irọ́ ẹ̀ máa dé I like artists that are very honest that are not faking it irọ́ ni. ẹni tí o bá ti fake yẹn ní kò ní level kò ní standard. ṣèbẹ́ rí ẹ̀gbọ́n mi ṣèbẹ́rẹ́ àbúrò yín bẹ̀rẹ̀ sí o olórí ibú ẹ̀ ó ti lọ pé bàbá kan bá wọn gẹ̀rún olóhùn ní káńsà olórí ibú ọmọ olóṣì kan ní káńsà wèrè oní káńsà ebi ti yọ wèrè lọ́fun ẹnu ẹ ti gùn bí ẹnu àgé olóṣì olóhùn ní first aid cancer ìyẹn lẹ́nu òye ìkà lẹ́nu ìkírù kà ìkírù kà á dáa fún ọ. ìkírù lòun ní káńsà wọn ni ẹgbàá sí torí Ọlọ́run Nigerians ẹjọ́ náà kí ni gbogbo ilé. wọ́n ti parí àwọn èèyàn jẹ́ kan. rí Bobrisky náà gbà yẹn gbogbo ọmọkùnrin ti fẹ́ dobìnrin tán díẹ̀ ló kù mọ́ wa lọ́wọ́. tí wọ́n ń display love lójú wa lójú. sanity o me I'm tired o and I'm sure lots of us are tired we want a better country. no blame themselves no blame that boy. ẹ wo Mohbad ó ní kankan bóyá èmi nìkan ni mo ń sẹ́ǹsì ẹ̀ bóyá èmi nìkan ni kẹ́ mọ̀ pé
kó tó di pé ọmọ yẹn kú kó tó di pé Mohbad kú ṣé mọ̀ pé àwọn fídíò kan jáde láfítà àgbà tó kú jàre ni àwọn fídíò yẹn ń jáde so mo wá ń connect àwọn dọ́tì yẹn ṣé mọ̀ pé at a time tọ́mọ ẹ bá realize the situation tó wà pẹ̀lú relationship wọn àti girl tó ń pè ní Wùmí yẹn akọ̀dédé spark ẹ wo fídíò tó fi wà lọ́sibítù yẹn tó ń sọ pé wáyé tó ṣe mú aṣọ kan tí mo ní kó má fi sí mi lára wáyé tó fi sí mi lára kí ló tó change fóònù mi dà kí ló dé tó hide ẹ̀ kí ló tó change password ẹ̀ mi ò mọ̀ bóyá ẹ má notice. You want to continue come and join us on TikTok this on Instagram here in the next 10 seconds we must stop. So if you want to continue, come on TikTok. Okay. And see your Fabiyi Araba. Come on TikTok. Oh yeah, better go on. Now, ẹ̀gbọ́n mi, tẹ́ bá wo àwọn fídíòs yẹn, àwọn fídíòs tó surface ìgbà tọ́mọ yẹn kú, mo wá wò pé ìgbà tọ́mọ yẹn tí gbogbo nǹkan yẹn ṣẹlẹ̀, the reason why tí ọmọ yẹn ṣe lose life ẹ̀ ni pé kò ní alábàárò, ọmọ yẹn ò ní alábàárò. Ẹ̀gbọ́n, ọmọ yẹn ò ní alábàárò. Kò sẹ́nìbọ̀dì tó máa ń lọ bá láti sọ̀rọ̀ nǹkan tó ń go through. Wọ́n ti ṣe ọmọ yẹn pa ni. Nígbà tí wọ́n ṣe ẹgbẹ́ ìyàwó ló sọ pé odidi adìyẹ ni ìyàwó ẹ̀ jẹ. Ẹgbẹ́ ìyàwó ló odidi adìyẹ náà fi ṣe nǹkan fún jẹ odidi adìyẹ lèyẹ kọ́ jókòó tí ó lè parí ẹ̀ lọ́nà fi ṣe àṣejẹ. Wọ́n ṣe ọmọ yẹn pa ni mẹ́ wọ́n ṣe ọmọ yẹn pa ni nà. Mr. Prince, ìgbà tí mo ṣe program kan mò ń béèrè mo ní kí ló dé tó yọ zinc tó wà nínú ilé Mohbad nígbà tí Mohbad kú kí ló yọ zinc yẹn fún kí ló fọ̀ síbẹ̀ kí ló yọ zinc yẹn fún wọ́n clear any possible evidence every possible inú ilé yẹn di scene ó yẹ kó ìjẹ crime scene up to date ó yẹ kí ilé yẹn jẹ crime scene. Àwọn èèyàn mo lè kọ́ fi lẹ́yìn rent dè ní wọn fi lẹ́yìn rent lẹ́yìn wọn bẹ̀ náà ẹ tó máa lọ gbé bẹ́ẹ̀ àjọ̀nú máa lé kó bẹ́ẹ̀ ni àjọ̀nú máa lé yẹn ẹ bá gbé nù bẹ́ẹ̀ àwọn ọmọ méjì. Wọ́n wá pa ọmọ yẹn wọ́n wá gbé sábẹ́ staircase ṣe rí i pé even ọmọ tó ń pè ládùúrà gbé sábẹ́ staircase ṣe rí i pé even ọmọ tó ń pè ládùúrà beside the staircase. Ṣé rí pé ṣọláyé ni ó yìí máa padà wá. Ó yìí máa padà wá. Ṣọláyé ni ilé tó máa lọ́rùn. Kẹ́ ẹ̀ gbọ́ mi, n ti fẹ́ kẹ́ fura sí. Ẹ̀yìn kà bẹ̀rẹ̀ láti ìjọ tí ẹni tán ló mú lẹ̀ kọ́ sí Mohbad. David ẹ wo láti bẹ̀yẹn ẹ bá tẹ̀ sí ìdárúkọ. Oye ẹ bá sí ìdárúkọ. Ẹ wá wọ àwọn squad tó wà ní WhatsApp group. Kọ́ọ̀dù WhatsApp group yẹn àwọn náà ni wọ́n sáré pé àwọn ọ̀gá bọ́ọ̀ yẹn àwọn ní kò forí ko. Now ẹ wá wo Ìyábọ̀ tó dá WhatsApp group yẹn sílẹ̀. Ẹ wo tíìmù àwọn tí ó wà ní WhatsApp group kẹ́wò bá tó ṣègbéyàwó fọ́mọ ẹ̀. Ẹ wá wo squad àwọn squad tí ó pe ná Mohbad Sirasio tó ṣe ní Kòròdú. Stem squad lára wọn náà ló gbọ́ fíìmù tí ó ṣe lẹ̀ tó lóhùn ní sí. Mo ti bẹni tó gbówó yẹn lẹ̀. Ẹ wá wo ìjọ wẹ́dí ni ọmọ ẹ̀ kí ni relationship actress Ìyábọ̀ pẹ̀lú gómìnà. Ẹ wá wo bí Ìyábọ̀ yẹn ṣe gbé Wùmí yẹn pẹ̀lú gbogbo tí gbogbo ayé mọ̀ yìí tó lè gbé sábẹ́. Ẹ wá wo bí wọ́n ṣe ń fi owó náà. So when you look at all these things, apá kan nìyẹn. Ṣé ti understand? Òun ló fi jẹ́ pé kò sí bó ṣe fẹ́ rí gbogbo wọn gbìyànjú. Irú ẹni iná kẹrẹ̀rẹ̀ ẹ̀bọ̀ ẹ̀jẹ̀lẹ̀gá yẹn sọ́ra ẹ̀mí lọ́fẹ́ lògbó. Òun ní gbogbo èdè tí wọ́n sọ pé ẹ bá wọ́n sí wọ́n ní circle same circle yẹn náà ni wọ́n ti yọ lọ́yà tó represent bàbá Mohbad gbọ̀ngàn sí. Ẹ bá dẹ̀ wò nígbà tó máa sí bọ́ọ̀ yẹn àti ẹ̀gbọ́n Mohbad ó pẹ̀lẹ́ tó mú kurubé tó ń jù sójú olórí. Kí ni kálẹ́ni tó gbé iṣẹ́ yẹn kú wọn tó lè jẹ́ pé bàbá yẹn gbà òun ni Wùmí yẹn sọ pé
tí òun bá sọ tí bàbá yẹn ṣe fún yín ẹ bá lẹ̀ lóko pa kò sọ pọ́ọ̀lì ẹ bá sọ fún wọn mọ̀ ibi tí wọ́n blessing yẹn ti rí kurubé tó wá jù sójú lórí yẹn. Same source náà lè máa surprise náà lè wò mí ẹ̀ náà ti rí tiẹ̀ tó ń parọ́ pé mọ́mí òun ló fún òun ní aṣọ funfun òun ló fún òun kiri kan kó òun jù sóbẹ̀ bọ̀ ó padà jẹ́wọ́ fún yín ó ní industry gods òun ló pa Mohbad kò sọ pé nọ́ọ̀sì ló pa Mohbad fún yín gbà yẹn o bí tẹ́ bá sọ pé òun yẹn ní ẹ̀bọn lẹ́rù nìyẹn kò sọ pé nọ́ọ̀sì torí nọ́ọ̀sì kì í ṣe industry gods kò ṣòro ni. Only they took him away from me. Gbogbo interview ẹ̀ máa ń yàtọ̀. Gbogbo ohun tó máa ń sọ different interview. Ó máa ń yàtọ̀. Láti bẹ̀rẹ̀ ní tẹ̀lé. Gbogbo agbára tí wọ́n lò. Ṣé ìgbọ́dọ̀ mi? Tí wọ́n fi máa lò. So ibi tí wàhálà yẹn ti wà. Tó jẹ́ pé òun àti bàbá yẹn. Ṣé ìgbọ́dọ̀ mi? Àgbọ́yé. Part of their àdéhùn, maybe part of àdéhùn ni pé wọ́n máa bẹ́ẹ̀ fún bàbá. Gbogbo owó tó wà lọ́wọ́ ọ̀gá abọ́ yẹn wọ́n á gbà fún bàbá. Ó lè jẹ́ lára tó ṣe compromise fọpọ̀ ẹ̀ náà nìyẹn. Gbà tó wá di pé ọ̀rọ̀ tí wá rí bó ṣe rí. Ìyẹn ti rí ìwé. Whatever the case may be, ẹ lè dá lé mi lórí o. Ìbínú yẹn gan nìyẹn gan ṣe ṣe kí ni. Gbogbo ọyàn ọmọ yẹn tó gbé síta, ìyí tó ti bọ́ sọ́wọ́ àwọn yẹn tẹ́lẹ̀ lọ fi ìbínú dà síta pé ayé ẹ̀ bá bàjẹ́. Nígbà tó mọ ibi tí ọ̀rọ̀ ti wọ́ wá, ó dà sórí ìta wọn. Ẹ wá ní pé ó ń gáàsọ̀. Kò ṣe pàtì kọ̀ọ̀kan ni wọ́n ti fi àjẹbọ yẹn nǹkan tí bíṣẹ̀ sí kájà ọmọ kẹfẹ́ wá ń bù yẹn òun ni agbára tí wọ́n ń lò pé kò sí tó máa ṣe ọmọ gẹ́yìn wọ́n ṣe owó burúkú lọ́sí náà lẹ́kọ̀ọ́ yẹn sẹ́mu owó yẹn wọ́n lè lọ pẹ̀lú àwọn tó investigate tó fẹ́ àrẹ́sì gbogbo àwọn tó wà ní kéèsì yẹn òun ò lè lọ wọnú presidency òun ni àwọn ọmọ yẹn ṣe jẹ́ tùbí òkú pọ̀pọ̀ sí pé ibi ká náwó dé IG tó lọ yẹn àtàwọn tí kéèsì wà lọ́wọ́ ẹ̀ sí ni Ọlọ́run ti yọ IG yẹn kúrò àwọn tí kéèsì wà lọ́wọ́ ẹ̀ ṣé wọ́n ti post wọn lọ́wọ́ mi ṣé wọ́n ti yọ wọn kúrò láwò some of them have been transferred from that place tí IG eléyìí bá máa ṣe tọ́tí ẹni bá wọn sáré lọ kí IG eléyìí náà. mo fẹ́ sọ̀rọ̀ yẹn àwọn náà sáàkù wọn yẹn mo fẹ́ sọ̀rọ̀ wọn sáré lọ kí IG tuntun. òun ni first artist tó kọ́ lọ kí. so àpapọ̀ tẹ̀gbọ́n náà ti lórí yẹn. Ìjọ tó àná sọ bọ́ yẹn pé òní àìjọ ọjọ́ kejì. Ọjọ́ kejì. Ẹni pé nọ́mbà wán òpó tiẹ̀ ó wà bẹ́ẹ̀ jọ sí nínú ilé Mohbad gan. Ẹ mọ̀ pé VDM súsáyè fún ni. Bí VDM tí ó súsáyè fún láti gbà yẹn nìyà. Ó súsáyè ìbínú yẹn gan ni Wiz òun náà ṣe post yẹ pé wọ́n ṣe máa lọ sí ọmọ ọlọ́mọ star wọ́n ṣe sí lóye torí àwọn kìnìyàn bó ṣe lè wúlò nìyẹn ògùn awúrò ògùn kìkì ni. So ti yẹn gbọ́dọ̀ sọ. So whatever the case may be Mohbad máa rí justice but we are fighting a strong battle. Òun lè ṣe ní pé gbogbo àwọn tó ń represent wọ́n ṣe bẹ́ẹ̀ báwọn làwọn ń jà fún justice yẹn gbogbo àwọn eruku tẹ̀yìn tó ń bó èdè lórí social media káàkiri yẹn gbogbo àwọn tí ara ilé yẹn lò ẹni pé ọ̀rọ̀ wọn àti Ìyábọ̀ ìwú wọ̀ dáadáa. That's true. That's true. That's true. Ẹ lọ sí pé Yomi ò rí pé gbogbo wọn ti lọ ń jọ APC gbogbo sákù yẹn gbogbo lọ́jọ́ APC ni. Ẹ jọ pé wọ́n mọ̀ wọn lọ́jọ́ APC. The only way oní mo ṣe dáwọ́ ní àti mo ṣe sọ pé mo ṣe call out Ṣèyí Tinubu pé kí ni ìmọ̀ tó máa lẹ́yìn kò mọ̀ ní tí ọ̀sán sáà ó máa lẹ́yìn wọ́n mọ̀ ọ́ tó ń ṣe but whatever they do wọ́n fẹ́ wọ́n kọ̀ the truth will eventually establish. Yes o. Torí pé èmi tẹ́mi sọ fún gbogbo yín pé there is a phone forensic lórí King White erépalẹ̀ ń pè ó dìgbà tí pásítọ̀ bá tó everybody máa get to the okòpò ẹ mọ̀ lára yìí ẹ mọ̀ pé o tọrọ yìí. Oko pọ́ọ̀pù wọn dẹnu bò ní. O gbọ́dọ̀ gbé rí ṣé o fẹ́ dóko ni. Owó pọ́ọ̀pù yà gbọ́dọ̀ dóko. Tábàtì pọ́ọ̀pù ti ń gbéra pọ́ọ̀pù fẹ́ lala kíbọ̀ nìyẹn o gbọ́dọ̀ máa get to the okòpò. So that is the reality. Àtàwọn tó tún wá ti wà lẹ́gbẹ̀ẹ́ kan àwọn yẹn náà mi báwọn yẹn ṣe ni mo lè ti sọ fún wọn mo
ti sọ fún ọdún presidency mo ti sọ fún national security adviser ohun ọ̀kan gbọ́ ohun ọ̀kan máa gbọ́ mo mọ̀ pé wọn ò jẹ́ fi irú náà bẹ́ẹ̀ sórí òrìlé sùn àfi tó bá jẹ́ pé àwọn ọlọ́tẹ̀ ló wà pẹ̀lú aṣíwájú àwọn ọ̀tá aṣíwájú ló wà pẹ̀lú ẹ̀. lórí ọ̀rọ̀ yìí mo bá bàkan sọ̀rọ̀ mo ní ṣàkíyèsí ṣe mítìnì ọ̀nà máa ń ṣe mítìnì mo jẹ́ kí n sa àwọn ọ̀rọ̀ yìí níbẹ̀ ni ó láwọn máa ń sọ olùbọ̀ tó lọ́rọ̀ Mohbad ọlọ́ba tó bá lọ dá sí ó ní wọ́n lè gbàdé lórí ẹ̀ ọlọ́ba tó bá dá sí ó ní wọ́n lè gbàdé lórí ẹ̀. àwọn èsì lẹ́nu mọ́ ẹgbẹ́ ìgbà kan nìyẹn àwọn yẹn gbọ́ lẹ́nu mọ́. náà yẹ nígbà tí kìnìkan ní early 2024 lọ̀rọ̀ tí mò ń sọ yìí o early 2024. ẹ̀wọ̀n náà ni ìgbà yẹn kò tí ṣe gbogbo information tó lọ́dọ̀ president we send information Ìgbàlẹ̀ ayé náà ẹ bá ti gbàdé tán lórí wọn ẹ gbàdé wọn. Ni wọ́n rí pé ó dàbí pàṣírí ti wà tó tọ́ wọn. Kò ṣe pé wọ́n ní báwọ̀ tó yẹ kó fi lọ gbé kéèsì yẹn tó rí investigate l'Abuja. They know these things. Kò yẹ nígbà kan tí mo kọ́kọ́ wà tí mo lọ lọ́nà kan tí mo sọ pé it's game over. Wọ́n rọ́yàn. Wọ́n gbọ́ mọ̀ pé àwọn ìjọba ló lọ́wọ́ nítorí ẹ̀kọ́ wá sábì wò pé kí ló wà nílẹ̀. Mo kọ̀ lẹ́yìn fún nítorí pé àkọsí kankan o. Mo lọ bẹ́ẹ̀ ni ẹ súnmọ́ ìjọba Èkó. Wọ́n sáré lọ máa sáwò kálẹ̀ mọ̀ káwọn náà ti sáré yọwọ́. Oṣooju lásán ni wọn ò fi dúró de corona inquest. Ẹ ṣe ọ̀sán gbogbo ohun tí bàbá yẹn ń dẹmọ fún tó fi kó kálá rẹ nígbà tó jẹ́ pé àdéhùn ní pé báyìí bá ṣẹlẹ̀ ó wá fẹ́ gbé ráyè ọmọ yẹn wò ní wò pé ẹgbẹ́ yìí ti jẹun lọ lápá abẹ́yẹn ẹ jẹ́ kí fílẹ̀ dúró sí ilé ṣe bá jẹ́ mọ́ nǹkan tó ń lọ ni. kò sí èyí ẹ̀ ti mọ̀ pé gbogbo wọn yẹn wọ́n ti promise gbogbo wọn ẹnu lé ọmọ àdó lórin dàlóṣà fẹ́ lórin bàbá náà fẹ́ lórin dáhùn sí náà fẹ́ lórin wọ́n ti òkú àwọn máa di star bí mo bá ti ṣe ń jẹ star yẹn nǹkan tó da ó ń wọ̀ lẹ́wọ̀n ìlara yẹn ti pọ̀ jù ó ń jowú bọ́ yẹn lẹ́nu kú ni gbogbo bó ṣe wà ní mọ́ṣúárì yẹn kò kàn wọ́n rárá kò tiẹ̀ múfù wọn rí wèrè wọ́n ti dé pa wọn yẹn ń rìn káàkiri ni pọ́blíkì ló ń gbèjà ẹ̀ ń tọ́jú síbẹ̀ yẹn ọ̀ gbéga kò lè jà fún rẹ̀ àfi tí wọ́n pé tó bá ṣe mistake sí padà ayé lè wá dìde kọ́ lọ róòkù yẹn òun ló ṣe ń postpone díẹ̀ nìkan postpone fún yẹn ṣé kò ṣe nǹkan tìjú ni kí Lagos State kọ́ máa handle kéèsì odidi ọdún mẹ́ta àwọn méjì jọ máa gba sílẹ̀ àwọn fúnra yín ni ibi tí a máa darúgbó sílẹ̀ wáyé tó bá yẹ àwọn sọ pé tó bá yá yín ẹ gbójú kúrò ní kéèsì àwọn wọn ò dẹ̀ wọ́n pé public ló ń wò yìí bàbá àwọn tá a tán dé lẹ̀ àwọn ló máa sùn. Mohbad lọ́ba mọ̀ nǹkan tí ó fi gbàgbọ́ tó ti àṣì. táwọn èèyàn ti ń wá justice ní Nàìjíríà ní Nàìjíríà ti ń sọ̀rọ̀ sí ìjà ẹ̀yin ló máa sún náà. àtìgbà tó sọ yẹn ti kú ni public ò lè dákẹ́ wọ́n dẹ̀ kọ́kúrẹ́tì public àbí àti káṣẹ́ ni. àwọn òbí gbogbo ẹ̀ tó bá tẹ̀lé yọ̀kan ilé ìlà máa gbà ó ti wà ókè àṣejù lànà justice. ó wà very important. ti dákẹ́. dákẹ́ mo láti dákẹ́ dákẹ́. mo dákẹ́ kẹ̀. àwọn òsínmọ́ dákẹ́ o òsínmọ́ dákẹ́ kankan ní. òsínmọ́ dákẹ́ ní àyè o. sọ̀rọ̀ sókè. àwọn èèyàn dákẹ́. sọ̀rọ̀ sókè. àwọn èèyàn dákẹ́ o. gbogbo àìdí àtàwọn kan tó wà lẹ́gbẹ̀ẹ́ kan kò lè ẹ kò máa ti write out to anybody whether Naira Marley o whether Sam Larry o ẹ má ti write out pé anybody lọ́wọ́ ló bú yẹn èèyàn kan tẹ́lẹ̀ wípé ó sì clear to me ó ṣe the prime boy ẹgbẹ́ ọdún kù yẹn ẹ má ti write it out. yes ẹgbọ́n ẹ rántí pé ọmọ prime boy yẹn náà ẹ rántí pé the couple of times I spoke up about the boy I said then màá tuntun sọ again mo ní ọmọ tí ò tiẹ̀ sí nínú ilé nígbà tí Mohbad kú kò sí nínú ilé ó lọ ṣẹ̀wọ̀n kò sí nínú ilé náà kò sí nínú ilé ó lọ ṣẹ̀wọ̀n. kọ́mọ ẹgbà bí bábí. ìkọ́ tí mo sọ nìyẹn but yet àwọn tó wà nínú ilé nígbà tọ́mọ yẹn kú àwọn yẹn rìn ọ̀fẹ́ kiri. A lot of people came to my platform that time. Ẹ̀gbọ́n Bennett don't say that. Kìnìún kan mo ní ṣé ọmọ prime boy yẹn mo ní I don't know him I don't give a fuck but òótọ́ ni ká má sọ òun was he in the house when Mohbad was killed because obviously the boy was killed
He was not in the house. Ó dẹ̀ lọ fi how many months gbára. Àwọn tó wà nínú ilé nígbà tó kú. Yes, now. We no panic. He was killed. He was killed. Ìgbà tí ọmọ yẹn kú, ṣé ọmọ tó ń pè ní pride boy yẹn tó lọ ṣẹ̀wọ̀n lọ́fẹ̀ẹ́ ṣó wà nínú ilé? The answer is no. Why tó yẹ pé àwọn tó wà nínú ilé nígbà tí Mohbad kú? Àwọn àṣẹ láńgbáláńgbá kiri. Lagos State gan wọ́n kàn dojú tì yàn. I would even say Nigeria. I would say Lagos State. Wọ́n kàn dojú tì yàn. Lagos State yẹn. Ṣé problem tí Mohbad wá ní finally fún àwọn ló fọkàn bírù Wùmí kó máa sọ pé wọ́n máa ké yára ìlú. Gbẹ̀tàn kalẹ̀ Pride Boy ló bo ìbò ní Pride Boy lọ. Kí lẹ̀ ń sọ báyìí? Bẹ́ẹ̀ gbọ́dọ̀ mi. Jọ pé Zlatan kẹmọ lórí tó close mọ́jú. Ẹ má dárúkọ o. Mo mọ̀. Ẹ sì rí kẹwàá wò pẹ̀lú Mohbad. Please listen, don't just write here. I know write them for a question. Wanted one Kid boss. And who is this? How many kid boss? Some times have I told you? Stop responding to me. I've told you a couple of times. Ó tọ̀ wí sí bẹ̀rẹ̀ lọ nìyẹn. Ó máa wọ́n lẹ́nu. How many times mo ti sọ fún ẹ? Ó máa sọ pé kẹjà ló fún ọmọ kẹjà láyò lù. Àní ẹ bẹ́ẹ̀ máa gbàdúrà pé kí ẹ gbọ́ mi. Bá ṣe ń bo èṣù yẹn, kírun Wùmí yẹn tó ló ṣe ṣó. Ṣé o pé sì? Ẹlẹ́dẹ̀ẹ́ tó ti kọ́ máa ṣe ṣó yẹn. Mo tó fẹ́ mú jáde tọ́lọ́ fẹ́ bá mú jáde. Yes, ó gbọ́dọ̀ máa mú ṣó yẹn o. Wọ́n ti ẹ̀ bá mi bú pírẹ́sídẹ́ǹsì díẹ̀. Kó bá mi sọ pé rọ́ọ̀ni pé kò sí tó jọ kó sọ̀rọ̀ sí tu. Kí ẹ̀kọ́ mo sọ. Yes, now. Tó bá ṣe ṣó yẹn gangan ló dáa. Tó bá ṣe ṣó yẹn ló dáa. ló máa mú. Kóhun náà bọ́ta. Méjì mú. Irú kí n gbọ́ ìsìn yẹn kóhun náà sọ pé kò sí tó jẹ́ bẹ́ẹ̀. Tẹ́ ẹ̀ bá bú àwọn bíbù yẹn, kí lèmi fẹ́ lọ lò tẹ́mi náà fẹ́ fi lòjọ́ pa wọ́n bẹ̀. Mo wá ti fi sáwọn alájọ lọ pé ṣebí àwọn wèrè tẹ́ ọ̀ tiẹ̀ lọ́bẹ̀ tọ́ àrẹ́sì wọ́n ní kò sí tó jẹ́ presidency. Ẹ̀yin tó lè ti àrẹ́sì tẹ́ ti lọ́bẹ̀. Ẹ̀yin náà lè bú wọn pé kò sí tó jẹ́ bẹ́ẹ̀. Kí ẹ̀kọ́ mo sọ. Kọ́ bá ń bú wọn bẹ̀. Ẹ̀rọ káwọn wọ́n bẹ̀ pé ẹ̀wọ̀n wọlé tún pa síwájú. Wọ́n tún lọ bí ó máa dùn. Gbàgbé tó ọ́ nínú ọ̀bọ̀ pa. Kọ́ bá báwọn yẹn ṣe ń bú wọn yẹn. Kọ́ bú presidency lọ kọ́ irú lọ́yà Wùmí yẹn ó ti jáde láti ọjọ́ yìí kò ní can you imagine. Ọ̀yà ẹ má máa sọ yẹn ẹni náà yóò rí ìdí. Fabiyi is lying. Wọ́n ti ṣe ìyẹn ẹni sùtù dún ṣé lọ́yà tó wọ ṣé wèrè tó wọ kóòtù kiri tó dàbí nǹkan tó jí gbé kiri tó rí ugu yẹn ẹ̀gbọ́n ẹni tó ṣe. Owó sùtì yẹn ti kó ìlú. Bí nǹkan tó jí mu, ẹ mọ̀ ká sweet ìfọ̀sẹ̀ ìfọ̀sẹ̀ ọ̀bẹ yóò bí màá gbá. Èèyàn dàbí ìkórìíra. Sàlẹ̀ lọ́yà Wùmí yẹn lọ́wọ́ fúbọ́ọ̀ láṣẹ Arsenal nílé ìyọ̀kan. Ó wọ sùtì yẹn wọ bẹ̀. Ẹni tó nílé yẹn máa yọjú wò báyìí, ó yọjú wò. Ìlú yọjú kó sá padà. Bí ìlú ṣe yọjú gbùrù lẹ́kọ̀ọ́ wáyé. Èèyàn dàbí ìkórìíra. Ọ̀gbọ́dọ̀ sùtù lọ́lẹ́wẹ̀lẹ̀ jáde. Ìlú yọjú lápò lọ́yà. Èèyàn dàbí ìkórìíra. Ẹ mọ kéèyàn jọ ìkórìíra. Tó bá jẹ́ pátọ̀ ló wà àwọn ètò tí wọ́n máa gbọ́ lẹ́nu mi. Súùtù ẹ̀ In fact, we should do more of your conversation. Ọ̀nà ìtùjẹ ni àti yọ̀gbìn. pẹ̀fúmù gidi ni pẹ̀fúmù gidi ní súùtù yẹn. Kóòtù ní ẹ mọ̀ pé lọ́yà díẹ̀ ni wọ́n kàn fi ẹ́ ń bẹ̀ ni nà kò síṣẹ́ kankan tó ń ṣe nà. Wàláì ó lè máa Kò síṣẹ́ padà kankan tí lọ́yà ń ṣe. Èmi lọ́ fi ṣiṣẹ́. Àwọn mẹ́ta gbé wọn ní lọ́yà. Ó jọ ìkórìíra. Ó jọ ìkórìíra. Ó jọ ìjákulẹ̀. Ó jọ ìjákulẹ̀. Ẹ bá ní lọ́yà Kàbírù rẹ̀ tó kọ́ bí suicide lọ́la. Bẹ̀lẹ́ ní kẹ́mú ẹ bá mú mi o. Ọlọ́lọ́wọ́ bá mi bá ti yẹ ẹ̀jẹ̀. Wọ́n wà ní gbádùn gbogbo wọn. Ọmọ oúnjẹ lẹ́yìn ọkọ̀ bọ̀dá mi. Kò sọ́mọ tó jèrè lẹ́yìn ọkọ̀. Ìyá ẹ máa gbọ́ ọmọ oúnjẹ kórìíra. Akọ̀ kù sẹ́kù lọ́sọ̀. Ìgbà oúnjẹ kórìíra. Ìdílé ẹ̀ lọ ṣe lẹ́ẹ̀lọ ṣe. Báwo
Ọlọ́run ní fèrè fún wọn. Ọba ń jèrè lẹ́yìn ọkọ. Kò sí gbogbo wàhálà ṣe kọ̀ ọmọ bá jẹ láyé. Wọ́n ń jèrè ẹ̀wọ̀n jèrè. Kí lè ń pè tútù? Onísùtù yẹn fẹ́ fún mòró. Kóòtù ló ń pè. Kóòtù ni. Wọ́n yẹ òtí ẹ̀ ṣe èèyàn tó dáa. Kò lè ra blazer. Lọ́yà tó ń dìbò ẹ̀. Ẹni tó tẹ̀lé lọ sí ìlú Àbújá. Ẹni tó wọ́n ti promise ẹ̀ pé wọ́n máa sọ di celebrity lawyer ni. Ọ̀fẹ́ ló ń ṣiṣẹ́. Ọ̀fẹ́ ni. Iṣẹ́ lago ṣe kù. Ó máa ṣiṣẹ́ kù ni. Wo ìwọ lọ́yà yẹn ò ní mérè oko délé. Làálàá tó ń ṣe lásán ni. Ṣé o jẹ́ ní lórílẹ̀ lára bẹ́ẹ̀? Bá jẹ́ ìbádo ṣe bá jẹ́ ìbádo láti. Onídàbà mú ẹ lálágbá. Bá jẹ́ ìbádo. Ọmọ alágbàgbà yẹ. Oríṣiríṣi ìyàtọ̀ máa Bá jẹ́ ìbádo ogún ọdún láyé ògùn ni wọ́n á lọ ẹ̀ mọ́lẹ̀ ni. Bí kórópò Ẹ̀mí ẹ̀ sọ àbí wọ́n jẹ́ lọ́dún ọmọ amúlẹ̀ wà gbọ́. Ẹ̀mí lẹ́ kọ́ ni mú. Owó ìwọ gan ni owó ìwọ lẹ́ ń palẹ́ mi tó mẹ́ta yìí. Sọ́mu yín lọ sáré. Ọlọ́wọ́ mi lálágbọ̀n máa dé bẹ́ẹ̀. Kẹ́fọ́kọ́fọ́ ọkọ̀ balẹ̀ kọ́ dúró dé mi. Ìgbà tó ń parọ́ lórí social media pé ẹ̀rọ ayé mi ẹ̀rìn kan mo ṣe program kan gbà ẹ̀. Ìgbà mo tẹ̀ tí màá bá ẹ̀gbọ́n rẹ̀ mi sọ̀rọ̀. Mo ní olórí ibu ni gbogbo yín. Mo ní èèyàn tó bá ti dìde tó ti ń challenge agenda òṣì tẹ́ ń gbé kiri. Tó bá ti ń challenge tí ò bá yín kọwọ́ sínú ìbàjẹ́ tẹ́ ń ṣe. Ẹ máa mú èèyàn lórí èèyàn burúkú. Ẹ máa wá nǹkan tẹ́ fẹ́ súnmọ́ lẹ́sẹ̀. Bó lórí burúkú Gíslọ́ọ̀bù yẹn náà bó ṣe kí ìtẹ̀lé mọ́lẹ̀ ń gbà yẹn nìyẹn. Àwa la gbà tẹ̀lé lọ́wọ́ ẹ̀ lórí Gíslọ́ọ̀bù ń gbà yẹn. Tó ní ẹ lọ́fọ̀ ọmọ ẹ̀ lẹ́yìn kò tọ́jú ọmọ. Ìtẹ̀lé was struggling that time. Ìtẹ̀lé was struggling lójú ìtẹ̀lé náà. He was struggling. Àwa la gbà lọ́wọ́ Gíslọ́ọ̀bù ń gbà yẹn. Mo ní this nigga is struggling. Every man struggles. Kò lóbó ń dì í. Kò dàbí yín tó ń dẹ̀pọ̀ bó kiri tó ń gbọ́ lálẹ́. Wọ́n máa dé láàrin 6 months wọ́n ti ń lo jíìpù. Àwọn tá a ti lu costume tẹ́lẹ̀ wá àti lu 10 years. Ọ̀hún níbi 10,000 wà fún sí. Àmọ̀ bọ́jẹ́ ń kó fáwọn actresses. Evidence wà wọ́n ń kó fún wọn. Ẹ̀yin náà rí ẹ̀yin náà lábá bẹ̀. Bẹ̀rẹ̀ àwọn fíìsì lábá bẹ̀. Wọ́n bá rí àwọn báyìí. Wọ́n máa ṣèkì wá ní ìgbàjẹ́ pé afẹ́ni stroke. Ẹ̀gbọ́n máa ń gbádùn fún ẹgbẹ́ ẹgbẹ́ kọ́lá obìnrin. Wọ́n ti kọ́ lọ́wọ́ sára 100 pounds. Mo fẹ́ sọ̀rọ̀ kan bíbá everybody máa rẹ́rìn but mo fẹ́ ká fi ṣọgbọ́n ni. Ṣé rí bọ̀dá wa lóṣòdì yẹn tó máa ń kó fáwọn actress ẹ máa gbọ́ ó ní kíbọ̀sì wọn lọ sọ pé combination ṣé bẹ̀rẹ̀ ṣẹ́ni bọ̀dá wa lóṣòdì tó máa ń kó fáwọn olórí ibú actress yẹn. Ó wá ní ọ̀rẹ́ mi kan tó wà ní industry yẹn máa mọ̀ báyìí òun náà mú mi ẹran yóò báyìí kọ ẹ tóbi ẹ ti máa mọ̀ good actor ní báyìí ẹ mọ ẹ tí mò ń sọ tí ló gbẹ̀yìn orúkọ ẹ tí. Àgàgà in the whole world. Ọ̀rẹ́ mi ní bákan ṣá ọjọ́ kan ló lọ ṣe program kan fún wọn bọ̀dá mi lóṣòdì bọ̀dá àwọn girls lóṣòdì ìṣojú ẹ̀ lọ ṣe fún àwọn ọmọ fẹ́ǹsà. Àwọn ọmọ ní kankan. 50,000 ló mú wálé. Orin tó sọ wípé mo bí olórí gbé yọrí o. Bóyá ọ̀tọ̀ ní èèyàn tèmi. Bẹ̀nẹ̀ mo ti pàdé ẹ̀rí lọ́dọ̀ Ìyábọ̀. Tó bá ti pàdé ẹ̀rí lọ́nà báyìí ẹ̀rọ rẹ́sọ̀rọ̀sì Ìyábọ̀. Mo bá náwó sí pé àlàyé bá ní mo kàn lọ́wọ́ sí mo ní báwo ni. Ó bá ṣọ́ọ̀kì àwọn èèyàn máa káwọ́ sókè fún ni. Ẹ ṣé bọ̀dá ni kò pé ni tàbí kí ni. Mo jù lọ ẹja jẹ ẹgbẹ́ ni mo kàn pàdé ẹ̀rẹ́ mo bá náwó sí ló bá ó wà ṣọ́ọ̀kì tó gbogbo wọn bẹ̀ sí káwọ́ sókè fún mi ní. Ṣé bọ̀dá lẹ fẹ́ pè ní ọ̀rọ̀ yẹn ọ̀tọ̀ọ̀tọ̀ ní. Ó dàbí kí n pàdé ẹgbẹ́ mi tó ṣoríire jù mí lọ. Ṣé tó gbọ́dọ̀ ṣoríire jù mí lọ ìpàdé àwọn akẹ́kọ̀ọ́ àwọn náà fẹ́ bá tiẹ̀ jẹ́ ni. Ṣé ebi ń parí ni. Kí ló kàn fún ni. Kí ló lè rò dé pé òun ṣorí lọ́ọ̀yà òun lọ. Ibù sísí kọ́ọ̀dù tí wọ́n sọ kọ́ máa sọ fún búyọ̀ mo ti ń gbọ́
ìkórìíra. Ìkórìíra ni. Bọ́lá mi ẹjẹ́ sọ fún yín. Ayé ìtìbàjẹ́ lọ́wọ́ Yorùbá. Oníṣẹ̀ṣe ni. Bọ̀dá Yorùbá ni o. Ẹ wo bọ́lá mi oníṣẹ̀ṣe ni. Covid petition yìí lòdì. Gbogbo ẹ̀dá tó bá dẹ̀ jẹ́ oníṣẹ̀ṣe tó bá fi ifá parọ́ irú wọn máa ń ṣá ni irú wọn máa ń gbé mo fi ifá búra ó jẹ́ sọ fún yín gbogbo ẹ̀dá tó bá fi ìkórìíra kàn lára kò sí bó ṣe lè mọ̀ sí láyé kò ní lu. Òun lè ṣe máa ń rí àwọn kan wọ́n wà ní banking industry wọ́n wà ní movie industry wọ́n wà ní law industry couple of industry tẹ́ pé ó yẹ kó jẹ́ èèyàn ẹ máa rí i pé wọ́n ṣá málámálá aṣọ wọn á máa gbó black wọn á dẹ̀ máa di brown ẹ mọ ẹtì níbi tí black ti di brown kí lọ́ọ̀yà máa wọ sanda. Bọ̀dá mi ẹ lọ́wọ́ tọ́sí lọ́ máa fi ń gbé àwọn àgbọ̀ sanda black àwọn àgbọ̀ sanda black ọmọ tó yọ ọmọ tó yọ ìpariwo ẹ mú. Ẹ̀gbọ́n ẹ lọ́wọ́ bàtà wèrè ọkọ̀ ẹ̀ ti ń kùn. Àwa wọ sanda black socks black ló máa fi gbé adájọ́ ní tètè rí. Ó ṣe jùlọ witness. Ọmọ tó ti lọ sí law school ní college of education ló ti lọ sí law school. Abẹ́rẹ́ Ọlọ́run. Ẹ lọ́wọ́ ṣòfò jẹ́. Olùrí lọ́yà mother suspect. Kọ́lọ́yọ̀ ìgbó tako. Ẹ̀gbọ́n ìpínlẹ̀ ló ti lọ. Ẹ̀gbọ́n nǹkan tó fẹ́ kẹ́ máa fi platform yìí ṣe nílé. Kò lọ sí ilé kò lè lọ sí lọ. Ẹ jẹ́ sọ̀kọ̀ tẹ́lẹ̀ máa fi platform yìí ṣe. Ẹ má tẹ́kì ilé ayé gbogbo àwọn olórí burúkú follower yẹn serious máa rẹ pé ẹ̀yàn mi kinní kan tẹ bá ti sọ àwọn information tẹ fẹ́ sọ ẹ mú gbogbo ètò kù ẹ fi ṣẹ̀fẹ̀. Ṣé ẹ rí gbogbo àwọn oníbàjẹ́ láyé yìí ẹ̀fẹ̀ lọ ètì jù. Àwọn ẹ̀fẹ̀ àti àwọn èpè tó ní magi. Ẹ wá yẹ àwọn èpè tó dọ́ṣọ̀ àwọn èpè tó ní garnishment ẹ bá ṣẹ̀fẹ̀ díẹ̀ ẹ fi èpè bá tí wọ́n jẹ́ èpè tí irú ti já. wọ́n ní ọlájẹ kékeré kan ọmọ àjẹ́ làwọn àjẹ́ kájẹ́ fílẹ̀ lórí ibu ni wọ́n. Ọmọ The lawyer is like consumer ògùn làwọn gan ọ̀dà consumer làwọn náà. Ṣé o rí nǹkan tó fà wá ọ̀fẹ́ ní àfọwọ́sí. Ògùn làwọn gan òfin lálẹ́ púpọ̀. Tí lọ́yà yẹn bá wà bí tẹ́lẹ̀. Tí ẹ máa bàjẹ́ Ọ̀rọ̀ ti tọ̀ ọ̀gọ́ tí òun jẹ́ á ti sá lọ. Ìkórìíra ni ẹni tó ní ìkórìíra ó dàbí ẹni tó dẹ́tẹ̀ ni. Kò sí pancake adẹ́tẹ̀ lè kù láyé kò ní fà ẹ́. bẹ́ẹ̀ni. Ó máa dẹ́tẹ̀. Lọ́yà yẹn jọ ó jọ ọmọ ọ̀dọ́ ọlọ́kà. Ọlọ́wọ́ ayé àwọn ọmọ ọ̀dọ́ ọlọ́kà. Ó rẹ̀ kó fi sùn kéèlọ̀. Ó rẹ̀ kó sì Tó bá rí ibi tí wèrè ti ń wọ́ àmàlà mọ́ra. Àmàlà lóòrùn. Kálíkà ló ń jẹ́. Àmàlà lóòrùn. Wàá máa sọ ọmọ ọ̀dọ́ ọlọ́kà pẹ̀lú kó máa fọ abọ́. Ọmọ àwọn tó ti ṣe A máa sọ, wá tún máa sọ. àwọn ọbẹ̀ lẹ́gbọ̀n ló ti fọbọ́. Ẹ wọ́n ṣáà bára wọn ṣe máa rí. Ó ti fọ abọ́ ẹ̀pọ̀ ọlọ́kà. Ó ti fọ abọ́ jílá. bó ṣe wà yìí Ló ti ṣe sí. bí mo ṣe máa dúró pa síbi tí mo wà yìí tí mi ò ní wá àdúrà tó ṣe báyìí pé wọ́n lọ́n ṣáà má jẹ́ kí Yomi yẹn yọjú. Ìwọ ni pọ́blẹ́mù wọn. Kó kéèsì wa tẹ̀síwájú táìmù tí ì tó nìyí. Mo yọjú mi ò yọjú kéèsì máa tẹ̀síwájú. Àní ẹgbẹ́ Yomi ẹjẹ́ parí náà ni gbogbo àwọn tájọ ọjọ́ rẹ̀ àwọn tájọ lọ yunifásitì o àwọn tájọ sọmọ ta ní early 20s wa tájọ sọmọ ta gidi èyí tó ti jọ̀gá nínú àwọn bí afọ́sísì yẹn ìgbà míì tó bá pè mí lórí fóònù bá ní àbẹ́nẹ́ àti ẹ̀rẹ́ ní kan petition pa ẹ ní ọ̀rọ̀ justice for Mohbad mo ní àwọn tó bẹ wọ́n ní ìkọlù ọba sọ fún mi pé wọ́n wà tí lọ béèrè pé bàbá wèrè yẹn mo ní aláwọ̀ òkú làwa náà owó ló jẹ́ káwọn náà máa ṣe pípọ̀ ẹ̀jẹ̀ àbó lórí ibu nìyí ẹ pa ọmọ lọ́mọ àwa ń béèrè pé kí ló pa ẹ wá ní kékeré kan ẹ wo ẹ bá gbé ẹpọn rú àwa yẹn kẹ fi kọ́gi lórí social media kẹ mú picture wa kẹkọ kíní kan ẹ lọ eré balẹ̀ ń ṣe àwọn tó mú àwa báyìí tó mú èmi bẹ́ẹ̀ náà mọ̀ pé ẹ̀gbọ́n mo burú tí ò dá mo ní kórìíra èmi tí mo yẹ tọmọ kéékèèké I don't like children around. I don't like them. Kálípẹ́ mi ò bímọ nígbà tí mo bímọ ni èmi ò láì kíkẹ́ ẹ̀ máa bímọ. I don't like children. Mo ní kórìíra.
mo dẹ̀ burú so gbogbo àwọn èèyàn kan lọ léèyàn kan wọ́n jọ bí lọ léèyàn mo ń jẹun ta mi ò mọ tí ọ̀fẹ́ bẹ̀ ṣe ń wò mí torí mo ní ìkórìíra kẹwàá sọ pé nǹkan tí lọ́yà ẹ tó fi jọ́ lójú yín nìyàwó. ìkórìíra mo náà yọ mí ló máa pa ní o mo náà yọ mí ìkórìíra promise ẹ̀ ló sọ fún yín yẹn o wọ́n fẹ́ sọ di celebrity lawyer pé tó bá ti lè win kéèsì fún rẹ̀ Wùnmí o wàá di kíní kan lọ́yà ẹ ló lọ́yà ebi ló ń pa mọ́nàmọ́ná kó ebi lába tiẹ̀ jẹ́ ó ní rí nǹkan jẹ ó máa ṣàlẹ̀ jẹ kú gan kò lè rí kéèsì bí ìgbà mọ́nà wọ́n ní lọ́yà ẹ̀ wọ́n ní lọ́yà Wùnmí àwọn ẹ̀ máa sá ni. ìgbà ló fẹ́ fún lọ́yà tó sán ogun tó sán ìgungan tó ń pè ní bẹ̀rẹ̀ tẹ́ni Fálànà gbogbo kéèsì tí bàbá gbà nígbà tó tẹ̀ yìí sán ogun tó ìwà ní Ṣàngó Òde èwo ló wí nìrí èwo ló wí bá Fẹlá ṣe ìjọba Olúfẹ́lá ń kí lórí kú dànù ni MK Abíọ́lá jẹ̀bi lọ́yà tó jẹ́ náà nìyẹn èwo wèrè tábàárò tó jẹ́ ká máa sọ ìwà wa ní problem tó o lajú ẹlẹ́gàdàgbàdàgbà bí ojú òkú tuntun bàbá sọ pé lọ́yà tó dúró fún Wùnmí òun ló fẹ́ o ti ya wèrè lọ́yà tó wọ kóòtù kéèyàn má tiẹ̀ pẹ́ wọ́n ní ọ́fíìsì àbí wọ́n tó ní ẹ̀sìn. Wọ́n sì máa gbà á àwọn tó sì fẹ́ kọ́kọ́ wọ́n sì pọ̀. irú lọ́yà yẹn tó bá fi lè pé wọnú ilé àbọ̀ ọ́fíìsì tí èsì wà títàn ibẹ̀ yẹn máa lọ́ọ̀kọ́ yìí ni òórùn yóò ní bọ́ta gbọ̀rọ̀ òórùn yóò ní kóòlù lé wà á máa ṣí wíńdò ni wà á ṣí wíńdò lẹ̀ wà á wá káyèsí yẹn. wà á ní fresh air. àìfẹ́ fún mi ṣe fúra ní sọ́ńdà tó mú ní lọ́yà yẹn ó máa ya sónù court wọ́n máa tòrò gbénu court ó lè lẹ́jọ́ gidi ṣe. láti jọ́ tó ti ṣe kiri kò rí court gidi lọ fún mi yẹn. ta ló fẹ́ fún ta ni ẹ̀gbọ́n ẹ ká gbà wípé àti ẹ̀wù tí wọ́n á ń ṣẹ̀fẹ̀ níbi tá a wà yìí inú ń bí wa but à ń tà láti pàrònú rẹ ẹ̀gbọ́n èèyàn lè rí tó ń ṣèbàjẹ́ láyé yìí tí bàjẹ́ òní máa aṣọ máa ń pọ̀ ni aṣọ máa ń pọ̀ ni. ìkàbúrú lọ́kọ̀ ṣe wọ́n ṣe ṣèkà. ìgbà tí mo bá bá aráyè gbogbo wọn tó bá dì pẹ̀lú gbogbo wọn ẹ máa bá wọn káànú tẹ bá rí wọn. kò sí tó bá yẹ kí pẹ̀lú wọn. ọkọ̀ ìṣọ́ lè dé sí ní slotu sálágbọ̀n. kò sí kódà prophet IG yìí ṣì máa gbọ́ ó ṣì máa pe IG tí máa bá sọ̀rọ̀ personally. mo ò fẹ́ sọ pé kí mo fẹ́ take time mi ó ní ẹ̀kọ́ tí mo ṣe lọ́wọ́ pé ṣé o tẹ́lẹ̀ sọ fún ọkọ máa ṣe lẹ́kọ̀ọ́ nìyẹn. Modern suspects in Abuja are now writing petition against activists in Lagos so that they can gag them and silence them. ẹ ṣáfẹ́ bà Nàìjíríà gbé. a máa gbé orúkọ yín lọ bí tí ẹ fẹ́. That's not what they do. It's a criminal offense. And if you're not oppressing activists from speaking and expressing themselves. And when you give me a competition about parole, all the country, all of that fake judgment against me. One of the country, one of the country, one request for case filing. But when I didn't do it, I flash drive for one office in the paper. One staple them, you don't know what I see. One lawyer, pẹ̀lú ọjọ́ tó pẹ̀lú lọ́yà wèrè jọ́ọ̀jì ẹ sọ pé sáfù yọ̀ fábí o ẹ má gbé ẹ rábí gbogbo jẹ́ ìṣẹ̀yà àwòrán iṣẹ́ wá sọ fún wa pé ẹ̀rí sáfù bẹ́ẹ̀ni kò lọ́wọ́ agbóná sáfù ẹ̀ ẹ̀ sì pọ́blìṣì pé wọ́n ní kó má dàrú kọ̀ọ̀hún mi sínú newspaper. ta ló sọ fún yín bá sáfù yọ̀ fábí iṣẹ́ yẹn má sáfù ẹ̀ ṣèbí bẹ́ẹ̀ni fún má sáfù ẹ̀. bẹ́ẹ̀ni kò tí padà wá bá wa tó sọ pé òun rí yọ̀ fábí sáfù kóun sọ pé òkè substitute service kílẹ̀ tí wọ́n sọ pé ó ti wà àwẹ̀ mo olórí báwo ni fẹ́ràn mi ò tọ́ lò sọ mo tún wá dé inú bẹ̀ mo ní case file mo ní kòsì tọ́sí kọ́ sáàbù ọ̀ wá sáàbù physically kó ọ̀ padà sí ọ̀rọ̀ jọ́ọ̀jì wọ́n bèrè pé o substitute service o àrí ọ̀bẹ sáàbù fi ní last known address o ẹ fún aláyè ká sáàbù ẹ̀ newspaper o àbí anywhere kò sínú case file yẹn mo fáìlì tó wà kóòtù ẹ̀ ti káàkiri sórí Facebook gbẹ̀ mo ní kéde dákẹ́ kí n bá darúkọ ta ni kí ló dẹ̀ fẹ́ darúkọ ẹ̀ ṣọ́ọ̀ṣì bí kò bá lè ti kú ni. orúkọ lórí social media ìgbà tí mo bá di kú sẹ́wọ̀n sínú ilé káàfin ní dárúkọ wọn ọlọ́run ọba ti ya wọn jẹ́ ọmọ àtòfò ní gbogbo ẹwọn tó bọ̀. dárúkọ prime boy tí prime boy tó fi lóṣù mẹ́rin. lẹ́wọ̀n ọmọlọ́mọ àwọn ẹbí ẹ̀ ṣe làálàá kiri tó lọ sẹ̀wọ̀n kan tí ó mọ̀ àwọn olórí
ìjọ tí mo tẹ̀ wo ní ìṣẹ̀tọ́ ẹni kan má dárúkọ ọjọ́ yìí mo ṣe ṣó kan èpè mo fi rán ọgbọ́n níṣẹ́ ṣé mi máa sọ pé gáì kan orúkọ ẹ̀ mo máa pe àti Iyabo Ojo àti Tótó Díkè o àti tó ń pè ní wèrè arọ ìdùgán àti gbogbo èkó lọ́ọ́ ló máa bá mi bá ti ya yín jẹ́ ẹ̀yin tẹ́ sí WhatsApp group tẹ́ fi da ogun ẹ̀rù ẹ̀ ń ṣí èrè ni kọ́ máa korúkọ yín kẹ̀ nínú social media. wicked word. níbi tẹ́ ti ń ṣàgbé same social media tẹ́ ti ń ṣàgbé kò ẹ̀ ní ṣe oríire. àbórí TikTok iná kọ́lẹ̀ ti ń ṣàgbé kọ́ máa dárúkọ yín kẹ̀. ọmọ kú sínú ilé ẹ̀ à ń bèrè pé kí ló pa exercise ni ọmọ kú sínú ilé ẹ̀ à ń bèrè pé kí ló pa ẹni ẹ lọ́gbẹ̀ jọ́ọ̀jì tó fún yín ní àṣẹ pé èèyàn kò gbọdọ̀ dárúkọ yẹn mọ́tò ló máa pa kú sí kí ló pa ẹni ẹ lọ́gbẹ̀ jọ́ọ̀jì tó fún yín ní àṣẹ pé èèyàn kò gbọdọ̀ dárúkọ yẹn mọ́tò ló máa pa àbólórí ibu ni yín bọ́n ṣe pamọ́ bàbá ẹ máa pamọ́ jọ́ọ̀jì yẹn àbólórí ibu ni yín kọ́ má dárúkọ tèmi orúkọ wèrè wo orúkọ táwọn ọmọ gọ́tà ń tọ́ ń pè kiri orúkọ táwọn àwọn oníbànà ń pè kiri ẹ ní ṣe oríire ọmọ kú sínú ilé ọmọ tí òmò ń pẹ lọ ṣẹ̀wọ̀n 4 months prime boy tí òmò kan pẹ ó lọ ṣẹ̀wọ̀n 4 months àkáǹtì oníkan pẹ lọjú. 4 months tẹ́ ẹ̀ sọ yẹn kò ń ṣe kó wà ní correctional facility o police detention for 4 months. nǹkan tí mo sọ nìyẹn náà. is equivalent to almost a year and a half ní normal prison. Police cell for 4 months. Police detention for 4 months. Nínú yàrá tí o sí. Under which law? Ìyẹn ti ṣẹlẹ̀. Under which law? Ẹ̀wọ̀n burúkú tó náà tó fi fàwọn ẹlẹ́ni síbẹ̀. 4 months. Káwọn ẹ̀rọ ọwọ́ ohun mọ́ náà ni. 4 months in police cell, bọ́dà ìbọn Yomi. 4 months in police cell. Really? Without federal or state provision o. Àwọn òbí ẹ̀ ló máa gbóúnjẹ lọ o. Wọ́n lọ máa check ẹ̀. Kò sí provision yẹn ní police detention. Nǹkan tí mo sọ̀rọ̀ yẹn, mo ní without federal, without state provision. Báwo la ìbá ń wẹ̀ police cell nìkan? Àwa ti lọ sí sẹ́ẹ̀lì dáadáa. Bó ṣe ń wẹ̀ ibi táwọn ṣu sí náà ni. Kúrò sí àrò gidi ni. Omi ò gbọ́dọ̀ sọ síta. Bẹ́ẹ̀ ni àìmọye sẹ́ẹ̀lì inú. Nàtòdé. Sọ lórí burúkú wò mí yẹn, sọ tó bẹ́ẹ̀ kí lọ fèsì alágbọ̀n nílé. Jésù ògúnláka yé o. Ìdí ẹ̀ máa gbogbo. Àwọn ògùn ìṣe slow. Àwọn ògùn tàbí bá wọn ṣe slow. Ìdí ẹ̀ máa gbogbo tó dé. Olórí burúkú náà ẹ máa pọ́n fúrọ̀ sẹ́gbẹ́ kan ni. Jésù. Polisi ẹ̀. Ọmọ tó fẹ́ ṣe fún ẹni. Ọmọ tó fẹ́ ṣe fún ẹni. Wọ́n máa ní kán tiẹ̀ mọ́lé. Wọ́n wá lọ gbé géètì ẹ̀ kí wọ́n tó fẹ́ ṣe fún ẹni yẹn. Ọlọ́run dẹ̀ yọ yín pé ẹ̀gbọ́n Ọlọ́run yọ yín pé Túnjí aláṣọ ti ṣọ́kù. Aláàbí dé ẹ ló wà lọ́rùn ẹ̀. Ìyẹn lọ́wọ́ ló yẹ kó escape. Ẹlọ́bìnrin tó jẹ́ Túnjí aláṣọ. Bẹ̀rẹ̀ prison ẹ̀ kọ́ ni pé mo kọ̀ bọ́ tàwọn kò bẹ̀rẹ̀ sí pé Wùmí ọmọ tó dání Wùmí yẹn prime boy yẹn ti lágbírí jù. Wùmí sọ́ọ̀rì gbogbo yìí máa pariwo pé ayé ti bàjẹ́ o. Wọ́n ti bàjẹ́ ẹ̀jẹ̀ rí yẹn. Yọ̀bí ti bẹ̀. Irú ẹ̀ bá ṣẹlẹ̀ everybody máa give up nínú àtúntò. Ebele ìtumọ̀ ṣe ń yà fún wọn nìyẹn tí mo jẹ́ kọ́ ní mú wọn ní sínú sẹ́ẹ̀lì. Torí ọba tí máa dúró àdìgbà lọ sọ fọwọ́ ọ̀wọ́ máa jẹ́ fún mi tọwọ́ ọ̀bà lọ jẹ́ fún mi kọ́ bẹ́ẹ̀ ni. Gbogbo ọwọ́ náà. Ìgbọ́lọ́wọ́ ṣe nìyẹn. Wọ́n ti wádìí olúwẹ̀. Gẹ́rẹ̀ máa lọ gbé tiẹ̀. Wọ́n á lọ gbé gé méjì. Torí káwọn bá tọ́ṣọ̀ mi, ó máa hàn síta pé wọ́n lù mí. Ṣé olùkọ́ àná? Wọ́n wá gbé ọkùnrin tó máa dẹ́pọ̀ bóyá. Kí ló fi láṣà àgbẹ̀ wọ̀ ní? Òbí yẹn gan, kí ló fi láṣà àgbẹ̀ tó ní mọ́bò lẹ́fọ̀ọ́ lúwẹ̀? Olúwa ọba ẹgbẹ́ sọ́mú ìṣígbà ọ̀dọ̀mú ìṣọ́ ọ̀dọ̀mú yẹn ṣé bí mo bá ti ṣe bí ọ̀dọ̀ sí wa. Orí yẹn ló yọ ẹ̀. Èmi nígbà tó bá yọ sí àwọn nìkan kọ́jọ́ tí wà lọ́bì kan wọ́n ní ká jọ sọ̀rọ̀ ló ṣẹ́rù lẹ́fọ̀lúwẹ̀ ṣé mi ò ní gbàgbé sọ́ọ̀lì rẹ̀. Òye yín a ní gbọ̀dọ̀ yọ̀ mí tẹ bá bọ̀ tán sí prime boy yẹn ní kẹ́ kọ́kọ́ bá mi fún jẹ tẹ bá ti bẹ̀ mí tán prime boy yẹn ní kẹ́ fún jẹ màá kọ́ ni prime boy ayé ẹ̀ máa bàjẹ́ ni. Mọ̀ pé wẹ̀rẹ̀ kan náà ẹ̀rí wẹ̀rẹ̀ kan náà tó da ice cream sóbò tó ńlá wò ni àmọ́ ògbóni tó ńlá nu wọn. Mo ti gbọ́ yín mẹ́nu mọ́ ni ìyẹn ló pè ní mẹ́nu mọ́. Mẹ́nu mọ́ rẹ̀. Bẹ́ẹ̀ ọ̀rọ̀ akáṣẹ́wó
aṣẹ́ oníláìwì tiwa yìí vitamin ni bóyá kankan sí òbò tó gbé wá vitamin ni lọ́dọ̀ tiwa àwọn tá ti dógùn abọ́yá wèrè. àlọ́ máa sọ mọ́ni tó bá sí gbẹrẹ wá bá mi tó fẹ́ ṣe nǹkan sóbò wọn òbó ẹ̀ máa dún pa. àní ọ̀fẹ́ ló bá dé. máa dún ẹ̀ pa ni àdópa ni máa dún ẹ̀ tó wá lọ pé òun ṣe nǹkan sí mi sábẹ́ wá fún mi máa dún ẹ̀ pa ni wọ́n ló máa fá. wọn ń gbólóṣó fáwa àwa la máa lọ ń gbólóṣó fúnra wa gbogbo àwọn ọmọ tó dà sọ́nà àwa la máa lọ ń gbé wọn fúnra wa bá sí ó bò fún gbogbo nǹkan tó bá wù kẹgbẹ ẹlẹ́wọ̀n àwa la máa lọ ń gbólóṣó fúnra wa kò sí nǹkan tó kọrọ àwa yìí kò sí nǹkan tó kọ bóòsì gbogbo bẹ́ẹ̀ pa ọ̀pọ̀ tẹ pa ọmọ Mohbad yẹn ní nísìmí ewé ojú omi ò ní nísìmí ewé ojú omi ò ní nísìmí àwọn olóbùkún èèyàn wọn fẹ́ kẹ́bíbọ̀dì máa support ìwà nǹkan tó bà Nàìjíríà jẹ́ nìyẹn. This is the situation of things in Nigeria. Glorifying evil, praising evil, ọwọ́ normalize evil ọmọ kú sínú ilé ẹ̀ gbogbo àwọn wèrè tó wà nínú ilé nígbà tọmọ yẹn kú kò sí tó ti wà ẹ̀wọ̀n lé ó yẹ kó wà lẹ́wọ̀n dì sí tọrọ kéèsì ẹ ṣe lọ lọ́wọ́ kọ́ bá tẹ̀lé pé lọ́ọ̀yà wọn ó wá gba bẹ́ẹ̀lì wọn ó yẹ kó máa gbadé lọ kọ́ yìí máa lọ kóòtù dì sí kọ́ sì máa lọ report ara wọn station torí kéèsì ẹ ṣe ń go on. àwọn olórí burúkú èèyàn. wọ́n tiẹ̀ ti ń ṣòótọ́ lórí kéèsì yẹn ṣe wọ́n ti nígbà tó ti ń gbèrú spending tó ti gbèrú wọ́n ti rẹ́dà ti ṣe wọ́n tún náwó burúkú ni. àwọn oníṣẹ́ wọn ló ń ṣiṣẹ́ yẹn kò yẹ àwọn oníṣẹ́ wọn ló wà láàrin wa àwọn tó ti compromise náà wọ́n ó sì yẹn tí ẹ̀ mọ̀ ẹ̀ríṣẹ́ wọn ti compromise ẹni pé gbóhùn sọ̀rọ̀ ń pàgbà tó sọ fún wọn òmí yẹn wọ́n mú l'Àbújá wọ́n dákẹ́ ẹ̀ tó wà àwọn tó ti compromise náà compromise bẹ́ẹ̀ ni wọ́n ní agent tó súnmọ́ wọn lọ́wọ́ ẹ má bàa wọn dá sí o wọ́n ti owó délé ẹ̀ dákẹ́ pátápátá ẹ má sọ̀rọ̀ pẹ̀ rárá wọ́n dákẹ́ straight ni. oye èló lọ́wọ́ wọ́n dákẹ́ ni èló lọ́wọ́ fún wọn. àwọn ará blọọkì yóò máa blọọkì àti sìmẹ́ntì mélòó yà bàbá mi wọ́n bá dé bàrà ẹ̀kọ́ símọ́tò ara ẹ̀kọ́ bí ọ̀sẹ̀ mẹ́ta. èyí tó ra mọ́tò nínú wọn èyí tó kunlé ẹ̀ nínú wọn èyí tó mọ blọọkì nínú ẹ̀ mọ́tò tẹ ra yẹn ló máa pa yín èyí tó ìmú ilé tẹ fi kọ́ yẹn ló máa wó pa yín. àṣẹ wa ògiri tẹ fowó yẹn kùn tẹ fi pété ó máa ṣí pa yín alapa ní. àṣẹ èyí tó bá dẹ̀ tó fi oúnjẹ fọmọ ó máa bẹ̀rẹ̀ sí ní bójú ọmọ ọdún mẹ́ta náà bẹ̀rẹ̀ sí ní tuberculosis. ọmọ tó máa ní kwanu àwọn gan fúnra wọn jẹjẹrẹ òfin wọn lẹ̀ lọ́rùn àrùn jẹjẹrẹ ló máa bá mi bá ti ń jẹ tó lórí burúkú nìyí. àtẹ̀yìn ẹ̀yin àgbàlagbà obìnrin tẹ bímọ tí ń sínú ilé tẹ ń pariwo kírímọdé tẹ ṣe é de yẹn ẹran sunsun ẹ ní gbádùn ẹ̀yin olóbùkú àtẹ̀yìn ọkùnrin wèrè náà tẹ pé ipod kí lè fi bóra tẹ dàbí eégún núgò tó lórí burúkú ní àárín yín tẹ bàbá jáde wọn ń jẹ́ lọ sí ẹ ní wèrè kan náà jáde lẹ́yìn jẹ́ mẹ́ta ẹ̀ ó ní ẹ wọ́n ń jẹ́ láti Ìyábọ̀ ni ó dẹ̀ ń ṣoríire jù wọ́n lọ oríire gbó ń lọ patí lójoojúmọ́ kò yé mi oríire gbó ń lọ patí ẹjọ́ kò yé èèyàn lọ patí lójoojúmọ́ iṣẹ́ àkọ́ ló ń ṣe ni is that not what she does for a living? èèyàn lọ patí lójoojúmọ́ is that not what she does for a living? ọmọ mi nìkan pè ọ́ ní entertainer she's an entertainer èèyàn lọ patí lójoojúmọ́ she's just an entertainer now so it's okay for her to go to parties every time. So why making it look like no party lójoojúmọ́ yẹn túmọ̀ sí pé inú ẹ̀ ń dùn. ìbò nínú òdù kankan. nǹkan tí mo sọ náà nìyẹn tó torí pé lọ pàtí lójoojúmọ́ yẹn ìyẹn túmọ̀ sí pé inú ẹ̀ ń dùn. wọ́n ń fèkì ẹ̀ ní gbogbo àwọn oníkẹ́kọ̀ọ́ ẹ̀ kò sí tó lè trust ẹ̀ láti bí sọ. àbọ̀ ti trust àbọ̀ ti trust ẹ̀ ni ti bá gbọ́. ṣèbí Nàìjíríà ni àwọn alábòsí especially Yorùbá àwọn adẹ́gbẹ́ alábòsí ni wá. Eku ni wọn máa jẹ ilé ṣẹba wọn tún máa fàtẹ́gùn sí. àbí kò ṣe Nigerians náà àbí kò ṣe àwọn Yorùbá yìí náà. ṣóun gan ọmọ ìwọ WhatsApp tó ti ṣí lórí òun tó ń rojú ẹ̀ ṣóun gan ọmọ ìwọ WhatsApp tó ti ṣí. ó tà ní ṣóun gan ọmọ ìwọ WhatsApp tó ti ṣí lórí òun tó ń analyze gbogbo wà tó ń wù. ẹ jọ ẹkú òǹdí ìdìdò eré ọmọdé ni.
kó dídò. Àwọn tí wọ́n ń jẹ́ èèyàn gidi. Àwọn tẹ́gbẹ́ ìkórìíra wà lára wọn. Ẹ̀yin náà wo lọ́yà. Mo wo lọ́yà yẹn títí báyìí tí ẹ̀mọ̀ kan ti fẹ́ sọ mo ní ibo ló ti lọ rí ilé ìbáyìí torí gúrugùru yìí. Mo ní bóyá kid boss tiẹ̀ ló bá wọn yọ lọ́yà. Kid boss. Ẹ ṣọ́ra yín o. Èmi lọ́hùn. Mo ní ìgbà tí mo sọ pé No. I don't even. Mi ò tẹ́ kí n gbọ́rọ̀ ẹ̀ bí mo bóyá mo gbọ́rọ̀ rẹ̀ rí. Bóyá mo ti play ẹ̀ rí létí mi. Ó máa sọ̀rọ̀. I've never been under his voice. Tó bá rí kinní náà kinní. Ọlọ́run tó jẹ fílà tó jẹ. Ó dàbí àdó tọ́jú sí. Bí àdó tọ́jú sí ní grave Mohbad. Bẹ́ẹ̀ni kó gbé àdó yẹn. Ṣálámà pé ó máa fapá jánu sọ̀rọ̀ ni. Ó mọ̀ pé láti ìgbà tí Nàìjíríà ti dàrú sí condition tá a wà yìí, ó láwọn kan tó bá ní kó ṣe DNA test, taste bud testing, ọjọ́ olóòjẹ tọ́kí gbẹ̀yìn, ìbí inú wọn 2023 ní ìmí 2022 níbi tí tọ́kí wọ́n dé. Tó bá ṣe test taste bud fún bọ̀bọ̀ lọ́ọ̀yà yẹn, oṣù kéègùn ni bàbá bá ń bẹ̀, result oṣù kéègùn ni. Result oṣù kéègùn. Kí ló ń jẹ́ oṣù kéègùn? Ẹja kíká tó máa ń kiri yẹn náà. Ẹja ọ̀lẹ́rìí. Ó ti bá ẹja yẹn múlẹ̀. Fáìbọ̀ yóò sọ̀rọ̀ ní. Kéègùn àbí òkè. Oṣù kéègùn. Ṣé fáìbọ̀? Ókè oṣù kéègùn. Fáìbọ̀ ìdá. Èmi ọkọ lọ́yà ìyàwó ọ̀rẹ́ ẹ̀ là ń sọ̀rọ̀ nípa ẹ̀rọ ìdákẹ́. Family matter yìí là ń sọ̀rọ̀. Oṣù kéègùn. Èèyàn kan tún wọ́n. Ẹ wá là ó. Wọ́n lè oṣù kéègùn yẹn tún wọ́n. Ẹ ṣáàyè fáwọn ẹ̀rí lọ́yà tí mo ń lò. Ọmọdé bí ẹjọ́ kóra yín kò ní. Ìyàwó rẹ̀ ẹ̀rọ yára pé wọ́n invite mi jọ wedding. Mi ì mọ̀ gbà tó ṣógun ara wọn pọ̀. Wọ́n invite mi fún kankan. Mi ì mọ̀ gbà tó ṣe introduction tó ṣe anything. Ìkómọ́kọ́. Mi ò mọ ọkàn. Èmi kọ́ rí picture kan tó jọ wọ̀gìrì tí ó jọjọ. Òun ló máa ní kó máa pè é. Òun náà ló máa ní kó máa rí. Mi náà fura sí i. Ọmọ wèrè lọmọ ẹ̀ torí mo bá lò lè fẹ́ ṣe irú kan báyẹn kó má pè mí. Ọmọ yẹn ya wèrè gan. Àní bí ló ṣe ti parọ́ mẹ́rin yẹn bẹ̀rẹ̀. Wọ́n ní kémi wá wo fídíò. Wọ́n ní kémi wá wo fídíò ní command. Ó lè mi blọ́ọ̀kì òun. Ṣé wọ́n bá tó ṣe ogun fídíò wà lọ́wọ́ blọ́ọ̀kì fún rẹ̀? Ṣé ń gẹ̀ẹ́tì? Ó ṣe lọ́wọ́ blọ́ọ̀kì fún rẹ̀ bó ṣe tó rí. Boy, olórí burúkú ọwọ́ pé ń bá fẹ́ ṣe introduction. Ìgbà tó ń sẹ̀tì ọ́ tó fẹ́ pa ọmọ bọ́yé máa pè ẹ́. Àjọṣe mi ò tẹ́ wọn gbà mú kan máa wo táìtọ́ lóyún gan tó mi máa ṣeré lọ gan. Ó ti àkọ́lọ́ rí view once lóyún yẹn kan ni mo lóyún náà mọ̀ wèrè yẹn view once. So lẹ́yìn ìgbà yẹn mo kọ̀ ọ́ bí ọmọ wọn kò ní kàn ti bímọ wọn kò ní kàn ti ṣe kankan. So kò yé mi mo mọ̀ bí wọ́n ṣe introduction gan mi mọ̀ anything mo tẹ̀ ọ̀rọ̀ bí photoshoot ní the picture yìí. Viewers oyún viewers. Ìgbà tó ṣe pé Mohbad gangan ló sọ ọmọ rí. Mohbad ní ẹ̀kọ́ ló débẹ̀. Wọ́n lè ní ìdí ẹ̀ náà. Ó ní Joseph fẹ́ Marita máa bí Jésù. Ó ti sọ Mohbad ti sọ. Àwọn ẹ̀ gíran gan-an ọlọ́run mọ́ tó gbá mọ́nú ìdájọ́ ìgbà ló máa bẹ̀. Òun náà ni àbí Maria àbí Jésù a máa ṣe bó ṣe wù wá kò ní séwu. Ó lóun lòun lòdò yẹn. Òun lè pẹja tó bá wù ú. Òun lè kó ṣe gbogbo ẹ̀. Mi ti ẹ̀pọ̀ nìkan. Ọlọ́run darí sí ọ. Ẹ̀sìpádà, ẹ fẹ́ sọ kankan. Ọmọ ẹ̀ kára gan. Ó ká o.
Abi Sergeant, I think he's new here. Sergeant Roger. Oh, Sergeant, do you want to say something? Yeah, Yomi, good evening, good afternoon, good morning, wherever you are listening to this conversation. Like, I saw Yomi, that's why I came into this place. Man, listen, Yomi, I don't know you. You don't know me. Honestly speaking, wallahi, you are a legend. I swear to God, those are the kind of people. Thank you. Thank you, sir. We need people like you around us, wallahi. You are a fighter. You are a gladiator. I swear to God. You fight for the last day, man. You have been with this guy for ages. You keep trending because of this guy. You keep fighting for justice. The Nigerian justice is shit. From the Mohbad case to Babajasha, Iyabo Ojo, you can see the system is broken. There is no law in my country. It's so sad. On the Mohbad case, by now, what you said was true. Everybody that was there, that witnessed, that knows, should be in detention by now. The crime scene was tampered. The crime scene, everything, the crime scene was nothing. Everything was gone before they even started the investigation. And the innocent nurse now, she's serving prison for just being a nurse. But those guys that did bad, they know themselves. I'm not here to support what Babajasha did, but let's follow the evidence. Let's follow the evidence where it leads us to be. Some people use power to hijack the whole thing. You understand? I keep watching that video on and on and on and on, and I just look at a security in Europe will do his investigation, will give you the good result, whereby the Nigerian police could not even give any tangible result of the conclusion. If you say this person defiled this girl as underage, and the truth are coming out, the best search is coming up, whereby somebody have been poking her all this while. So why not you start from somebody? I don't know what was Blessing Endgame. Sorry, guys. I don't know her endgame. Because the princess. Yeah, princess, I don't know her endgame for doing what he did to this guy. Whereby you know that somebody was poking her already. The girl's statement said it all. But whatever that guy did to her, whatever that guy did, Baba just did to that girl, that lady, to make her forgone the other two people and pick on this guy, so she will meet her Waterloo one day. Yes. She will surely meet her Waterloo one day because I mean, this is personal, to be honest with you. Premeditated. And to be honest with you, Yomi, I really commend you. I really commend you. To be honest with you, I've been following you. You are a gladiator. Maybe if I can have a friend like you, the sky is my limit. Wow, I'm honored. Thank you so much. Thank you very much. I don't understand Yoruba much, but I will be listening to you guys. Thank you very much. Thank you so much. God bless you so much. God bless you. Thank you. Yeah, Benny. It's okay. Thank you so much, eh? What you feel about us? Sergeant, I forgot to ask you, Sergeant, which part of Nigeria are you? No, I'm from Kano State. Oh, I've not been to Kano. I'm from Kano, but I reside in Ireland here. I reside in Dublin here. Oh, okay. You can send me a DM, I'll pick it up. No problem. Inshallah, I'll do that right now. Not all Northerners are extremists now. But you don't know. Not all Northerners are extremists now. No, I personally love them. Yeah, I'm everywhere. I'm everywhere. Back in the days, if you remember back in the days when we were still young guys, I don't think
my secondary school days, I spent my holidays in Kano. I only follow my friends around. Wow. One night to lie. I will follow them to Lagos, Port Harcourt. And to be honest with you, back in the days, my friend's parent, I am their priority. Wow. They want to give me the best. And one night to lie, when I'm coming back from Lagos to Kano from our school back in the days, the parent will do the same shopping they do to their children and do the same thing to me. My parents to come to the school and you have a very open heart then. Oh no, man! I've been on the street. I've been on the street everywhere, south, where. Yeah, that's the only way you can survive. So unfortunately, now I moved to Ireland. Now I've been here in Ireland now for almost 23 years. Like, so when I see those kind of attitude, mentality of some people back home, I just look at and laugh. Are those people human? Like, where is the justice for the common man? Where is the justice? These are the type of people I like to engage with. Not those charlatans. When you're trying to correct these people, listen, this is how it's been done. My mentality and your mentality are not the same again. I've seen things that we took for granted. We just overlook. We don't overlook things here. They follow the evidence where it leads to. They follow the evidence. The proof. Everything will be sorted out. But if you have the money, you have every power. You have the money, you have the connection, you have every power to oppress anybody. So where is the justice for the common man? There's no justice. There was a guy one day, he insulted me on Twitter, called me all sorts of names. And people were telling me, you don't need to petition, just give somebody money, they will pick you. I said, I don't do that where I come from. I don't do that. I want to follow the justice, what the justice said. I'm going to put a petition. I'm going to send my address. My address is in Kano. They're going to pick him up from Lagos. They will bring him to me in Kano. Then we'll start the case there. So if the family has the money to be flying from Kano to Lagos for his case, fine and good. I've been now. They are coming from Mecca. So you see, you are doing it by the book. You are not oppressing it. You are not using connection. If it's connection, I know people that know people. It's a phone call. One night they will pick him up. Exactly. But I did my petition. I put my address. I'm not in Abuja. I'm not in Lagos. My address is in Kano. So bring him to Kano. We'll start the case there. Exactly. That's how you resign. And that's the law. You are domiciled in Kano. That's it. But you see, what that woman, I don't know her end game, to be honest with you. And she was on IG. Is it IG again? That the guy will be, Baba Ejesha must be arrested. Man, they don't do double jeopardy in Nigeria. I don't know anywhere in the world that do double jeopardy. She knows. She's trying to brainwash her gullible followers. It's not well done. The fact remains that, my dear brother, the other guy that was arrested, my concern is this. You want justice for the girl, right? The girl, during the investigation, point to somebody that this person has been having sex with him. And another thing that should have made this princess angry is that, for heaven's sake, I just arrested my colleague. He is in police cell. The same guy that returned back home. So you went back to have sex with her. This princess is not angry about that. You don't get what I'm trying to say. You expect that. There is something. Anybody that sees princess fighting on that girl, you will not want to touch that girl in the next 1 year. Yes. She's meant to be angry that Jesus. So despite you see me fighting all my name on social media on this same girl, you still have the effrontery as my neighbor to have sex with the same 14-year-old. Now, when police now arrested this guy, Princess and Iyabo told they made sure they paid all the media. They didn't talk about it. And the worst part is that when the guy was now bragging that I did not have sex with a 14-year-old, if they charge me to that court, I go reveal everything, including the giveaway you used to do. I will reveal everything and the real age of that girl before we could say Jagro Bisi.
we thought we won't teach police and government their work. Maybe they have the case file. Maybe that's the picture of the guy at Baba Isha in the same case file. You can imagine a DPP officer seeing the statement of that guy, see the picture of it, and they still overlook the guy. They didn't charge him to court. And Princess, Iyabo, all of them, they kept quiet about it. Yeah, because we're saying that because if they say anything, Yomi, if they bring that guy up, the guy will reveal things. You understand me? And that will contradict Baba Ijesha and Blessing's narrative. And she will be in deep mess. And those people surrounding her, pushing her, they're all going to be in trouble. And it will sue Lagos State government. Oh, that is, yeah, see, when I read your, I saw your write-up today on Facebook. I swear to God, yeah, my first instance is Lagos State first. I will drag Lagos State. When I finish dragging Lagos State, Iyabo Ojo, Secretary, is it Secretary? You call her or Secretary? Whatever they Are you serious right now? Are you sure you are now what's happening? So you know all of this. I hear this. You know she went to this one. You went to this one are fighting. I will be laughing. She say she's secretary. Somebody tell you that he day for street. He says this is one day for street. It's not it's a Nigeria. It's only from the it's also sad. Like it's also sad that guy went through they dehumanize that guy. They just killed that guy every time. They messed him up. You said police asked you to set camera for somebody that doesn't know where you live. Justice will prevail. Justice will prevail. The truth will come out one day, to be honest with you. Of course. They will feel regret one day. They'll start attacking each other and they'll open up themselves. Yes. No, they've started now. The Tom said it is true. They said about Gesha Hope. She now lied against the police. Police will still come out for her and say, hello, which police will ask civilian to go and search for her? That is that one that will use to drag that stone shortly. They must provide the police that gave Princess instruction that okay, send your address to Baba Gesha, where you put camera and put the girl beside Baba Gesha. Since then, the police asked them to do that. That means police were there to monitor the setup. That one is a scripted mad person. That they do. She's a scripted mad person. People don't. The problem with Nigerians is we don't pay attention to people's behavior. Yeah. I think that's one thing about them. She's in UK, I think. I think she's in UK. Yes. She insulted me one day on Twitter, and I now call her that you are a benefit sconger. And ever since then, she doesn't come near me again. Because you are a benefit sconger. You can't be living in a country. Because she knows you know. She knows you know. But what I add is that if they take her to court, people. They don't like enforce people. Mental certificate. They say if they carry a go court, they will show mental certificate. I don't know. Actually, that.